when you showed us the SUV, the Pardo Jeep that took Mohbad. You explaining, you are giving us that you are sitting at the back seat. You carry yam. Yeah? I said you saw Mohbad and Bamba fighting. They punched, they asked you, was the glass tinted? He said yes. So they put that, he saw that Mohbad was trying to punch Prime Boy and he punched through the glass. I mean, the SUV, the glass of the SUV. The smaller, the glass behind the SUV, whatever. And he said the glass shattered into your seat and you use your own clothes to cover the baby. And then you sat on the glass to 2 hours drive to Lekki. All right. They asked Darusha during the last inquest. Darusha, maybe you were there when at the show. He said yes. Okay. Which side of the vehicle broke during the show? He said the one on the driver's side. Am I right, Yodulawa? So which side of the window of the driver's side? He said so. But until they showed him the picture and asked him to point to the one, he now said they should go and ask the, now, the company that owns the vehicle. Now, I don't know which of the windows is going to point to, because if he said that from the driver's side, you can't tell me that it's from the driver's window that broke. The SUV that we saw, there is no smaller window there that broke. So it's the big glass, the back seat. There's nothing there. And if Spending claimed that it was at the back seat, and then Darusha said that it's from the driver's side that broke. That means these people, they lie. Nothing happened at the show. Mohbad did not get that injury from that show. They tried to rope that case away from people in the house. They tried to use Prime Boy as the sacrificial lamb. They put him, because see, every one of them in the house, something happened in the house. All of them, they beat Mohbad, and then the last person that fought with Mohbad, that whatever that led to the fire or whatever, was probably the wife. And because they know that, they actually knew that all of them, what is said, they are already going down, and they're trying to protect themselves. So they have to look for someone outside the whatever. That's why they're asking them, who saw the fight at the show? None of them. No evidence. Nothing. Prime Boy. Did you see the fight? No, I did not see. Do you see the fight? No, see why he told me. Darusha, do you see the fight? You spending that you were in the car. They asked you when you went to Baba Blogger, they asked you, you were in the car. Did you see? You said, no be feast to na ebo. Na ebo Mohbad. Can't use break glass again. I'm sure if there was a fight at the show, with the way Nigerians are quick to turn on their phones, people would have recorded that fight. So Mohbad will be preparing to give elbow to the extent that he will not use the fastest way of punching. He will have to switch to his elbow. Exactly. To wrap up what I'm trying to say is that, see, the police are not interested in this to get justice for Mohbad. Their body language is really, really getting me really mad right now. But the fact is that the first video of Mama Mohbad is enough to pick everyone in that house. And even Baba Mohbad, Ile Mohbad mo wa yi. You know why? How did Naira Marley get into this? Whatever. When did they tell you that they not gave the son injection? So how did Naira Marley get into this case? So when the whole world were coming for Naira Marley, Yekudi, why was he quiet? Bossman, I don't know Naira Marley's connection to this case, but one thing I'm certain do you remember that time wait, hold on. One thing I'm certain of is that Kenya that he was in when this thing happened is his saving grace, because they would have lynched him if he was in Nigeria. With the way, even when the mother came out and said every time Mohbad will come and be reporting Naira Marley to her, every time he will be saying Naira Marley that, she painted a picture like she had a perfect relationship with her son. She's always been with her son. He was always, anytime he had challenges with Naira Marley, he was always telling her. That was the picture.
that she painted. You know, it was later on that we now started understanding that, wait a minute, this boy sang that you were not in his life now, that you were away for so long. So where do you understand? It was later, but that initial period, she also latched on to that Naira Marley, you know, Naira Marley. That guy would have been lynched if he was in Nigeria. And she did it twice. The second time she came out and talked on their platform, she said that if we want her to join Justice for Mohbad, that we should be mentioning Naira Marley. Could it be that in the bid to save Wunmi from fighting with Mo, they all started fighting him, or maybe they pushed him? It might be true. Maybe they beat Mohbad on behalf of Wunmi. They held him. Because what we make Adura, at least to not to be truthful. More Yeah, Adura, when you ask Baba Mohbad, they said, if Adura is slow, number one, Adura, then they are even saying that he's in the confra, what they call it, confraternity. Is it confraternity. Okay, he's he's even slower than Mohbad. You know what they said, Bossman, you're mixing it up. At first, they said he's a minor. It was Baba that came out and said he's 20-something. He's not a minor. You know, initially they were saying he's a minor. They should leave him. Yeah, Yeyekudi. See, I am telling you, Yeyekudi. I'm not going to see Oladimeyi. Yatunde husband, na police officer. Wunmi, na the person where they disband them away from police officer. She get people for there. You see, in that country where we dey, if you get people for police, if something like this happen, they go help you, they go on. Police they there now, they will help you clean thing. That's why they try to put it on this guy, Prime Boy. All right? So what I'm trying to say in essence is that with all their lies, in fact, with the first video of Mama Mohbad alone, that first video of Mama Mohbad alone, if you have it, they should go and play it again. Go and watch that video. Use your earpiece. Listen to the person, the woman behind the camera, telling Mama Mohbad everything she said. They said that talk Naira Marley, mention Naira Marley. Let them say Ile Mohbad lo wa yi. They told her everything she said. I'm telling you, I'm putting it to every one of you today that every video you see Mama Mohbad talk, it's all scripted. They told that woman what to do, what to say, and to attack Baba Mohbad. And till the last video that she did at the inquest, that Babalawo in white is one that is telling Mama Mohbad to say all this things that she has been saying all this while. And you know what, Folashade? Now, Folashade that saw blood. I was on a live stream when that was before the Corona inquest. Is it before Corona or after the Corona inquest? Where Tenemo Logo were questioning her and they asked her, Auntie, so maybe you saw blood. She kept quiet. She almost changed mind that she's not seen blood again. Now that she has seen that embalmment and the blood that she claimed that she saw, my implicate her red Darusha. She almost denied that she did not see blood on that very day. Now, the mission of the Mohbad is that come to Baba Mohbad's life, tell them that to penetrate Baba Mohbad to say that Baba Mohbad, let us go and settle our sin because she mentioned something like who told you it's no longer your family case anymore, it's not the public case. All right? Because they know that now they've lost Mohbad, Darusha is likely to go down, and Darusha is and Adura is likely to go down. So, and they do not want that, and they all want to protect this same set of people, and that is why Mama Mohbad is claiming whatever Baba Mohbad says,
Unfortunately, bossman, even if the public say they are tired, and Mama Mohbad says, leave this to our family. Unfortunately for them, because of the kind of case it is, it belongs to the state. Homicide is for the state. It's not so. There's nothing she can say. Even if we the public say, you know what, sort it out. No, it belongs to the state. This issue is for the state. It's a state case, not a family affair. The state will not give that justice without the public. Do they even really care? If not the public, the state, they will have closed this case up. They are not interested in this case at all. No, I'm telling you, for the case to be on like this, is the public that's holding on to this case. Let me reiterate myself. Now, Fiadu, can I say something? Until the next corona inquest now. That's right. The corona inquest now, since they have they are expecting all the people that were meant to come and did not, they've summoned them. So I think this will be their last chance. After that, it will probably to a soprano, maybe bench warrant or anything or something like that. So until then, I think there's someone is asking what is the way forward. Hold on, bossman. The way forward is to wait to see them turn up to the corona inquest and how turn of events, what they intend to do to the people that comes on board, how they're going to interrogate them, cross-examine them. Maybe that is what, maybe to see new facts or any stuff that will come up. Because really and truly, I just feel that this inquest is a waste of time. But maybe if these people come, like we surely must be there. All those people will turn up and maybe there will be something tangible that they will hear from them. I bet in everything that they are saying, with their CTC, it's good enough. I mean, good enough for them to be able to know that it's time to charge people to court, to the criminal law court. I'm telling you, with everything they are saying that they've done so far, it's time to charge them to court. If after next corona inquest, they are still saying adjourn, and still saying that people should not hold their feet to one. Yeah. See, what I'm trying, sorry for interjecting you the other time. Yeah. At the next inquest, it's going to be when I'm going to, that's whatever happened that day is going to determine if I should just give up on the entire police institution of that country. Because if that nurse does not show up at the next corona inquest, and then they do not do nothing, my eyes, my mind, I'm sick. The nurse me I won't see. Now the nurse me I won't see for that corona. No, stop saying that. Stop saying it as if there's something. It's just that she must come. Don't say it. What? Sound like you. Now you want to say. It is my own opinion. I am entitled to my own opinion. No, it is my own opinion. Now the nurse me. I want to hear. To come and answer questions. That's what he's saying. The nurse, did you give Mohbad injection? What time did you get to Mohbad's house? They should forget it. They should charge Wumi, Darusha, spending. They should charge them to court. That's all. They should charge them to court for first degree murder. That's all. That's my boy's lawyer, Baba Mohbad's lawyer. They need to establish the facts. Yekudi. Prime boy's lawyer. Mohbad's lawyer, Baba Mohbad's lawyer, they need to come to the conclusion to establish that there is no fight happen at that show. And if they can come about that, let them put the whole thing incident happen probably on their way to the house and back in the house. Exactly. So they do inquest for 1 year like this. I don't know. The late tactics name. No, but they don't know. Making a mockery of the laws. 5 pathologists.
government pathologists on the name were the 5 pathologists that were in charge of the government and whatever, the inconclusive whatever. How could 5 of them go to vacation at the same time? And none of the 5 can actually come to defend the result of the inconclusive. They said at the last inquest that they said they went to write the exam. What about the remaining 4? What happened to the remaining 4? Well, I've told you, Can you see the tactics, the delay tactics they are doing? They cannot defend themselves. I am putting it to the police that Punch newspaper claimed that they said they did not carry no whatever to NMS. If the government of Lagos State believe that the Punch newspaper, whatever Oyibo is the bastard. It's a lie. It's a lie. I was expecting. Please. I am expecting the police or the government of Lagos State to lock or to sue Punch newspaper or to shut down the printing press or whatever of that I will sue you, but it's 3 months, over 3 or 4 months now. Lagos State government. Lagos State government. Be calming down. Hello, House. Please let me just tip you 1 or 2 things with this whole situation now. There is no doubt that the police are not interested because Mohbad case is an open book. But in Koto, what is really bothering me is that why are we after the nurse, Wumi, Darusha, etc.? What about those 3 guys that we saw the video? That one is enough evidence. Why can't we call on those 3 boys? That video. That video they say Mohbad up inside the car. Adura is the 3rd person. Adura is there. Go and look at the body countenance where they were saying Mohbad up by. The other guy put hand across. That guy that said Mohbad up put hand across. That guy with the dreadlock. I was tapping Adura Gbemi. He was pointing at Mohbad that they should hat up. It's a script. And if you see the trouser Mohbad was wearing that day and the boxers, it was what he wore at that night of that show. So that video, I want to believe it happens on Monday. And the repeated show be towards that he placed it out together to cover only God knows, paid Mohbad to his body. That one alone, Mohbad should drag that one. That is what will lead us to us by Mohbad. Because we really not meeting us in Fulabere. More will be talking now. Because I was at a point, if you heard what is conspiring, he said that Mohbad was fighting everybody. Does it mean that when Mohbad was fighting everybody, out of anger, you guys fought back and you beat him to death? Because never worry, Mohbad, let me show you where the light is. He told Konto Fisher Bella Shoda exactly when she predicts because at the time he came back from show, he was resting his back, he put his hand on his head in his room. Before some 4 guys just came and started beating him up. They beat him to death. And after that moment, they go and throw him like in his desert. And the place is what is it called? It's art or coin or Belelowo. Oh, they want what song? But OIG. But if OIG, but on heart here, then or cut here, la lot of cut here, or Belelowo, OIG, Bosheji, Imole Cotton. Similar to the shell, if Batoti is Mohbad, everybody came to consciousness, including the father. And also portrait Aburwe, Adura Gbemi as a minor at the beginning that was 15 years old. It was when Baba Mohbad went to, what is it called, Yomi Amzat, they now asked Baba Mohbad, how old is Adura Gbemi? He now said that Adura Gbemi is 20 years old. And nobody came to deny that up to date.
So Aloba witnessed that fight. He was timid. Maybe he has been promised or he was compelled because remember, all subject to Omwati yet to something only God knows. Other duress, other something. Long point. Something very only Kokoto subject to Yatomo, you see. Maybe also getting up on Macron, and Darusha is playing a vital, role when it comes to Aloba. He's watching that boy back to back, and I'm very sure he's part of those that say that go and do disclaimer to your father, put panic in it that what you do is no, let me dash into that tone. There's much to this matter because if you had the first corona inquest, Baba Mohbad went to corona inquest and said that I saw a red liquid, red substance. Teba wo video here go. After that corona inquest, one of the actors came outside and said that we tell this man make him no talk. We told this man will make him no talk. How will somebody lost a son or a golden son like that, and you expect him not to talk? Eh? She came outside. She said that. Àwọn ọlọ́pàá ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ kàbá. Ẹ bá dẹ̀ máa wo gbogbo àwọn kíní yẹn gbogbo wà nínú ẹgbẹ́. Wọ́n ti fọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ gbọ́ ti fọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ àwọn ọ̀dẹ̀ ti ṣe wùmí ní pé iṣẹ́ ta ṣe pọ́nmọ́ ìgbèrè àgbọ̀dọ̀ pọ́nmọ́ àwọn bẹ́ẹ̀. Èmi fẹ́ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ because there was one video I watched when that incident first happened at YouTube. There was one video and there is this particular voice. I've been hearing that particular voice where Mohbad was attacked. Mo post the video yẹn. Please power tap, share, please. Ó ti fọbẹ́ pa o, ó ti fìbọn pa o, ó ti pa Mohbad. There was one scream, that same scream. I heard it when Mohbad was in the vehicle when he was attacked by the Malians, and when he was going, Mubi was in that car. Oh, and wá bẹ̀rẹ̀ nínú video yẹn, but lọ live, and wá bẹ̀rẹ̀ lọ́wọ́ Mohbad pé, where is Cynthia? Where is only she is here? Wùmí dẹ̀ wá bí ẹ̀dẹ̀ ó ní òun náà dẹ̀ wá bẹ̀ ó tí kọ̀ọ̀kan bá ṣe mí ó ní kẹ́ ó pọ̀ Wùmí wá fọwọ́ bojú ẹ̀. I heard that scream, that same scream. I heard it and I heard that video, so I'm a little bit confused at that junction. Tony won't stop. Wọ́n sọ pé Wùmí sọ pé òun fẹ́ bọ́lẹ̀. Tony Wùmí sọ pé òun fẹ́ lọ sí hotel. Kí ló ṣẹlẹ̀? I fẹ́ mọ̀ and was spending make us to know that ìgbà táwọn délé àwọn bá àwọn boys kan lé àwọn boys wo lọ bá. Bobo OG at the West. You can see when the Gato interview after Kemi Oluniloyo said that they went to go and do DNA, that the guy came from Dubai, that the guy has left. Oh, Washington watch a show that debunk Nigeria. And if you see that show, he was communicating with somebody at a point where somebody was asking him, where are you bringing Mohbad from that car? He looked at his side, he nodded his head, he looked at that question, and immediately he heard that live stream, the most shortest live stream I've ever seen. What happened to Mohbad? Where are they bringing him from? Why did they pronounce him in that state of manner? Because Sam Larry, ó jáde síta ìjọ Monday nírọ̀lẹ́, ó sọ pé on God no cap. Inú fíìmù ló kú ti máa yọ síyàn, but in real life ó wá ṣọwọ́ méjì báyìí. Ó dẹ̀ tún sọ nínú fídíò yẹn, ó ní téèyàn bá fọkàn pẹ̀lú yẹn ní ẹ má dá lóhùn, ó ní one and one. Kí ló ṣẹlẹ̀ sí Mohbad níjọ́ Monday? Nobody wants to talk about the script. What happened to Mohbad on Monday? Each and every one of them are denying that fact what happened on Monday. Tẹ̀bá dẹ̀ rí ibi tó ti ń ṣí ọwọ́ tó wú yẹn tó sọ pé ọwọ́ yẹn pé òun ni sábàbí kú Mohbad. Go and check how they placed Mohbad in that video. Ọ̀dà ojú Mohbad délẹ̀ ni bí àwọn ọ̀fẹ́ kó máa hìn hẹ́rì ẹ̀ kó má bàa lè wú. Ọ̀dà ojú ẹ̀ báyìí ọ̀dàbò lẹ̀ ni kò ṣe pé ọ̀dà ẹ̀gbẹ́ ojú ẹ̀ his face was facing the so kò sí bọ́jú ẹ̀ bọ́n ṣe máa dojú ẹ̀ gbolẹ̀ téèyàn máa mí. Something happened to that boy on Monday. And because they know you away, thank God you were able to discover all those things. And you know you away. We know that, but I was saying yes. Away a kokolopa, the kilo staircase. Yeah, is it that when they were bringing him back from the upstairs, to and made you Mohbad because at the heavy. If the time many times maybe the rails or affected, I be only rails they have got to drag around.
tí ó ti lu Mohbad pa tí Mohbad fi jábọ́ mọ́ wọn lọ́wọ́. Something happened to that guy. Ọdẹ ẹ̀mọ̀ gbogbo bó ṣe wà yẹn, all conspire together ni. Ọmọ feature Àdúràgbèmí nínú fídíò tó ní sọ pé Mohbad don pa torí pé kọ́ba lè subject ọmọ yẹn àti yẹ́ to only God knows. Go and look at that body countenance of what is it called ọmọ yìí ní ọjọ́ yẹn. It's follow. He was not looking at them. He was looking outside. Even when the guy was tapping in, he wasn't looking at the guy. Yes. What happened? Why can't we drag those 3 boys? Why the loss? Let's drag those 3 boys because those people have that enough evidence for Papa Mohbad pé ẹgbẹ́ ọmọ mi sára ẹ pín yẹn ọmọ yẹn fẹ́ mí bẹ́ẹ̀ pé fẹ́ mí ẹ wá kọ́ọ̀tì fóònù yẹn ta ló fídíò kìíní yẹn àwọn wo ló wà bẹ́ẹ̀ tẹ bá dẹ̀ wò dáadáa máa nípa àwọn kan wà níta spọ́ọ̀tì wo lẹ ti ń fídíò ẹ̀ who satisfy Mohbad ṣe ń pé Mohbad ti pa ẹ́ tẹ fi proclaim ẹ̀ kó ti pa ẹ́ a fẹ́ rí certificate a fẹ́ rí cause of Mohbad pa ẹ́ because doctor certify according to the what is it called to the so-called police is bled profusely Wùmí sọ pé is a minor tí pé aṣọ dúfẹ́ yẹn gan tí bàbá bá sọ pé ti soak the Darusha àbúrò ẹ̀ ṣì fi bora for some days a fẹ́ rí lè mú how the police come to conclusion that he bled profusely. We want to know all those stuff. Those 3 boys, they should bring them to coroner inquest. Let them come and swear before the oaths. What makes them to put Mohbad on their legs and say that Mohbad don't fight? And what boy go lo yẹ kí what is it called? Lo yẹ kí Baba Mohbad drag. Àwọn gọ́gọ́ ni tó bá fa gbùrú wọn fagbó they will tell us what they are bringing Mohbad from because what Naira Marley jẹ́ ká mọ̀ ó ní gbàtọ́ accuse Naira Marley tó dá vat gbogbo wa network is bad. Okay, guys, so me, I'm going to, we can continue this tomorrow. It's past 12, Mama Shishela. Okay, ma. Try. Go easy. I just kí n sọ last one yìí. When Naira Marley was asking, who invites Mohbad to that show? Who was he last seen with? All those things. Àwọn èèyàn fẹ́ béèrè àwọn tó wà pẹ̀lú Mohbad the last hour should be the one to tell us what's by Mohbad. Why was the nod needed? All those things that Boboyi asked, nobody's answered that question. Why was autopsy not conducted and why was he buried in such manner? We want to know all these things. I hope and I pray Mohbad got justice because if we did our government well, for Mohbad justice, they just want people to talk at the end of the day, come and could die as the other ones to see him die. Because in Lagos State, so many homicides, when it comes to the son or the daughter of nobody, they sweep it under the carpet. And what Tibamishi and so many other. I just pray and I hope Mohbad got justice. Thank you very much, Yekudi, and all the panelists for giving me the opportunity to wear my mind. I appreciate you and God bless you. Can I just say something before? Look at if we are to think of this, it's going to sadden on a lot of us. That boy was buried in the even àwọn malam tí wò ní ẹbí rárá tí wọ́n máa kọ̀ pa wọ́n sẹ́gbẹ̀ẹ́ títì. The casket that was used for him, the mannerism in which he was buried, everything, you understand, in such a terrible manner. Meanwhile, Wunmi, Owo ọmọ yẹn wà lọ́wọ́ ẹ̀. You people just buried him, even if they assume the casket. Yeah, look at the casket they used in burying that. But I know some of you may say, oh, it's all vanity. No, they buried him like he didn't matter at all. Meanwhile, he's the boss. Òun ló provide oúnjẹ fún everybody to wà around there. And they buried him as if àwọn gbogbo wọn ló ń tọ́jú ẹrú kan tí wọ́n ṣe. Wọ́n ti ẹ̀lẹ́ sí ẹrú pẹ̀lú ẹrú wọ́n bend ọmọ yẹn wọ́n bend orí ẹ̀ láti fit ẹ̀ into the rubbish casket that he was. Yeye ẹ ti gbàgbé pé Darusha sọ pé ó ní when Davido sent that statement, I don't know how I can clean it off my memory. He said when Davido sent 2 million naira, only Baba became gingered. And he said, oh yeah, let's go and bury him.
So everybody was now saying that, so Mohbad is now Malu, a cow of 26 years old, that you want to quickly take to the abattoir. Abi, you see, the lack of empathy, the mannerism at which they carry this matter like as if we are dragging, you owe me money, I don't owe you money. It is for me. It is the reason why they are not even acting as if a soul is lost. Nobody. That is the highest form of inhumanity to man. Even when you are giving your testimony, I want to see soberness. I want to see that everybody is sober, everybody is sad. I want to see you, there's something about your actions. It speaks louder than your voice. It speaks louder than what you're saying. Yeah. If we had come to Corona, I want to see humility, the pomposity, the arrogance, the lackadaisical attitude, the I don't care. It is a lot for me. They come into that inquest as if they are there to be celebrated. This family is listening. Please, when you come to inquest, in your local, come with in that mannerism, come with that attitude that you are sober, that you are mourning. Who are interviewing you for award win? That is the attitude you are given. That is why they almost beat Darusha that day. And I see what will happen in the next inquest. Two things. One, all the people, I want to say something to this panel. You see, the court, the inquest is acting. We on social media, we have more facts. But at the beginning of this inquest, 3 people submitted petitions to the inquest. And I was sitting Sikelka. So, there might be other issues, but the court will start acting based on the petition before them. If there were 10 issues and 5 was just the only thing quoted in the petition, the court will start their deliberation from the petition. So if you have not seen the 3 guys that, pronounced, that came for that declaration that was shouting Mohbad died, blah, blah, blah. And but so if they don't show up at the next inquest, I see that the court will rather issue a bench warrant or subpoena them to come. They might want to argue that, okay, because the last time they feel that they are not secured, we should start clamoring for the police now. Bring them to the inquest and take them back so that I can guarantee their security. We do not want to hear that they are not at the inquest because they are not safe. They should provide security. The state and the DPP, you are involved in this case, provide security for all these witnesses. Let them come to the coroner because the next coroner will determine what the next line of action will be. Arréstemèd. And I also suggest the next coroner will determine what the next line of action will be. And I also suggest that the next coroner will determine what the next line of action. Okay, good night, everybody. Please, we'll continue this tomorrow. I beg to. Thank you. God bless you. Thank you so much. Thank you, everybody. I love you. all right, Thank you so much. good night. They all know they have lost a valuable thing among them. Picking there. I get 3 boy picking. In that part. Even praying for her own children. She's seeking your face for justice for Ileri Olua. Oladimeyi Emmanuel, the son of You get picking. And I get some song for. Yeah, since it's OG. Yes, OG. Baba is after property. Baba is after. You want go low after property.
It's because of that jogun ọmọ yẹn mọ́lẹ̀ tó fẹ́ kí àwọn òbí ẹ̀ àtàwọn family wọ́n rí anything. Torí olójú kòkòrò ní ìwọ àti gbogbo family ẹ̀. Ọmọ yẹn dẹ̀ ti sórí tó bá tẹ bá ti ń ṣe tipẹ́ ìwọ àti family ẹ̀. Every time tí bọ́ọ̀ yẹn bá ń bú ẹ, á ní ìwọ àti family ẹ̀ because ó mọ̀ pé ilẹ̀ mọ́ ò dání. Every time, even ẹni tó bá ya wèrè gan, máa ní 5 minutes of sanity tó máa fi realize pé nǹkan wà òkè. Táyì ẹni bọ́ọ̀ yẹn sọ fún ẹ pé ìwọ àtàwọn family ẹ̀ tẹ bá ti ń ṣe tipẹ́ ẹ̀ lè mú èlé jẹ. Ọmọ èèyàn tó ti kọ́tà Mohbad ni tó ti resolve case wọn. Ọmọ èèyàn tó ti kọ́tà Mohbad tó ti pa case wọn mọ́lẹ̀. Báwo ni tí Mohbad ṣe jẹ́ tó yá over 1 year everybody still on it. And it's as fresh as yesterday. Look at the new AI voice Kirita and Bonisi. And any MIT, IT experts in her team. Come and debunk AI now. Kalemo smart to AI no. So then it create a too smart to AI no. You are very stupid. You go around debunking. You can't even ask simple and sensible questions from this girl. Why is it that your story is not consistent? Before you know it, you say, hey, Baba lied because he didn't tell us that Blessing told him that Mohbad had already died. So bloody what? Did you ask him? How did he lie? He didn't say it because he has his reasons for not wanting to mention his daughter. Because only Bobo Iran she can't be yeah, Emma to our bears in Dragomo. If you okay, Contiku, never to boom along to an illoco, Moya, only issues in marriage, or Boya, okay, or manage your life a bit, and to fire seed boro, a bear in facility, Emma Passon. Ni Baba Shidake. And it's one within his rights. If he doesn't want to discuss it, why are you saying he lied? He didn't lie. He didn't say it. He didn't lie. If he came out to say, Blessing did not tell me, it's a different thing. He said he got to the house. Okay, every time people give you information and they say, hold it or don't talk about it. Don't discuss it with anybody. Why is that? How has that become a crime? For crying out loud, what is going on? No, and he came out to say, I won't don't need mountain of knowledge. I will not need mountain of knowledge. You think everybody is stupid? So when people tell you everything, what come and do in social media or do in social media because you are who? So the man owes you every explanation. He owes you everything. So don't want it. The Baba is láti máa ṣàlàyé ọ̀rọ̀. He's the one that lost his son. A cabo miracle child. So you see, he's the one that lost his child, and now however he wants to deal with it, you have to allow him deal with it. Baba, I want justice for my son. I want to know what killed him. I want to know why he was killed. I want to know the people behind it, and I want them to go down. What else do you want? And that's how he wants. That's what he wants us to support. It's not for you to now turn against the person. And I first support him. It was Bogunti. Tó bá ṣe lè kò mọ́ sọ, tó bá mú gbá kò mọ́ mú, tó bá máa wò kò mọ́ mú. Kí ló dé ẹ̀yin aláwọ̀ mọ́ tẹ́ bá rí bàbá oníbàbá tẹ́ bá rí attack attack àwọn tó ń support ẹ̀ bẹ̀rẹ̀ sí máa judge wa all over the place but that's your own bloody business. Yes ma. Mommy please ẹ kálẹ́ ẹ kálẹ́ gbogbo panelists ẹ mọ̀ ẹ̀mí tó dùn mí jù ni wọ́n tún fẹ́ máa wọ marital life bàbá yẹn paparano ìyàwó mélòó ló ní tó ti fẹ́ ìyàwó ni. Kí ló kọ́ ẹ tí méjì ẹ̀ kí ló kọ́ yín tí bàbá yẹn bá ṣe ìyàwó tó bá ṣe ìyàwó bàbá yẹn ní justice ní kẹ́bọ̀n wá ẹ má wo marital life ẹ lọ ẹ tún fẹ́ máa wo ọkùnrin tó bá wọnú marital life ọkùnrin bí ẹgbẹ́ ọkùnrin burúkú nìyẹn you should be ashamed of yourself. Paparano, I never called you out before but this afternoon you make me mad by going into Papa Mohbad marital life. If he's married to his wife he doesn't marry to them. It's none of your problem your business. Paparano. Ọkùnrin ni ẹ ṣé wọ níyàwó lẹ́ni mọ́mí jókè mọ́ dùn mí gan lẹ́ni gbogbo kan tó tẹ̀sán dùn mí jù pé ẹ fi máa tọwọ́ bọnú àfíà bàbá yẹn tó bá òun kó má ṣe ìyàwó fún àwọn ìyàwó ẹ̀ kí ló kọ́ anybody níbẹ̀ ṣé marital life ẹni justice for Mohbad ni ẹ má bínú pé mo kọ́ tí yín mọ̀ mi place ìyẹn gangan ló bí mi nínú jù Àjọkẹ́ Nigerian style and beauty orí ẹ̀ kó pé gan ni ìwọ olójúbójú ọ̀pọ̀lọ́ yìí ìwọ ní kí Sanwó-Olú máa wá gbé kó máa gbé Yọ̀mí Fádilé àbí Yọ̀mí kíní kan Yọ̀mí tó ń ṣeré yẹn ipò fẹ́ bá ó fẹ́ kọ́ sí riot lẹ́kọ̀ọ́. Who are you? Àjọkẹ́ Nigerian style and beauty olójúbó ojú ọ̀pọ̀lọ́ very ugly beast pẹ̀lú filter tó ń lò
ó wá tún sọ tó bá bí ẹrẹ ìwọ lọ gbókù Mohbad bí wọ́n ló bí ó dẹ̀ pàtì ẹ tó bá fẹ́ compulsory Lagos State kó lọ gbókù wọ́n ní kó command bàbá kó lọ sin ọmọ ẹ̀ ṣé Lagos State ló bí fún ni ṣé Sanwó-Olú ló bí fún ìwà alábòsí òṣì alátẹnujẹ yìí gbogbo nǹkan tó wà Nàìjíríà ló máa support alátẹnujẹ ìwọ nìkan ló wá láti Èkó ni Èkó ni ìyá tèmi náà ti wá ìwọ máa support òṣì ẹlẹ́nu gbẹ́pẹ́yẹ Ajẹ́kẹ́ má jẹ́ kí n jáde fún ẹ tó gbogbo wa tó ń gún bí mi nú ṣùgbọ́n èyí tó ṣe lánàá àbíjẹta yìí tó tún fẹ́ máa rí sí Yọ̀mí yìí kí ló kọ́ ẹ mẹ́ta bá dáwọ́ fún Yọ̀mí very useless human being ó kúrú bí gomates ẹ má bìnrin jẹ́ kí n dóná ọmọ yẹn náà ti bí mi látàná mo ti fẹ́ kó fún. Okay, ní sọ̀rọ̀ tán. So anyway, the way it is now is that look, if you are supporting this man, focus on justice for Mohbad and leave their family problem alone. And family problem here, and they know how they are managing themselves. So every time I repeat it, he was living his peaceful life in Ikorodu. Because kí nǹkan tó bá rí ajẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run adókòó sínú ilé ẹ̀ kò tọrọ káàkiri ẹ̀ ṣáàrí tó gbé gbá wá bá anybody ọ̀rọ̀ tó délẹ̀ ló délẹ̀ tó jẹ́ ká mọ bàbá yìí àmọ́rìnà ọmọ ẹ̀ gan akọ̀ǹgbọ́ music ẹ̀ ní adẹ̀ ń rí lórí internet kò ṣe pé àmọ́ personally but a wò pé àwọn gbọ́dọ̀ fọwọ́ lágbọ́mọ ẹ̀ lójú whoever the people tó ń support obìnrin yìí tó ń fẹ́ kọ́mọ ẹ̀ rí justice and láti confront wọn they must listen to the people and they must know and this case is no longer a small case even Judge Goni magistrate ní Ìkòròdú ó sọ fún wọn pé this is an international case everybody is watching they are all aware the woman announced it to them in court abi Mọ̀mí Jókèm only this is an international case they are watching us from everywhere. Bẹ́ẹ̀ ni o. You see, so kì í ṣe nǹkan tó kàn lè dànù bíi tàtijọ́ tó kàn ní akọ gbé lọ gbé bọ̀ wọ́n ní okay case is cancelled. Those who are not thinking deeply about what are the likely, even if Lagos State does not, if they don't have enough evidence to take this case to the trial court, they will keep trying and investigating until they can lay their hands on something. They're not going to close this case until they get to the bottom of it. So if you think it's going to be like any other case, you're joking because the whole world is watching. And they know that a lot of people are not on social media, but they're also interested in this case and they're watching how things are going. So if anybody thinks that they can just come out and be debunking, and after some time they'll just say, okay, so everybody will go to the court and go and like, I want again, ball on the 30. They're bad day, they're too akparo. Aye, bad them. Especially you will not, aye, it's bad because you want a prime suspect. And to I get when got and she to saw last week, they have to go back. Only if they want to walk towards the answer back to where they started from. And to walk back to where they started from. You want to to take the fall. What they lost one, to bag lo hanger for payon. To for any secondary manslaughter, whatever, or negligence, manslaughter due to negligence. What for life, life imprisonment, no be sharing. I had bad any. So kò tètè bọ́ta kó wá jẹ́wọ́ ó sọ pé èèyàn mẹ́rin ló bá lé ẹjọ́ wà ń bẹ́ẹ̀ gbà tó lọ treat Mohbad àsìkò wo ló lọ sílé yẹn you must come out and tell the truth those 4 people must be called out Darusha tó ní òun ò sílé òun wà nílé òun pò òun kó wá sọ báwo ló ṣe tún wà ń bẹ̀ ó wà nílẹ̀ ó tún wà ń bẹ̀ DJ Bami ìwọ tó ń rìn káàkiri gbogbo ilẹ̀ máa ń rò màrà lálálẹ́ báyìí mo máa ń rí yín àti ìjọba ní kinní yẹn náà máa ń wọlé ó máa ń jáde because Ade West ó máa ń wọlé ó máa ń jáde he's always around different platforms and all of them even Darusha go máa ń rìn káàkiri àti the other long neck Ọlọ́run Ògòǹgò tó sọ̀rọ̀ recently tó ń sọ pé tó ń sọ̀rọ̀ pé títí tọ́lọ́run bá tún gbé ògo dìde nílé Aloba omi ìgbọ́lọ̀ wà pàṣà ní onísọkúsọ ọmọ oní Ọlọ́run Ògòǹgò olóòsọ pé tọ́lọ̀ bá tún gbọ́mọ ológo dìde ní Aloba omi ìpọ́nlọ́wọ́ àpàṣà can you imagine the nuisance? Imagine the nuisance ẹ tí òrógo lò squatter ayérayé ò lè dágbélé olóòn ṣiṣẹ́ 50,000 ní báǹkì ìwọ nìkan ló mọ báǹkì tó ti ń ṣiṣẹ́ 50,000 kò sí irú báǹkì ẹ̀ Nàìjíríà there's no bank that is paying anybody 50,000 per month like unless maybe you are talking about 5 years ago. Nigeria. But right now, in Nigeria, nobody, even minimum wage gone to the 60,000. How come? Bank lo ma kọ́kọ́ san salary gbogbo ìgbà tí epo ti wọ́n everything you know àti reduce everything ma ti wà okay. Orí bí báńkà ṣe rí Nàìjíríà ni.
wọ́n á sọ pé òun gba 50,000 ní bank ìwọ ti bọ́ọ̀gà ìṣòro tá lọ gá ìrún ọ̀gá tó ń bá ṣiṣẹ́. Because for you to be earning that kind of poor salary means you are not even a professional staff, you are a contract staff. And if you are a contract staff, ó bí pé ìrún bóyá ọ́fíìsà kan ní báńkì ló rìpọ́ọ̀tì fún. Ní ẹ̀ lọ́wọ́ aṣọ òun tẹ̀sẹ̀ òmúlẹ̀, wọ́n fi pẹ́ńsù korúkọ ẹ̀, wọ́n á parẹ́ immediately. Gbogbo àwọn ọmọ tí ò lajú tó jẹ́ pé ọ̀daràn ni wọ́n dà just a bunch of miscreants under one roof committing crime because Sherry CCTV and what is in that CCTV is more than even the buying of Mohbad. There is more to it. All the crime don't commit, all the atrocities don't ṣe, bóyá gang bands ni wọ́n ṣe ni o, bóyá wọ́n oríṣiríṣi drug ni tó ń ṣe kí wọ́n ti máa ń forúkọ drug tí wọ́n mú tí wọ́n ṣe overdose tí gbogbo wọn á sùn kalẹ̀ or whatever they do. Everything will be in that CCTV. Bóyá àwọn supplier wọn wọlé ni o, bóyá wọ́n jáde bóyá àwọn náà dẹ̀ náà ń tajà ni o. Pẹ̀lú ìyẹn tí wọ́n ló ń ta bàlúùnù gbogbo ẹ̀ àti tí dáwà sọ fún wa ń já sí pé ó ń kiri ọjà kiri tóun ló owó yẹn ló ti ń tọ́jú ọkọ ẹ̀ gbogbo ẹ̀ náà ló máa show. They have so many things to hide and like someone said earlier today if they do a forensic tó bá gún fóònù Mohbad pamọ́ tó mọ everything kọ́ lọ ṣe forensic sórí fóònù bàbá Mohbad wọ́n á rí gbogbo àṣírí Mohbad nínú ẹ̀ gbogbo nǹkan tó bá bàbá ẹ̀ sọ á jáde náà àbó tẹ́ ẹ bá ní ẹ̀fí fóònù tí yín sílẹ̀ tẹ́ jí fóònù títì tí wọ́n bá pe bàbá ẹ̀ wọ́n ṣe forensic sórí fóònù bàbá yẹn wọ́n á get information náà nísìnyí wọ́n á ti mọ plug wọ́n á ṣe lọ jí fóònù bàbá yẹn rẹ̀ they are very useless people. bàbá Mohbad ò gbọ̀dọ̀ bẹ́ẹ̀ ni wọ́n lè rí fóònù bàbá Mohbad. wọ́n á ti back ẹ̀ up kíákíá. bàbá wọ́n lè rí jí. So those who are moving around that didn't disclose this, didn't do that. Just attacking the man. Yeah, no, really be me because everywhere I go and I hear people attacking Baba Mohbad, I'm like, you guys, you don't even have any feelings at all. You have no milk of human kindness in you. A man has lost his child. I am treating him as if he's a criminal. You want him to be roped in. If I rope him so that one fellow our best in bed. Abes in bebe, if negotiate because you want to bring him to his knees, you want to hold him to submission with our killer our wrestlers, submission that's the end of the game. Because if I fun baba ene then you remove full submission hold, you're on your own. And another thing, I want my colleague to answer on Prado. Also, Prado, but the police here go it's not the same Prado. It's a different Prado they showed. The police are skinny for. It's a different Prado. Running now, the whole thing is so awkward. So our police gone, they didn't do well, and shame on them. Honestly, shame on the police. Then Mohbad is he had to withdraw into a shell again. Because even disgrace last time ní corona inquest tó sáré kí bàbá ó kúnlẹ̀ nígbà tó wọlé àbúrò ẹ̀ bẹ̀rẹ̀ sí ń parọ́ nígbà tó jáde kò lè sọ pé mi mọ̀ ń parọ́ tó lọ pa o mi mọ̀ bó ṣe jẹ́ o ó tún sáré lé àwọn area boys wọ́n fẹ́ lynch Darusha òun náà yà ní gbogbo ó bẹ̀rẹ̀ sí ó gbá tẹ̀lé wọn ẹjọ́ ẹ dákun ẹ wò mí ẹ̀rẹ̀ àwọn ní kíní kọ̀ọ̀kan kò tiẹ̀ máa dúpẹ́ tó ń gbá òun gan nífàsẹ́ kúrò ń bẹ̀. Pẹ̀lú iṣẹ́ ibi tó wá ṣe wọ́n ti assign gbogbo wọn àwọn demons on assignment pé ìwọ mú bàbá dání lọ kúnlẹ̀ fún kòkì so that kò kojú ẹ̀ mọ́ra èèyàn lọ sínú court ó bẹ̀rẹ̀ sí ń destroy character bàbá yẹn bàbá wà ń bẹ̀ òun ló ní ká lọ gbéyọ̀ sí láyà bàbá wà ń bẹ̀ ó ti dúró dè wá injunction òun ló ní ká máa gbókù lọ́lé nígbà tí hospital advice ṣé ó yẹ kẹtẹ gbókù yẹn kúrò lọ hospital ló yẹ kí bàbá yẹn bá yín pẹ̀lú kú ọmọ yẹn tẹ bá tiẹ̀ wọ́n kọ́ ẹ̀fẹ́ gbé lọ sí mortuary you should have waited there but because you had something to hide you pour something on that boy's body tẹ́ ẹ rò pé ẹ ti rìn sí because the last time that the people came out and said that the autopsy was inconclusive there was rejoicing on Wumi's side. When were you rejoicing? You don't want justice for Mohbad? Why are you always happy when things are not going right? Anything that will lead us to justice. Tó bá ti rí pé wọ́n ti rí nurse, wọ́n rí nurse o, báwo ni nurse ṣe máa dá wọn lóhùn? Wọ́n ní Bukky Jesse fẹ́ pe nurse, nurse yẹn orí ẹ̀ máa dàrú tó bá lọ gbé fóònù, kò gbọ́dọ̀ gbé fóònù. Ìyẹn bẹ́ẹ̀ lọ sọ pé nurse ló pa Mohbad. Kí ló ní tẹ tí wọ́n ń jà pé kó má gbé fóònù, kó má lè reach ẹ̀, kó má wá sí kóòtù, kó má ṣe eléyìí, kó má ṣe tọ̀. Why are you supporting the nurse? Because you guys know the truth. You do anything that will lead us to
what happened to Mohbad, which is likely to happen, which is likely to point in the direction of Wunmi. You don't want it. And support Darusha, and support Nurse, and support everybody that can lead us to justice. Everyone move prime boy, Danny, prime boy, and prime boy, too, Lolly. Oh, Jesus. Even to my jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí ẹ̀ṣẹ̀ tó gbá ní Ìkòròdú tí nígbà tó ń try láti bá prime boy jà ló fa ikú ẹ̀. Àwọn tó wà nínú ilé, why can't they tell the real truth about how it all happened? At what point? Ezopo Dele, there was nothing wrong with him. He was hale and hearty. Everywhere in the CCT, in the CTC, he was hale and hearty. And until they now said that they should call the nurse. He was hale and hearty. Because police he was in unbearable pain because he bled profusely. Oh, bleed lọ́jọ́ Sunday, stroke Monday. On Monday, he continued bleeding. Who does that? Ẹ kó gbogbo rọ́jọ́ àtọlọ́pàá àti ẹni tí ò ṣe ọlọ́pàá ní sì tó ṣe investigation tó kó gbogbo rọ́jọ́ tẹ kówó fún ó ti sá lọ because kò lè defend nǹkan tó gbé kalẹ̀. He can't anymore because with the margin facts on this case, a lot of things have changed. That means that the judge, the lawyer, the police go stand the risk of being prosecuted. Oh no, máa lọ sẹ́wọ̀n pẹ̀lú yín, lawyer máa lọ sẹ́wọ̀n, police máa lọ sẹ́wọ̀n. Because irọ́ ni gbogbo yín pàjọ, police tó parọ́, ó máa lọ sẹ́wọ̀n. Lawyer tó rí client tó ń parọ́ under oath, tó ń commit perjury, tó call to order, á lọ. Darusha tó wá parọ́ ní court, àti lawyer tó tẹ̀lé, tí ò ráyè school ẹ̀, tó dẹ̀ rí tó ń parọ́ ojúkorojú, wọ́n á jọ lọ sẹ́wọ̀n ni. Because you guys think that Nigerian courts are that cheap. Tó bá fẹ́ ṣiṣẹ́ wọn wá ṣiṣẹ́ yẹn thoroughly tó yẹ pé you see yourself like this ní bíi pé Nigerian court ẹ rò pé ẹ lè ra gbogbo yàn. You can't buy everybody. Not every Nigerian judge is criminal. There are so many criminal judges in Nigeria, but it's not blanket. There are still a few ones who will slam you to jail and nothing will happen. Ṣebí àwọn judiciary kò ló gbé body judge sẹ́wọ̀n just they will jail you and nothing will happen. But some other judges they will never have tried to jail body judge. But they jailed him now. Ṣebí judge Èkó ni. Anybody can jail anybody. Anything can happen. So àwọn Darusha, àwọn then àdúrà yẹn tó lé kókókókó tó mọ̀ pé wọ́n pa ìgbọ́n sínú ilé tí ò lè sòótọ́. It's because antecedents show that he's a hardened criminal. He has a heart of a criminal. So he can take that kind of hit because ó ti ń ṣe tipẹ́. Ó ti ní ọkàn tó le toró ti ṣiṣẹ́ burúkú nígboro ṣègbè wọ́n ní ìyá prime boy ló save ẹ̀ nígbà kan tí wọ́n fẹ́ lynch ẹ̀ ní Ìkòròdú. That boy is a criminal because it takes only a criminal and he's a cultist. He's probably, let me say, he's probably a cultist because he's only a cultist that will be there at the point where his own blood is being slaughtered and he will not do anything about it. And he will still conceal the evidence from his own parents. Our cultists don't mind sharing cover and tí wọ́n wà níbi tí wọ́n ti dú ẹ̀gbọ́n Ọlọ́run báyìí. Tí wọ́n dẹ̀ wá sílé, tí wọ́n dẹ̀ sunkún níṣojú àwọn parents of the but they were part of the action. And that's how Adura seems to me. He seems to me like he might be a cultist. And he's involved. You can't take him out of this case. And then even Blessing don't hide behind the case of my Blessing Mati Jade lati over 1 year to come and make any public statement about the death of our brother. Come on, let water. So one or two things. Ó tiẹ̀ ṣe kó máa tweet mi o, ó ṣe kó máa lọ update nǹkan sórí Instagram mi o. Information àti ẹ̀kọ́ ti ẹ̀kọ́ ta látara. Ó tiẹ̀ ṣe pé justice for Mohbad kọ́ ló type. Àwọn èèyàn mọ̀ pé you are in this case. Ó dákẹ́. Irú èlò náà bá ṣe fún ẹ. Useless people. Very useless family. Very useless. Ẹ tiẹ̀ fẹ́ràn ara yín rárá. Irú ọmọ ìyá ìsáwòye ọgbọ́n ìyá yín korò bàjẹ́. Nonsense. Ọwọ́ ìyá yín korò. Ìyá burúkú lẹ́ní, ìyá tí ò kọ́ mọ́jọ́. Bàbá ń sá kiri síbí, só ń sá kiri sọ̀hún. Bóyá torí bàbá fẹ́yàwó, owó mi ọmọ treat wọn kékeré and everything ló fa káwọn yẹn náà tún ya pàtàkì everybody dà sí gbòòrò. But you as Blessing, ìwọ ni ìyá tó rí tí ọmọ yẹn nínú ilé. Wọ́n fẹ́ kí bàbá jẹ wọn mọ́ ni. Ìwọ tó jẹ́ sister ẹ̀ tó jẹ́ pé you are the first child of that family, you are the first child of that man. Ìwọ ló yẹ kó dúró ti bàbá ẹ̀ gbágbágbá báyìí kó máa ibi tí ìyá ẹ̀ ti ń wọlé káàkiri ìwọ ló máa dúró ti bàbá ẹ̀ because you are like a mother to your brother. Tí bàbá ẹ̀ bá kọ́ àdé tó bá jẹ́ pé ẹ̀yin nìkan lẹ kù tí ìyá yín àti bàbá yín ti kú ìwọ ló máa kù ní ìyá àti bàbá fáwọn àbúrò ẹ̀ náà
wọ́n ṣe rádaràda ó lọ sásábẹ́ owó àmárìjì wọ́n fẹ́ disturb ẹ excuse tí bàbá make a point but you have made a fool of yourself because òkè ṣe ọmọdé mọ́ you are at least 30 years old tó bá dẹ̀ tí pé 30 at least you be like maybe 26 27 ó kéré jù ìbá àbúrò ẹ̀ ló rán ẹ lọ sí school. She's like bóyá 28 or 29. Even at that. Torí 2 years lọ ló gbà lọ́wọ́ Mohbad. Ṣàjẹbọ́tà náà àwọn ọmọ yóò kì í ṣàjẹbọ́tà you are not àjẹbọ́tà ọmọ street ní gbogbo yín you have native intelligence you can stand up and stand for your brother o lè ṣe o lọ dákẹ́ sí Sango Ọ̀tà ojú kò sẹ́gbẹ̀ẹ́ wọ́n ń gbówó wá sínú ilé fún wọn. wọ́n gbówó wá owó òun náà fẹ́ gbé fún yín tó máa ra ẹ̀mí ọmọ yín pé tó máa ra ẹ̀mí ọmọ ìyá ẹ̀ padà Ọlọ́run máa bí ẹ́ o sórí ẹ̀gún ni gbogbo yín gbà káàkiri especially tẹ jẹ́ ẹ̀jẹ̀ Mohbad tẹ gbàbọ̀dé fọ́mọ yẹn lójú nígbà tó kù yìí Ọlọ́run máa bí ègúndẹ̀lẹ̀ ń gbà gbogbo nǹkan kí nǹkan tó bá fún ni ó máa rámú yín lójú ni ẹ̀ ní fi ṣe nǹkan rere tẹ́ ìjà fọ́mọ yìí tẹ́ bá ń jà fún tẹ̀dẹ̀ rówó gbà ẹ̀ lálùbáríkà ń bẹ̀ wọ́n ṣorí pé ẹ̀ ń gbowó láti fi gbàbọ̀dé fún ọmọ yìí owó tẹ́ ń gbà yẹn náà máa gbàbọ̀dé fún yín ẹ̀ ní rí fi ṣe nǹkan rere Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ gba ẹ̀gún yẹn sórí àwọn ọmọ tiyín náà àtàwọn ọmọ yín lórí nǹkan tẹ́ ẹ fi ṣeré yìí you don't know the implication of what you're doing and that's the painful part of this whole case you guys will sit there and be taking all sorts of stupid decisions gbogbo àwọn boys tó dẹ̀ wà nínú ilé yẹn they are all criminals and they will all go down they are all going to jail ṣẹ́rí gbogbo yín ọ̀rọ̀ yín dàbí adé àgíríkì tó ń fátínà fún Christmas ni kò sígbà tí wọ́n dùn lọ́rùn ní Christmas wọ́n máa fi pátá jọlọ́ọ̀fù fún Christmas ni bẹ́ẹ̀ lọ̀rọ̀ yín ṣe rí àti Wùmí o àtẹ̀yìn tẹ̀ wà ní ilé tí gbogbo yín tẹ̀ dákẹ́ tẹ̀ ń wò pé wọ́n ti assure yín pé nothing will happen all stations settled you are joking there is what they call karma even àwọn tó settle yín gan àwọn tó help yín gan ó máa ṣe wọ́n bíi fọ́tò nígbà tí gbogbo ọ̀rọ̀ bá yí mọ́ yín lọ àtọ́rọ̀ bá ti bẹ́yìn yọ gbogbo wọn máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yín tí ẹ̀ nírí wọn pé wọ́n máa ṣọ́ọ̀tà gbogbo náà máa blọ́ọ̀kì láìsí ẹ̀ nírí wọn pé dípò pé ẹ̀ máa ní problem ẹ̀ wà níbì kan and I know that is already happening because story ti ń change mọ́ yín lẹ́sẹ̀ gan àwọn tó rò pé àwọn ò ní ẹ̀ bá wá sí kóòtù wọn ṣùgbọ́n àwọn náà ti sọ́mọ̀ yìí George gan ti sọ pé tó bá wá ní next inquest àwọn máa ṣe bench warrant and ẹ̀yin tẹ̀ sọ pé kí Lagos State lọ sọ fún bàbá kó lọ burial ọmọ yìí there is nothing like burial warrant the burial of a family of a member of the family lies with the family and it is the family that determines when they want to bury their dead it is not the kò sí court náà láyé tó lè compel any family kó lọ bury èèyàn so kẹ́kọ̀ọ́ yín kẹ́kọ̀ọ́ sí dànù agbègbè ẹ̀yin tẹ́ jókòó sí dàbòsí àtàwọn tó wà ní side team justice we are fighting for Mohbad we are team Mohbad ẹ fẹ́ pa bàbá Mohbad ẹ lè ṣe rí you are joking tí anything bá ṣẹlẹ̀ sí bàbá Mohbad the case is gone everything is over kò sẹ́nibọ̀dì tó máa jà because the whole family máa sá wọlé lọ ni pé ẹ fẹ́ pa àwọn náà lẹ́tún ti bí ẹ tún fẹ́ so báyìí lónìí pé kẹ́ fi ṣe promoter kẹ́ fi ṣe frontline wọ́n máa sá lọ ni. I don't know why they don't get that. ṣe fẹ́ gba family wọn ni you can't take the man out of the case even case Oríyọmí tó ṣe ní Ọ̀ṣun the family was there Gbadé the brother to Timothy was all over the place with Timothy and ìyàwó Timothy was crying every day every time wọ́n lọ ń gbé fídíò tiẹ̀ náà tó ń bẹ̀ wọ́n pé ẹ̀yin ọmọ Nàìjíríà ìjọ ẹ má padà lẹ́yìn òun àwọn dẹ̀ dáwó fún náà everybody dáwó fún náà èmi nìkan dá iye kan ńgbà yẹn kí ló dé. even ìyá Timothy wọ́n dá owó wọn fún wọn lówó. everybody every time ní Oríyọmí máa ń lọ síbẹ̀ tó máa lọ fún wọn lówó. tó máa lọ fún wọn lówó yẹ sunraise owó fáwọn pípọ̀ ìyẹ́dẹ̀ sọ bí ẹni pé criminal activities pé wọ́n dáwó fún bàbá àgùnbá tó bá dáwó fún nǹkan ṣòwò yín náà dá fún ni and then do you know the one that even bothers me ẹ̀yin tẹ́ ẹ̀ support bàbá yìí tẹ́ pẹ̀lú ayé ní ti wù mí ẹ̀ wá gádàjọ ẹ̀ máa analyse owó tó dá fún yàn kí ló kàn yín bẹ́ẹ̀ ṣé wọ́n yọ owó lápò yín ni ẹ mú Panadol for somebody else's headache kí ló kàn yín ẹ̀yin owó ìṣòwò ẹ̀yin náà dáwọ́ àbẹ́yìn kan lẹ́ ra mọ́tò fún mi ẹ ṣù keep ẹgbẹ́lẹ̀ yín náà aláyọjú ràn ní ẹ sọ pé wọn ṣe eléyìí olùmọ̀ọ́ṣe ìwọ̀n oṣùmọ̀ọ́ṣe but the only job you do is to be streaming other people's platforms and analysing what they are saying there and they are stupid people o
àwọn pípọ̀ yóò ní brain àwọn pípọ̀ yìí rí wọn ti dàrú àwọn pípọ̀ yìí ṣe ẹ̀yin lórí yìí dàrú ju tẹ jókòó tẹ̀ ń gbọ́ nǹkan torí ẹ̀ dàrú tó ń sọ ẹ̀yin lẹ orí yìí dàrú because ní ṣò tí yìí náà ṣó oníṣò lẹ ń play káàkiri bá ṣe wà ń bí sì tá à ń sọ̀rọ̀ ẹ ti plant àwọn kan sáà ní wa tó ń screen record lọ́wọ́ iṣẹ́ tó máa ṣe nìyẹn tó máa fi táyọ̀ wọn máa fi bàjẹ́ tó ní rí bá ti ṣe tó ní rọ́nà gbígbà tó yẹ pé wọ́n ní mọ ibi tí àtàkì ti wá sílé ayé àwọn ọ̀rọ̀ lọ́rọ̀ èèyàn ń jà fún justice torí ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ tó ti kú but àwọn tí ò tí kú ńkọ́ tí wọ́n lè kàgbákò lọ́jọ́ iwájú tá a bá wá nǹkan ṣe sí nísìn that is why we're here fighting for justice it's not because of the guy that died we want to use him as a point of contact to fight for those who are still living and may likely face the same kind of predicament today now wọ́n ní pé one of your àṣànà ó ti fẹ́ papọ̀ ẹ̀ ní Sapele àbí wherever somewhere in the Midwest ìbí ọ̀rẹ́ yín ni ara àwọn tí wù mí náà lè náà ló fẹ́ pa ọkọ̀ yẹn ni wọ́n project platform for ẹ̀yà ó ti fẹ́ papọ̀ ẹ̀ wọ́n ní ṣe wọ́n ní ó máa yẹn lọ tẹ̀lé another woman ó la ọdún mọ́ lórí ó dáná sùn. The man is àárín ayé àtọ̀run ni máa yẹn wà nísìnyí wọ́n ti arrest Àṣànà wọn sọ̀rọ̀ yẹn lórí ara wọn ni the man came to Paparazzi's platform ó sọ pé one of team Wunmi wọ́n ní ọ̀rẹ́ Tọ́lání ni mo ní tẹ́lẹ̀ nǹkan. Àkọ́kọ́ Jaiye association. Àwọn ẹni bí ẹni ègbé. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ mi ṣe because ayé ara mi ni mo wà mo dẹ̀ wọ́ òkè. Kò sí nǹkan kan tẹ́ ọjọ́ tẹ́ bá mọ̀ mi ẹ̀ mọ̀ pé rírí àkìlì mi ìṣara yín mi sí lẹ́gbẹ̀ẹ́ yín lẹ́yìn ẹ̀yìn apọkọjá yín mi sí lẹ́gbẹ̀ẹ́ yín àtọ́. Kò sí nǹkan kan tẹ̀lé ní láyé tẹ̀lé ní kápá pẹ̀lú mi àtàwọn tó kó yín jọ àtẹ̀yìn tó kó jọ nothing ìrúnrún ní gbogbo yín most of you gan ẹ̀rí kan ṣe kan ẹ̀kan sá káàkiri ni àwọn ọmọ mẹ́ta bàbá mẹ́fà ẹ̀yin lẹ pọ̀ jù nínú ẹgbẹ́ ẹ̀yin lẹ pọ̀ jù nínú ẹgbẹ́ yẹn torí ẹ̀ lẹ ṣe múra ẹ̀ lẹ ṣe ríra yín as like minds ṣe pé ní values kankan whatsoever you can't see anything wrong with what he is doing ó gbé fóònù ó ṣépè fún bàbá ọkọ ẹ̀ ṣé ọ̀kan lè gbé fóònù kó máa ṣépè fún bàbá ti tèmi torí pé ó fẹ́ brother ọ̀kẹ́ mi gbé fóònù kí wọ́n máa ṣépè fún bàbá ọkọ ti tèmi ọba ẹ̀gbọ́n ẹ̀ or anybody nínú family ẹ jókòó síbẹ̀ ẹ ń sell out wrong values ẹ kó àwọn kan jọ àwọn ọmọ tí wọ́n ti rí nǹkan kan gbélé ayé ṣe o tí wọ́n ti achieve anything in their lives àwọn yẹn báyìí àwọn yẹn wọ́n ti di miscreants orí social media you will be on your platform analysing your case discussing meaningful topics wọ́n slide into your comment section wọ́n máa type orí burúkú mbẹ̀ ẹ tí ò tọ́ yín o tó wà láyé ààrẹ o ẹ máa bú nínú ilé ẹ kò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ máa ṣe pé àwọn náà gbé trackers wá sínú kéèsì yìí o àwọn náà bẹ̀rẹ̀ ìfìyẹn àwọn náà bẹ̀rẹ̀ kan máa ṣépè. wọ́n bẹ̀rẹ̀ trackers. nígbà táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ń dá padà fún wọn gbogbo wọn òkè wọn àti tèmólè dẹ̀ lọ́rọ̀ wọn just like ẹni tó kó wọn jọ tó ń jà fún property tó ní bàbá property ni bàbá jà fún bàbá ò ní nǹkan kan tó fẹ́ ṣe bàbá yẹn àti wá kẹrin o láti November láti lé bàbá kí n tó wá ṣe DNA wọ́n lè wá ṣe DNA sí òun sá káàkiri orí ìkíní ló wà nísìsiyìí pé October yẹn wọn ní rúlẹ̀ no court can rule it no court àwọn stupid wọn máa authoritatively bí ẹgbẹ́ àwọn ní court ṣé ẹ̀rẹ́ dáhùn ẹ̀yìn lẹ́nu ìjọba jọ. kí kóòtù bá tẹ̀ wá rúlu DNA ṣé wọn mọ̀ páyé ìtìjú ti Wùnmí àbùkù Wùnmí ni. àbùkù ẹ̀ ni ó máa gbọ́mọ ẹ̀ lọ ni because ọmọ yẹn bá jẹ́ ọmọ alọ́ba tó dẹ̀ ní òun máa fọ́kọ̀ bá mi wàá gbọ́mọ wọn lọ náà ni wàá gbọ́mọ lọ. wàá dẹ̀ kó ẹrù ẹlẹ́rù lẹ̀ kò sáà tó lè kó wọn lẹ́rù lọ àbí irú kí nìyẹn. So there are so many things ṣàbọ̀ tẹ́jẹ́ kí n ṣe things ṣe. ara àwọn sọ̀pọ́tà ẹ̀ ọlọ́mọ yẹn ìrìn yẹn ní bíkìdí ti máa ń pè ọlọ́mọ plenty wọ́n ti sẹ́ńtẹ̀ǹsì ẹ̀ lẹ́rìn ní UK. lára àwọn sọ̀pọ́tà ìkan náà tiẹ̀ tó wà tí wọ́n lọ lùyàn kan tí wọ́n ti postpone kéèsì tiẹ̀ ó dàbí early next year lọ́wọ́ sẹ́ńtẹ̀ǹsì ẹ̀.
Till the next year. Next year, I'm a sentence. Ọlọ́mọ yẹn. Ó dẹ̀ kọ́ ní bàbá márùn-ún, ọmọ méje, ọmọ márùn-ún. Can you imagine people with damaged background? Ẹ̀yin tẹ́ mọ̀ pé ní baggage bẹ́ẹ̀ ẹ wá jókòó ẹ máa analyse ẹ máa insult yàn. Ẹ máa insult àwọn èèyàn tó ní values àwọn tó ní real proper homes. Tó máa ń pè ní everything lọ déédéé fún wọn. Àṣàkẹ́ ló máa ń pè Àṣàkẹ́. Okay, that one. Ó ti dákẹ́ for some time. Even boy footballer yẹn náà tí ìyàwó ẹ̀ bí ọmọ fún tí wọ́n ní pásítọ̀ kan ni ó lọ àwọn ọmọ yẹn pásítọ̀ London ló làwọn tíìmù wọn náà ni àwọn ẹlí kíní wọn nìyẹn gbogbo wọn they are full of scandals. You know, I mean, some people can have issues in their lives and end up with maybe change of marriage or something. But one bẹ́ẹ̀ ẹ wá máa judge àwọn èèyàn ẹ jókòó bẹ́ẹ̀ ẹ máa ṣe bí ẹni pé ẹ̀yin lẹ perfect gbogbo life nínú obìnrin àwọn tó tiẹ̀ wá bẹ́ẹ̀ tó yẹ pé wọn ò lọ́kọ látàárọ̀ dalẹ́ rí tó yẹ pé àwọn ìyá ń dágbé bàbá yọ wá ní àwọn náà tún pọ̀ jù you know àwọn pípọ̀ yẹn wọ́n ti fẹ́ máa kọ́ mi ní violence lórí platform fracas èmi ò ṣe fracas ohun kò fẹ́ tell I just want to tell them my peace of mind pé look guys what you are doing you are going to regret it because there's karma and karma is real and you are going to meet it. It might not be now, it might be some time in the future. Connected to this because Sherry ìlérí Olúwa yẹn promise child ni Emmanuel lórúkọ ẹ̀ God with us. Sherry ọmọ yẹn ó máa deal pẹ̀lú gbogbo yín one after the other gbogbo yín tẹ̀ ń try láti provide the cause of justice. This boy is going to come after you and is going to deal with each and every one of you one after the other. Gbogbo yín tẹ̀ gbàbọ̀dé fọ́mọ yìí tẹ̀ mú tọ́ tẹ̀ ń tarọ́ síta Ọlọ́run máa mú yín ó di dandan because Ọlọ́run kì í sí lẹ́yìn alábòsí and kò lè ever borí ìmọ́lẹ̀. When the light of God shines into the darkness disappears because darkness cannot comprehend it. Ẹ máa parẹ́ ni torí darkness ni ẹ máa parẹ́ ni torí òkùnkùn yìí ó máa parẹ́ ni ìmọ́lẹ̀ Ọlọ́run sì máa tàn sáàrin gbogbo nǹkan tó pamọ́ nísìn ṣe Yorùbá máa ń sọ̀kan àṣepamọ́ ló wà tó ṣàṣegbé ẹ lè ṣe gbé ẹ lè mú jẹ omi ìdájọ́ Ọlọ́run ló wà lọ́wọ́ ẹ̀ tó gbé dání ẹ̀ tó pè lọ́wọ́ ìdájọ́ Ọlọ́run ọmọ tó kú gan sọ nígbà tó ní kí lorúkọ ọmọ yìí Mohbad Junior ó ní no his name is Light ó mọ̀ nǹkan tó mí tó sọ pé his name is Light ọmọ yẹn ló máa tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan tó wà lẹ́yìn àṣírí ẹ̀ dẹ̀ máa tú unless tó bá gbọ́ ọmọ yẹn sílẹ̀ nísìn kàn ṣe DNA fún kò kọ́kọ́ clear ọmọ yẹn because ọmọ yẹn náà orí ẹ̀ máa dá fún ẹ tó gbé ọmọ dání innocent child wọ́n fọ ọmọ ṣe baggage chip ọmọ tó wá sílé ayé títì tọ́lọ̀ ń fi sọ́wọ́ ẹ̀ pé kò jẹ́ guardian kò tọ́jú ẹ̀ àbọ̀ mọ̀ pé kí á ti kà ní ẹ̀ tí ìwọ ló dá ni ìwọ kọ́ ló dá ọmọ yẹn o kò gbé ni you are just a conduit ọmọ yẹn kàn gbọ̀dọ̀ ẹ wálé ayé ni Ọlọ́run dẹ̀ gbé ọmọ yẹn lé lọ́wọ́ ó wá fẹ́ ba ayé ọmọ jẹ́ ó jẹ́ gbogbo èèyàn máa pé ọmọ yẹn sí wípé ọmọ sọ́ọ̀tù kọ́ máa ṣépè fọmọ àwọn èèyàn nítorí àwọn èèyàn tó àwọn ìrúnú tó kójọ wọ́n ṣépè fọmọ àwọn wọ́n wá mú ọmọ ọlọ́mọ wọ́n wá máa ṣépè fún kò dẹ̀ jókòó síbẹ̀ ò lè lọ ṣe DNA ó jẹ́ kó máa stigmatize ọmọ kó máa pè lóríṣiríṣi orúkọ ò dẹ̀ mọ̀ pé ọmọ tó rẹ́rìn sí ẹlẹ́yìn torí sì kéré ọjọ́ tọmọ yẹn bá gbọ́n tó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì ayọ̀ ọ̀bẹ sí ayọ̀ àdá sí you'll be lucky tó bá escape with your life if you are still alive at that time you'll be lucky if you escape with your life because that boy is going to come after you torí ẹ̀ mo sọ fún ẹ pé ẹ̀san ló gbé dání yẹn even for the humiliation that boy is going through right now tó rò pé òun jayé wọ́n ṣó fídíò yẹn recently tó wà nínú mọ́tò tó ń kọrin tó ń jó tó ń ṣe kíkọ wọ́n wú ẹ̀ láwọ̀ sunkún òun rẹ̀ láwọ̀ rẹ̀ you are just a useless mannerless lack of home training child tó bá níyàn lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ níyàn kan wọ́n rẹ̀ kọ́ ẹ tó gbà ní kò tiẹ̀ yé mi but definitely you have a damaged lifestyle and that cannot take you far in life
because even àwọn tó pè lọ́rẹ̀ẹ́ wọ́n kàn bẹ́ẹ̀ ṣojú ayé ni ò lọ́rẹ̀ẹ́ májèjọ ṣọdẹ rí àwọn tó kójọ lẹ́nìí tó ní wọ́n ń dìfẹ́dẹ̀ àwọn náà ìmọ̀ àwọn àṣẹ fracas yẹn lórí very soon wọ́n máa fà é síta báyìí wọ́n máa drag ẹ̀ bíi tiger generator wọn gan òní mọ̀bí tí kọ́ńtírélà yẹn máa ti kọlù ẹ̀ wọ́n máa kọlù ẹ̀ because those people wọn ní chill for anything ọjọ́ tó bá kẹ́yìn sí ẹ báyìí wọ́n máa wọ ẹ tu báyìí kò tiẹ̀ ní mọ̀bí tó ti tó máa jábọ̀ sí so on your own continue but fún ti case Mohbad you are going down gbogbo àṣírí ẹ wà ń ta ó ń fatin ẹ ọ̀pọ̀ ni o wà nínú fattening room báyìí nígbà tó bá máa bẹ ẹ lórí báyìí ò ní mọ nǹkan tó kọlù ẹ àwọn tó dẹ̀ ń bọ̀ court next time mo mọ̀ pé at least one or two of them wọ́n máa change direction case tí one or two of them bá wá tó bá sọ story wọn from their own perspective wọ́n gan wà mọ̀ pé wọ́n máa dáná sí ẹ lábẹ́ especially that nurse otherwise that nurse has been paid to go to jail tí àwọn pé ní Nàìjíríà wọn náà máa ń sanwó fáwọn èèyàn kan lọ sẹ́wọ̀n but nọ́ọ̀sì yẹn èmi ò rò kó máa lọ sẹ́wọ̀n títorí tiẹ̀ torí wọ́n sọ pé mo fẹ́ set ẹ̀ up ni so ìyàwó yọwọ́ lọ tó bá ń gbọ́ mi kò sí nǹkan tó máa fi mí ṣe o sí nǹkan tó máa fi mí ṣe o mo ti wà láyé ara mi kò sí nǹkan tó máa fi mí ṣe àwọn ọmọ mi kò ní ṣe pé ẹ̀wọ̀n ọ̀dọ̀ ṣèṣì kan wọn ọ̀dẹ̀ dà mí láàmú bó ṣe ń da gbogbo ilé ayé láàmú báyìí wọn ọ̀dà anybody láàmú ayé ara wọn ló wà living responsible lives ìwọ ni irresponsible àṣàdà wọn ni ọmọ tó bá ń parọ́ ó máa jalè ó máa dọ́kọ nǹkan tó ń ṣe ní ẹgbẹ́ tẹ̀ta ló pé sí ẹ lọ́wọ́ one flaunt ẹ̀ bẹ́ẹ̀ pé it's the right thing to do gbogbo ẹ̀yin evil people tẹ wà nílé ayé bí sin ẹ̀yin ọmọ ìrọ̀lẹ́ ayé tẹ́fẹ́ balẹ̀ ayé jẹ́ tẹ́ ẹ̀ jẹ́ káwọn ọmọ máa sá káàkiri wọ́n ṣe ń lé bone straight kiri by sleeping with 10-15 men just to be able to gather the money láti ra bone straight kí lorúkọ airpiece tẹ́ ẹ̀ gbé sórí ẹ́. Mohbad ti kọ yàwó ra bone straight. Ó máa tún lọ yàwó lápò máa ra bone straight ìgbàgbọ́ ní bàbá yàwó lápò láti rán ọmọ lọ school jójókòó bẹ́ẹ̀ wọ̀nyí náà ni gbọ́sọ̀ ní ẹ̀ ti wà ní secondary school pọ̀ o ti ń tẹ̀lé ọmọ yẹn kiri tó gbá kurukuru mo ṣáà ìyá Túndé lọ́wọ́ ìkọsẹ̀ jáde Mohbad. Mo ti lọ Ọlọ́run máa dájú fáwọn òfin ọlẹ́sì Ọlọ́run máa dájú. Ọkùnrin wíìgì tó ń dé sórí ni bone straight. Bone straight wíìgì táwọn ọmọ jẹ sí ń dé wọ́n lè dó èèyàn mẹ́wàá nítorí ẹ̀. Yes, just to be able to gather the money because nǹkan tó ṣe ló máa ń ṣe èmi ò ní anything I don't have anything against that wig o I'm sorry o kẹmọ orúkọ bẹ́ẹ̀ but if you can afford it you can afford it if you earn a living and you can afford it why not but why do you have to sell your body to buy an hairpiece just hairpiece something that you just put on your head tó máa gbóná mọ́ ẹ rírí nínú ọ̀rọ̀ àtàyè blackberry ló ti fòbó ń ṣe panangida àtàyè blackberry ló ti fòbó ń ṣe panangida. ṣẹ̀dọ̀ wá mọ̀ pé iPhone yẹn wọ́n gan so iṣẹ́ tó máa ṣe lórí iPhone 14 àbí iPhone 15 nìkan abẹ́ tó ṣe wáyé àkó tó pé o ọ̀nẹ́dẹ́ àwọn ọmọ òfò ayé wọn ti bàjẹ́ ayé wọn ti rún wọn náà wọn ń ṣakọ akọ òṣìwò lẹ́ ń ṣe kalẹ̀ ń ṣe. wọ́n ti ṣe ìyẹn tó ń gbà ẹ̀ wọn ò mọ anybody mọ́. wọn ò mọ anybody wọn kí lè ń ṣe àwọn ọkùnrin tẹ̀lé mọ́ àwọn ọkùnrin tẹ̀lé ń tẹ̀lé nísìnyí gan sẹ̀ wọn kàn fi ń ṣèpanu ni torí ẹ̀ ni wọ́n ṣe propose. ìmí ìgbà wọn sí wọn ṣògùn owó wọn bẹ́ẹ̀ lòun ṣògùn owó. bẹ́ẹ̀ ṣọ́ọ̀tì ẹ̀ tí rẹ̀ tó ń fẹ́ nísìn ṣọ́ọ̀tì ráwọn girls tó ń fẹ́ ó yàtọ̀ sáwọn tó ń bá ṣeré ẹ̀yin small chops ní gbogbo pẹ̀lú go straight tí àti bíbí ẹ̀yin small chops ní wọ́n ní propose fún yín àwọn ọtí àwọn táwọn máa fẹ́ àwọn tí ò ní dà wọ́n láàmú because maintenance cost ti bíbí ẹ̀yẹ gan náà high àti go straight àti gbogbo ẹ̀ ẹ̀kọ́ rí bọ́ ẹ̀kọ́ tó márì tó gbé girl tó wọ natural hair wá ní kí ló dé a ní kó máa dín wọn nígbà sẹ́sẹ́yìn kó bá wọn ní korobá kó bá wọn gàdí mọ́lẹ̀ kó bá wọn di pàkọ́ ẹlẹ́dẹ̀ á lóun láìkí natural hair. nígbà tí òní jẹ́ kó ọmọ kan wá bá yé òun jẹ́ gbogbo iṣẹ́ lágùn ayé ẹ̀ ó máa ra wíìgì lóríṣiríṣi ó máa lè sí wíìgì lọ́tún lọ́sí. wọn ti ẹ̀ fẹ́ gbọ́n rárá wọn fẹ́ gbọ́n. wọn fẹ́ gbọ́n àwọn àgbàyà kan náà lè sọ̀pọ̀ tó wọn wú nìyí wọn fẹ́ dàgbà wọn wò káwọn ń darúgbó wọn ń dàgbà yà lọ síbi. àwọn tó ń sọ̀pọ̀ àwọn ọba túbọ̀ ń báyé wọn jẹ́ àwọn bí ìyàwó àṣàyà àwọn bí ìyàwó òjò mú mi
lọ́wọ́ Priscilla pẹ̀lú òun àti ọmọ Tanzania yẹn lọ́wọ́ wọn ti jọ kọrin papọ̀. Wo báyẹn rí bá ọmọ yẹn ṣe yá ń build life ẹ̀ pẹ̀lú bọ́ọ̀lù. Bẹ́ẹ̀ ni ṣe build life ẹ̀. Wùnmí kí ni wọ́n ṣe fọ́kọ tiẹ̀ nǹkan tó yẹ kí wà á ti Mohbad jọ máa ṣe papọ̀. Ó ránṣẹ́ àrìmàbọ̀. Ìwọ mọ́kọ tiẹ̀ ó rán Ọlọ́run àrìmàbọ̀ kó máa jealous ọmọ Priscilla yẹn o. Ó máa ti máa jealous ẹ̀ báyìí because ó máa ti rí fídíò yẹn. Kí lọ́mọ yẹn ń ṣe ọmọ yẹn ń flaunt bọ̀bọ̀ yẹn ni pé òun ò pàtó oúnjẹ o. Sísá yẹn tó bá jẹ o. Kí ni mo sọ fún yín? Mo ná ọmọ yẹn ó gbọ́n tiẹ̀. Ṣé ẹ rí ohun tí ọ̀rọ̀ ṣe yìí tí ó fẹ́ wọ ó ti mọ̀ pé ẹni tó bá fẹ́ gbéra lé ayé láti wọ Nigeria music industry ẹ lọ fún kọ́dù tó parí ẹ kò máa rí lẹ́gbẹ̀ẹ́ Davido ni ẹ kò máa rí lẹ́gbẹ̀ẹ́ Wizkid ni ọmọ yẹn gbọ́n I'm sure Wùnmí ń sunkún bí tó wà yìí ni ẹ wá wọ ọ̀dájú àsunkún ọ̀dájú ilé olúwa yìí ilé olúwa yìí Mohbad ó pa á fojú bọ̀bọ̀ yẹn lọ. Ó bá wá fojú bọ̀bọ̀ yẹn lọ. Àwọn tí ò tó Mohbad ní o àwọn tí ò tó Mohbad ní o. Ẹ wo ordinary Zazu lẹ́gbẹ̀ẹ́ Mohbad. Zazu dẹ̀rẹ̀ ó pa á fojú ọkọ Priscilla yẹn lọ. Ẹ wá wo tí Priscilla ṣe tiẹ̀. Ìkọ́kọ́ Priscilla East Africa ló dúró sí náà. Àmọ́ pátá ọmọ Tanzania sọ pé very wise move ó ti mọ̀ pé tó bá fẹ́ kóun lórúkọ láyè ó láti lọ penetrate industry Naija which is true. Tó bá ti lè penetrate industry Naija. Ẹ̀yin ò yẹ Priscilla gbọ́n ni ẹ máa wo Priscilla kó pa wọn a ní ìsàyè ti ṣe Priscilla gbọ́n kó pa wọn títí ẹ̀ o. Nígbà tó fẹ́ kó edé bèrè tí ò wọlé ó bọ́ síbẹ̀ ó bọ́lẹ̀ ó tún mú Mrs. mi nù nígbà tí ò wọlé tó dẹ̀ yẹ pé Mrs. lóhùn fẹ́ ó yà ẹ̀yìn ẹ̀ lọ sí Tanzania. Ó fẹ́ kó edé bèrè náà ó bì fẹ́ kó edé bèrè náà. After tó fẹ́ Kiss Daniel. Ó tún wá fẹ́ Mrs. kan Mrs. mẹ́ta ṣá ló date ní Nàìjíríà nígbà tí ó jẹ́ wọlé. No, Naira Marley kò ní sọ̀rọ̀ tó ń kọ bọ̀bọ̀ náà. Bọ̀bọ̀ náà yẹ tàtú báyìí. Bọ̀bọ̀ náà yẹ tàtú báyìí. Musician mẹ́ta ló date. Musician mẹ́ta ló date. Ìgbà tí ò work out ọmọ ọlọ́mọ. Ó yà gba Tanzania lọ. Ẹ jẹ́ kí Miracle Child sọ̀rọ̀. Kẹ́ tó sọ ti character section. Ẹ jẹ́ kí Miracle Child sọ̀rọ̀. Ojú tí àbójú tí apààyàn olókùn kọ́ mọ́ òfò. Ó rí Priscilla ó flaunt partner ẹ̀gbà tó tún fi yún ẹ lójú pé lọ́wọ́ dancing step wọn. Wà á rí pé yes ó speak a lot. Pé òun ya gbá nǹkan òun ṣe tó pọkọ jẹ ìwọ ló mọ́kọ ẹ ló mọ́kọ ló pàdé lọ́sàn gangan. Eléyìí ti di tòun máa dúró. Ṣé mọ̀ pé sísá Ayétúndé ṣe mọ̀ pé ó ní yẹn àwọn tó ti stream àti fẹ́ 20 million láàrin òtítọ́jọ́ mẹ́rin lọ. Àwọn oníṣẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ mẹ́rin á sì ṣe máa gbọ́dọ̀ mẹ́rin. Orí yẹn dùn. Over 20 million lọ ti stream ẹ̀ sí over 70 million. Ẹ máa wá wọ́n wá dà sórí TikTok kí Wùnmí lè lo olókùn kọ́ mọ́ òfò. Ọmọ máa sunkún ni wàá sun ẹ̀jẹ̀ olùṣí ọmọ. Kò tí ẹ lè sunkún ọ̀dájú òkè ń sunkún. Wọ́n ní lókè láti máa sunkún báyìí. Miracle Child. Ẹ kálẹ́ o gbogbo lé. Ẹ kúṣẹ́ látàárọ̀ Ọlọ́run ó dúró ti gbogbo wa. Ṣé rí question kan tó kọ́kọ́ ń figure brain mi tí mi ò tí ì rí answer níbi kíní yìí gangan because àwọn tá a ti ẹ̀bí mọ́tò tẹ́pọ̀ wọn ò tí ì ṣe kíní pé bóyá lé ọkọ. Ṣé network ni ok Sáyé Tìjà nílẹ̀ sáré o. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́. Ẹ kú iṣẹ́ Madam Joke. Ẹ kú akitiyan Ọlọ́run ò ní jẹ́ ká fi irú ẹ̀ gbà o. Ẹ tiẹ̀ mọ nǹkan tó tiẹ̀ wá jẹ́ ohun tó surprise mi pẹ̀lú ọ̀rọ̀ Mohbad ni wípé
nígbà tí ẹni wọ́n bá yàn jà láti show onítọ̀hún dẹ̀ fi ọwọ́ ó fi punch window Prado. So téèyàn bá fi ọwọ́ punch nǹkan tó jẹ́ glass ibi ọwọ́ ibi fist yẹn ibẹ̀ ní gbogbo ní onítọ̀hún ti máa ṣiṣẹ́ kò ń ṣe ní at the back of elbow. So ìyẹn number 1. Number 2, ẹ wá lónítọ̀hún ẹ wọ́n bleed profusely ẹ dẹ̀ gbé láti bẹ̀ yẹn títí wọ́n fi dé Lẹ́kì. So ẹni tó ń lùsẹ̀ ẹ̀jẹ̀ láti irú bẹ̀ yẹn ṣé onítọ̀hún ò ní kú kó tó di pé ẹgbẹ́délé. So then ẹ wá délé gbogbo yín wá níbẹ̀ títí gbogbo nǹkan ṣe ṣẹlẹ̀ ẹnìkan kò wá rí nǹkan kan ìwọ tó jẹ́ ìyàwó tó ló lọ́ọ̀fù ọkọ ẹ̀ ò rí nǹkan kan. Nǹkan tó ń bọ́dà mí ní gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn látijọ́ yẹn ó rí lè ń bọ́dà mí gan-an. Torí mi náà bímọ ọkùnrin mo lọ́kùnrin méjì kí wọ́n kàn máa wò ó pé nǹkan ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ó ń jẹ́ nǹkan ìbànújẹ́ ọkàn fún èèyàn gan-an ni. So hello ẹ má bínú ẹjọ́ network mi ló ṣe yàmàyàmá. Ṣé rí nǹkan tó àkọ́kọ́ nǹkan tó ti ẹ̀ ń dùn mí because anytime tí mo bá wà ní TikTok. Miracle Child ẹ ó dùn ẹ jẹ́ kí ọjọ́ kan parí submission ó yá táìsì jà ni. bí mo ṣe ń sọ lọ mo ní gbogbo wọn wà nínú ilé everybody wọn wà nínú ilé tí nǹkan ṣẹlẹ̀ sọmọkùnrin kò sí anybody tó wá fẹ́ sọ nǹkan kan tó lè jẹ́ pé ọmọkùnrin náà ọmọkùnrin ló ń fìdí gbogbo yín òun ló ń ṣe dáadáa fún gbogbo yín so kò yé mi àti pé Ọlọ́run kò ṣàánú fún wa àwọn ọmọ tí wọ́n ń grow up ní Nàìjíríà sìn tí wọ́n ń wá green pastures káàkiri tó yẹ pé wọ́n fẹ́ di musicians gbogbo àwọn òbí wọn kàn dìde sí àwọn ọmọ wọn kó má jẹ́ kí wọ́n yín àwọn ọmọdé yìí lọ́rùn ní kékeré ní rèwerèwe kó ní kálukú kó dìde sí ọmọ ẹ̀ Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká fi irú eléyìí gbà fúnra wa ẹ kú iṣẹ́ takuntakun Madam Joker Olúwa wà pẹ̀lú gbogbo wa. Thank you. Yes, ma'am. So mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ Wùmí àbí Wùwọ́n àbí nǹkan tó ń pè wọ́n. Tí bá ṣe pé kọ́lọ̀ ń ṣàánú ìjọba Nàìjíríà ká tẹ̀ má yọ ìdájọ́ ká má yọ nǹkan kan. Irú èmi tí mo ti marry àti gbogbo àwa tá a wà ń bí báyìí. Ìgbàgbọ́ tèmi ni pé kété tí obìnrin bá ti wọlé ọkọ ẹ̀. For me nǹkan tí ń ṣe òtọ́kọ mi bá lọ síta tó bá wọnú ilé nǹkan tó jẹ tó mo máa mọ̀ òun náà mọ̀ mí. Torí mo believe pé anything tó bá ṣe èmi ni wọ́n gbọ́dọ̀ hold èmi náà máa hold. Especially for me let's just leave matter of Darusha àdúrà kìnnìkan because when it comes to kí ni mo lè pè kéèyàn júyàn lọ as in mo fi Yorùbá yẹn ní efiness ó máa ń wà nù ọmọ ìyá púpọ̀ and ní ayé tàwa kò sí lastborn onígbàdúrà Ọlọ́run lastborn ní òkò nígbàdúrà pé Ọlọ́run jẹ́ kí ẹ̀gbọ́n mi máa bọ́ mi òun náà máa gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí n kẹ́gbọ́n mi kí n máa bọ́ ẹ̀gbọ́n mi kí n jó lórí ọmọ ni so mo mọ̀ pé bíi jealous ni mo rí tìtàdúrà yẹn àbí nǹkan kan sí àti ìdàrú whatever tó ń pè wọ́n yẹn kò tẹ́ni tó yẹ pé kàn tiẹ̀ kọ́kọ́ hold before anyone arrest anybody ni wọ́n ń ṣe kinní kan ni is this Wunmi because ìyàwó Mohbad ni let's just leave matter of wọ́n fight fún ọmọ kan wọ́n fight fún kinní kan wọ́n mọ̀ pé tí wọ́n bá lo iron hand mú ṣẹ́rí mi làdúrà tá à ń sọ yẹn èmi ní Darusha ni o èmi ní Prime ni o anybody tó bá wà ní charge kìíní yẹn I'm very sure pé lady yìí máa bring one out tí wọ́n bá lo iron hand pẹ̀lú mi yìí so I just don't know why tó hard fún ìjọba wa láti mú pé kọ́tẹ̀ èyí tó náà bí gbogbo àwọn kọ́ṣẹ́ tó tẹ̀ náà bí ní kinní yẹn gan because every time látijọ́ tó ti bí mi mo fi ọjọ́ tó mi kòyìn àtọwọ́ ìṣẹ̀rí mi ò òkú èèyàn òkú rí ó fi mi bí ti Mohbad I don't know why to the extent pé tí máa wọ bedroom àyà mi dẹ̀ máa já màmá pé ọkọ mi pé kó wá dúró tì mí mi ò mọ problem tèmi mi ò rẹ́ni rí. A ní nǹkan
tí ò tún wá ń ṣe nǹkan látijọ́ tí mo ti ní wọ́n ti bí mi yìí náà mi ì tí ì rí kí èèyàn kan kú báyìí kí òkìkí yẹn wá kan all over the world kí gbogbo èèyàn máa fight fún. I'm going to 30 years àbí 40 years sorry. Mi ò tí ì rí kí èèyàn kan jáde kí èèyàn kan kú báyìí kí gbogbo all over the world kó máa sunkún kó máa kígbe. Àníjọba wa náà jókòó síbẹ̀ yẹn nǹkan tó kan gbogbo àgbáyé mi mọ nǹkan tó hàdì fún president wa náà kó come out. Mi ìmọ̀ nǹkan tó hàdì fún ẹgbẹ́ mi ò tí because láìlèyàn wà kéèyàn máa kọ́mọ máa jì kéèyàn sọ̀rọ̀ because mi ì tiẹ̀ fẹ́ máa dá sọ̀rọ̀ mọ́ because anytime tí máa sọ̀rọ̀ burúkú kan máa jáde then this stupid ìyá Mohbad òun gbọ́ kọ́kọ́ ń de orí èèyàn gan rú. Owó wo ni Wùmí fẹ́ fún ẹ? Ipò wo ni Wùmí fẹ́ gbé fún ẹ? Òkìkí wo ni Wùmí fẹ́ gbé fún ẹ tó lè dàbí ọmọ tó sọnù yẹn? Because mo ṣe ó máa yí mi rò pé ó máa yí tí mọ̀ kò tí ì mọ̀ pé Ọlọ́run ti gba àlàáfíà rẹ̀ bó ṣe wà yẹn kò tí ì mọ̀ because nínú gbogbo nǹkan láyé owó náà kún àlàáfíà nínú ọmọ ẹ̀dá ènìyàn tí ò bá sówó lọ́wọ́ ènìyàn èyí ò lè lálàáfíà. Wọ́n máa yóò mọ̀ pé àlùbáríkà òun ó ti kú kò sí kankan fún wọn. Ó kọ́kọ́ fìgbà kan sọ pé bàbá Mohbad kan ló bí that crazy woman kí náà lè máa kọ́ ẹ. Ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ńjọ́ tí kọ́kọ́ ń drag ọ̀rọ̀ yìí ìyá Mohbad kó tó lò ó kú ó ní bá ń wá kinní kan ni o bá ń wá nira kinní ni o. Ẹ bá ń wá náírà o. Ká máa máa dákọ ni mà máa ń kojú tó síká tó ṣẹ́jú ó tún ti di bàbá Mohbad ní kinní kan nǹkan kan. This woman gone safe. Mo fẹ́ lè sọ pé she's also a gold digger. Because if she's not a gold digger, you said Baba Mohbad kò ṣe dáadáa. Baba Mohbad kò ṣe dáadáa, fine kò ṣe dáadáa. Ọkọ tó tún lọ fẹ́ ṣe kò tún ṣe dáadáa ló fi kó ń bẹ̀. Ṣé ọkọ tó tún lọ fẹ́ kò tún ṣe dáadáa fún ẹ ní? Lẹ́tọ̀ ní ń gba sọ́ọ̀bù 5 million 27 million ti lọ gba flat fún ẹ. Ìyá Mohbad wọn lè má fi gbogbo nǹkan hàn but mo mọ̀ pé 99 of this kìíní àdúrà nínú ilé yẹn náà ló ń gbé ó máa mọ̀. Àánú dẹ̀ mọ̀ láti ẹni wípé ìyá Mohbad ò mọ̀ this stupid àdúrà mo mọ̀ pé ó máa sọ fún yẹn pé mọ́mì mi o nǹkan báyìí lọ nínú ilé because this their fight ó ti show pé kò ń ṣe time ìgbà tí incident yẹn ṣẹlẹ̀ ni wọ́n ti ń ja ìjà yẹn wọ́n ti máa ń ja ìjà yẹn tipẹ́tipẹ́. And this àdúrà mo mọ̀ pé ó máa mọ kíní fine ọlọ́màjì ó lè ṣe pé wọ́n ti mú wọnú kankan bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But gbogbo àdúrà èèyàn kọ̀ọ̀kan yẹn for me o ìyàwó tó máa ní kí n dájọ́ ká má lò tí kíní ìyàwó ni màá ló ṣe kú pa. I'm so sorry to say because kò sí nǹkan tó gbọ́dọ̀ ṣe ọkọ èèyàn kéèyàn má mọ nǹkan tó ṣe let's just forget bóyá mistake kan pé bóyá kíní kan kí ló hard wọ́n tún ní kó wá ṣe DNA test kí ló hard fún ẹ. Kí ló hard fún ẹ láti gbọ́ ọmọ wá láti lè proof ara ẹ̀ even mo believe pé ká ló gbọ́ ọmọ yẹn wá tán dẹ̀ ṣe test tó dẹ̀ jẹ́ kéèsì Aloba even kò tiẹ̀ wá ṣe pé mistakenly bóyá bí tó ti ń drag according to báwọn yẹn ṣe ń sọ pé wọ́n drag o bóyá bẹ́ẹ̀ ló ti wọ́n bóyá kẹ́ni kan yẹn bàbá yẹn ó lè ṣeé ṣe kí bàbá yẹn wo ọlá ọmọ yẹn kó jẹ́ kí kéèsì yẹn kó tiẹ̀ die down pé wọ́n Ọlọ́run ti kó gbà fọlọ́run. But you still calling this man máa ṣépè fún máa ṣe nonsense lórí social media. Ó dàbí ojú egbò tó wà lé ara èèyàn tí wọ́n wá ń kí igi bọ̀ bẹ́ẹ̀ ni nǹkan tó ń ṣe tí bàbá yẹn bá rí náà. I don't know who is giving this to me advice. I don't know who is giving her advice pé kó máa ṣe gbogbo trash yẹn and kò tí ẹ̀ kúkú lóbi náà because láti jọ tí kéèzì ti jáde mi ò rò pé mọ́mí Mohbad tí bá ṣe pé ìgbà tí àǹtí ẹ̀ náà tọ́lọ́run wá jẹ́ kí gbogbo ẹ̀ jáde wọn lójú náà tó láwọn náà ṣáà ń da gbogbo ẹ̀rú wọn tí ẹ̀wọ̀n bí ó ti ń dàrẹ́tì wa lọ́bì kan náà dàrẹ́tì wa lọ́bì kan òjì kọ́pọ̀ lọ́wọ́ pé rárá nígbà yẹn kó tó di pọ́ lọ́wọ́ bókù Mohbad ló lọ nà wọ́n mórí bẹ́ẹ̀dì ni kò kúkú yéèyàn bóyá ọ̀dẹ̀ ló scatter wọn. But this thing is getting out of hand. Àti wọ́n lọ kòróró kíní kọ̀kíní àdúrà tèmi ò àdúrà lálẹ́ máa gbà because tí ìbá ṣe pé nǹkan kan wà bẹ́ẹ̀ àtàwọn tó ní agbára lágbára kàbá àbí whatever tán pé wọ́n tí ìbá ṣe pé wọ́n wà bẹ́ẹ̀ kí ló hard ká má ti rí justice nǹkan tó wà bẹ́ẹ̀ is very simple something. Okay fine àwọn tó wà nílé tán bá kó wọn Wùmí tó gbé òun náà
àdúrà yẹn gbà tí wọ́n bá ti kọ́kọ́ tọ́jú ẹ̀ tó kọ́kọ́ bí yóò kí kan ló kọ́kọ́ kìbò ló kó tiẹ̀ tó ń ṣe bí ẹ̀hàn náà àìkíní yẹn I'm very very sure tí ò tó bá kọ̀ tó ò jẹ́wọ́ bóyá múlẹ̀ náà jọ mu ni ìyá yẹn á pariwo torí kò tún ní fẹ́ sunkún ẹlẹ́ẹ̀kejì because wọn ò pé wọn ò sọ fún ìyá yẹn tí mo kú tó pa ọmọ ẹ̀ bàbá ní kíní yẹn ò tí ì sunkún sí and I'm so really surprised for all these animals tó ń dàgì bàbá yìí gbogbo wa la mọ̀ láyé pé I'm so sorry ẹ̀yin ọkùnrin tẹ́ bá wà ń bíbá yóò pé bábá gbogbo ayé ni tìyéèyàn ni láti wá jẹ́ kí bàbá lè jáde lọ gba owó napo pọ́ìntì yẹn lásán ó jẹ́ kí bíìtì bàbá yẹn tún di kọ́ kó lọ gba owó napo kó fi tọ́jú ọmọ ẹ̀ òkè bàbá ń parọ́ a gbọ́ nínú orin tọmọ yìí kọ nàá ìyá ń parọ́ ńgbà tọmọ kó òun lọ rí sùn ó ń ṣe kíní kan kíní kan ó ṣe kọ́ ó kàn fún mi nínú interview ìyá àdìdìrín ìyá àdìdìrín tó ń ṣe bí amukumẹ́kọ̀ọ́ náà tiẹ̀ nínú kò ń ṣe bí ìyá àdìdìrín pẹ̀lú kíkí òṣì tó ń kí bàbá yẹn ní pọ́blíkì bàbá tó ti tójú ẹ̀ mọ́lẹ̀ ní pọ́blíkì pé kì í ṣe òun ló bí fún. tó ti sọ fún bàbá yẹn pé kì í ṣe òun ló bí fún kí ẹjọ́ kíkí wá ní kíkún final say ni bàbá ẹ̀ sọ final say tó ń ṣe bí dìdìrín that stupid woman. Ẹ wo Ọlọ́run ká gbàdúrà because all this kíní àti request àti corona àti whatever àdúrà nìkan la lè gbà fún kéèsì bẹ́ẹ̀ ni ṣe wò ó because lady yìí ṣe tó ń ṣe lórí kíní tábánikà máa bá bọ̀ ní day one all station are settled ògùn yọ síyàn búlíbọ̀lì gbogbo ẹ̀ mọ́ra wọn ọkàn wọn ti balẹ̀ pé everything is akọ̀mọ́ rojọ́ náà I could remember ní time gọ́mọ̀tàn lọ́mọ kọ́mọ̀ kú sí one private school báyìí I was kódà pé mo gbọ́ pọ́n ní mo ti sin ọmọ yẹn gẹ́gẹ́ pé bàbá yẹn ṣì ń sí ti bóyá tí wọ́n sí mi ò rí lè follow case yẹn mọ́ because ẹkún ni mo máa sun all the time tí bá ti ọmọ gbẹ́yìn tó bá tẹ̀ ti jọmọ́ bíi búlì. ó ti gba justice tí wọ́n ti sin ọmọ yẹn. Ẹ wo nǹkan tí fojú ọmọ yẹn rí kó tó di pé wọ́n sin ọmọ yẹn náà kí ló tèkì ìjọba wa tá a bá ń bu ẹran ẹja máa bú kínní kàbí báwo náà ṣe máa ń pè kí ló tèkì ìjọba wa tó bá tẹ̀ ti di pé ó ti fẹ́ máa cause problem ní gbogbo àgbáyé kí ló dé tíjọba wa náà ò ní bá wa tí ò lè bá wa sọ́fẹ̀ èyí ò ń jẹ kò sí kankan èyí kan yà ń jẹyàn bíbẹ problem tún ṣẹlẹ̀ ń bíbẹ yẹn láti lè bá wa sọ́fẹ̀ tún dogun. wọ́n náà wà ní online Mr. Otumba or whatever because wọ́n máa fọ́lé èèyàn máa búyàn náà ni. Nígbà yẹn mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ ògo ọmọ. Mi ò rò pé màá yí ìmọ̀ nǹkan tí wọ́n ń pè ní ògo lásán ká tó wá wípé ògo ọmọ nínú ìdílé kan. Elégbò àdáàjì náà lè ń dárúkọ yìí. Èmi náà ti lọ́ba kò lówó kò ní kí ló bá yẹ kò fẹ́. Nítorí ògo ni owó ní jẹ pé màá yí ògo ọmọ tó tó jẹ́ ìyọ́sọ ọmọ nà. Ọmọ even ọmọdé yìí ò jìyà lé lórí gan lásán kéèyàn bí báyìí kókàn gbélé kó lọ kókàn gbọ́pọ̀ ọmọ yẹn kú ẹ̀jẹ̀ yẹn lásán sì máa ṣe lára wa ká tó wá wí ọmọdé yẹn jẹ̀yà lórí máa yí ìdẹ ni ó máa sọ rábíṣì ó máa bú bàbá ẹ̀ àwọn mìíràn máa ṣépè ọ̀rọ̀ ìpè kọ́ nìkan tó wà lẹ̀ àdúrà nìkan tá a need òkú Mohbad kọ́ lọ́ọ́ má jẹ́ kó sinmi gbogbo àwọn tó ṣekú pátápátá tó bá yẹ pé wọ́n pa ni ní tòótọ́ tó bá ṣe pé wọ́n pa ní tòótọ́ because gbogbo ohun tó ṣókùnkùn ojú ó hàn sí Ọlọ́run àṣírí òtítọ́ àti ìmọ̀kan gbogbo wákàtí àwọn lo ilé náà ni o tó bá ṣe pé wọ́n pa ni Ọlọ́run wọlá àwọn abiyamọ gbogbo àwọn tó lọ́wọ́ sí wọn ò ní lọ scot free pátápátá because this pàyànpàyàn yìí is getting too much. Àwọn olórí wa náà bíbẹ̀ yẹn tó bá dìgbà politician la máa rí wọn gbẹgbẹgbẹgbẹ àwọn tó lórúkọ ọgbà la máa rí wọn tó máa jẹ ṣe kíníkan kéèsì báyìí wà nílẹ̀ kíkó tó ṣẹlẹ̀ yìí Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. bọ̀tìgbà tí kò bá wá ṣẹlẹ̀ tá a bá yìí sì ti pé kò kàn mí ṣáà mọ bí tíìbì mi tún ti bọ̀ ṣáà mẹni tó máa kàn ni torí ìlú kò kàn mí ní ọ̀pọ̀lọpọ̀ ń lù. Ẹ̀wọ̀n my sister tí máa ń sọ̀rọ̀ lọ àwọn nǹkan tí mi fẹ́ jẹ́ kó jábọ̀ yẹn ó máa jábọ̀ mo kàn ń pẹ́ ọ̀rọ̀ sọ ní Ọlọ́run God bless you Ọlọ́run àjẹkárí justice yẹn gbogbo wàhálà tí ẹ̀ ń ṣe lágbára Ọlọ́run jẹ́ kó
ọjà sàṣà àwọn tí wọ́n dẹ̀ fẹ́ justice òdodo tí wọ́n máa sọ pé wọ́n fẹ́ máa tìtorí ẹ̀ fi máa kówó jọ sápò lágbára Ọlọ́run ní jẹ́ kí aburú kankan kó ṣẹlẹ̀ sí gbogbo wa ànífọwọ́ wa gbókù ọmọ sí lórúkọ Jésù ànífọwọ́ lórí àwọn ọmọ wa lórúkọ Jésù ìdùnnú àti ayọ̀ tá à ń retí látàwọn ọ̀dọ̀ àwọn ọmọ yìí Ọlọ́run á jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ Daddy Mohbad tó dẹ̀ ṣẹlẹ̀ sí náà Ọlọ́run á fún wọn ní ọkàn Ọlọ́run á fi wọn lọ́kàn balẹ̀ kò ní jẹ́ kó sọ òkú ọmọ nù mọ́ lórúkọ Jésù. So please I rest my case please. Thank you so much. Thank you for You're welcome. Adeniyi Solomon, unmute your mic, please. Hello. Hello, welcome in. Akushaw. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀yin náà. Àmín. Lágbára Ọlọ́run, a ní fojú sunkún àwọn ọmọ wa. Àmín. Ṣé rí Yorùbá ní tí kú yóò bá pààyàn, títà ò lè pa ni. Ṣé rí àdúrà kan ni èmi ń gbà? Kọ́lọ́run ṣẹ́ egun ẹ̀yìn alátìlẹyìn ìyàwó Mohbad. Tọ́lọ́run bá ti ṣẹ́ egun ẹ̀yìn alátìlẹyìn yẹn, gbogbo nǹkan tó ń bò yẹn ṣì máa parí. Ṣé rí there will be justice. Ó kàn máa delay. Justice máa wà, but ó máa delay. Nítorí ẹ̀ fi máa delay ní pé nǹkan tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ pọ̀. Wọ́n sọ̀rọ̀ nípa presidency ò lè dá sí i. Nígbà tí odidi Lagos state government bá ń parọ́ lórí autopsy, kí la fẹ́ kí presidency ṣe? Àwọn tó wà behind ẹ̀, àwọn náà ni wọ́n ń lọ́wọ́ nínú gbogbo delay yẹn. But they can only delay the justice. The justice will surely come up. Then, ìgbà tí bọ́ yẹn fi kú, gbogbo àwọn tó wà nílé yẹn pátá tí wọn ò lè sọ nǹkan kan, ó ti ní covenant tó ti wà láàrin wọn. Ìmùlẹ̀ ti wà láàrin wọn. Because kò possible fẹ́ni tí nǹkan ṣe. Ká tẹ̀ sọ pé bóyá ìgbà míì gan tọ́lọ́run tó fẹ́ jáàmù wa Ọlọ́run gan tí nǹkan bá ti ń ṣèyàn dé stage pé èèyàn rí bó ti ń rẹ̀ wọ́n ẹni ẹgbẹ́ ti máa pariwo fáwọn tó wà lára ń di ẹ̀kọ́ máa gbé lọ hospital bóyá yóò tiẹ̀ yè bóyá yóò kú. So ẹni tó ń wò lójú tó fi di pé ó rẹ̀ kò lè sọ̀rọ̀ mọ́ lóòótọ́ yẹn ò sí bẹ́ẹ̀ bóyá wọ́n fún lọ́rùn bóyá wọ́n fi nǹkan kan ṣe bó ti wà clearing pé ó ní nǹkan kan tí wọ́n ń bò tí wọn ò fẹ́ jẹ́ káyé ó mú tó rọ́mọ̀ pé táwọn bá ti lè tó bá ti tó àṣírí yẹn bá ti tú wàhálà ti dé bá àwọn náà. Ìyẹn nípa tàbúrò ẹ̀ àdúrà tí èèyàn bá ń ṣe ẹlẹ́mìí òkùnkùn tàbí ẹlẹ́gbẹ́ òkùnkùn owó wo ni àbúrò fẹ́ máa jẹ lára ẹ̀gbọ́n ẹ̀ owó búburú wo ni àbúrò fẹ́ máa jẹ lára ẹ̀gbọ́n ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ṣèbí torí kan bá sùn wọn ó máa rán gbani. Ṣé àdúrà yẹn á ní kò sáǹfààní tí Mohbad ṣe fún un nígbà tẹ́gbọ́n ẹ̀ wà láyé kó tó fi nǹkan ṣe but òun náà gang up gbogbo wọn ni wọ́n jọ orí ikú tó pa bọ̀bọ̀ yẹn tí wọ́n dẹ̀ ń bò tọ́mọ̀ ẹ̀ pé ẹ̀wọ̀n ló máa já sí fáwọn ṣùgbọ́n náà máa padà tú gbogbo àṣírí yẹn. The justice will surely come but ó kàn máa delay so àá dẹ̀ máa bí Ọlọ́run agbára tí support tí ìyàwó ẹ̀ ní tẹ́rì pé lédi yẹn ò ní bẹ̀rù kò ní fi ẹ̀ kankan ọkàn ẹ̀ balẹ̀ gan kó kàn mọ́ṣáláì máa sọ̀rọ̀ láti máa defend rẹ̀ òun làwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó máa ń sọ tó máa ń jáde sáwọn ẹlòmíì yẹn ẹ̀rí kọ́kàn ẹ̀ balẹ̀ so tí Ọlọ́run bá ti wá kọlu nǹkan tó ẹni tó wà lẹ́yìn ẹ̀ tọ́kàn ẹ̀ fi balẹ̀ tọ́lọ́run bá ti kọlu omi máa tán lẹ́yìn ẹja ẹ̀ so ẹ kúṣẹ́ o Ọlọ́run á jẹ́ ká jèrè àwọn ọmọ wa o. Ẹ ṣe gan. Ẹ ṣe. Mọ́mí night bed unmute your mic. Hello, Jókè, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ gbogbo ilé. Ṣé bí ẹ̀rọ Mohbad àti Wunmi yìí in fact tí bá sọ pé kò sùn mi mo parọ́ but mo fẹ́ sàn kankan ní alẹ́ yìí Wunmi I pray pé bí àwọn supporters ẹ̀ bóyá kan bá wa bí ẹ kí ló dé tó ṣe pé gbogbo yín ok Mohbad kú nínú ilé kò sí problem
Why is it that gbogbo yín tẹ wà níbẹ̀ nígbà tó kú gbogbo yín story yín ò align? Àti sí nǹkan bá ṣẹlẹ̀ gbogbo yín ó yẹ kẹ́ sọ kankan náà ó yẹ kẹ́ sùn kẹ́ kọrí síbi kan. But why is it that gbogbo yín pátápátá mi ò exclude anybody kọrí síbi kan náà? Ṣé mo wá ìwọ̀n mi máa sọ fún ẹ? Ẹ kọ script yẹn ni. Àwọn tẹ̀lé ṣèjọba ara yín sọ wọn ò kọ sílẹ̀ black and white. Bẹ́ẹ̀ tí ẹ kọ black and white tó bá ń drilling, drilling is a serious thing. Wà á ti gbàgbé nǹkan tí o ti memorize. Tension á mú ẹ, wà á sọ nǹkan òdì. Bó tó bá yẹ pé gbogbo yín sọ òótọ́ ni, ọ̀rọ̀ yín ò ní máa tako each other. Ṣé gbogbo nǹkan tó wà lẹ́yìn omi jẹ́ ń sọ fún ẹ? Mo ṣe kébé yápá àwọn èèyàn kan accuse ẹ̀yin góńgóńgóńgóń lè jẹ́ kí àwa táwọn jẹ́ public ká máa béèrè question because gbogbo nǹkan tẹ̀ ń ṣe pátápátá. You are telling us that something is wrong. Ikú tí Mohbad kú kò kì í ṣe normal death. So Wunmi, wọ́n sọ fún mi sìn pé as a 24-year-old girl, ọkọ ẹ ó ní injury. You can sleep and wake up. Hospital there were 4 minutes away. Kò gbé lọ síbẹ̀, òun dúró de nurse tó wà ní Kútọ́nù. In your CTC, your own CTC, your own confession with your mouth. CTC, let us be playing it again. Every time Taban play, we are hearing something new. Umi, you said in your CTC, and I quote, also I pay Monday. You are to Mohbad, they just saw traveling to Canada. Monday look you. You said on Monday nights. That is Okoti wọ́n sọ pé ó ti ń jẹ ìrora. Mama nurse wọ́n sọ pé àtọjọ́ Monday lẹ ti ń pe nurse. Nurse ò dáhùn. Nígbà tó dàárọ̀ kùtùkùtù Tuesday ẹ tún pe nurse. Nurse dẹ̀ wá fi ń bọ̀. But wọ́n sọ fún wa sí pé alẹ́ Monday. Nígbà tó yọ ọkọ ẹ̀ tó ń jẹ ìrora pain, he was in pain. Your husband was now discussing Canada with you. Talking about his dreams and aspirations, that if he even wanted to have sex with you on Monday night, obviously, as at that time, Mohbad was already dead. In your constant obviously, Wunmi saw but now we benefits. Emma didn't when you look for me, now we benefits. Too bad you are, Timon, but follow Palu. To change towards them. That is the support she's having at the moment. But Niola, till we about it on Mohbad, Mohbad. Would I people to understand the condition of the can't jai and they say Koyewa no. Koyewa. Oh, to get mommy. Mohbad is making everybody restless on this case. He is picking up the people that he knows that will fight for him. He's picking up those that will talk for him. If I get tired today, Mohbad will raise somebody else up to talk. You need to understand this. If any of us get tired today, somebody else somewhere will stand up again and start. Tomorrow morning, somebody will start on TikTok and start talking on this matter. That is how deep this boy is desperate for justice. He does not want people that did that to him to go unpunished. He doesn't want them to go unpunished. So if you like, use everything to know me. If you cover up the truth, forget it. It will still come out. I don't care. No matter what. This is like a shining light that you are trying to hide. No matter how much you hide that shining light, that light will still going to come out shining. Even inside where you are hiding it. It would have been better if those of you that know about it, you were scared. That is why you couldn't talk. Unless you are jailing you, but your jail term will be less. It will be less. But lying on people, lying. But we are using what you guys are saying to find out the truth. We were not there on the day Mohbad passed now. But everything that you guys are saying is pointing towards that there is something in that house. What is that thing? Tell us what that thing is.
Can you put together by mistake máa ṣẹlẹ̀ náà ọkọ àti ìyàwó máa jà tó pé bóyá mistakenly ògbó nǹkan mọ lórí ṣùgbọ́n ní lady kan tó jáde náà ń bá kan bẹ́ẹ̀ she mistakenly killed her husband. She came out and said it. Her jail was going to be light. But you didn't do that. Rather, you wanted it to be turned on an innocent person. You were trying to guilt-trip the judge, saying that, you two, you are a woman. If she's a woman, she cannot kill her husband now. You're trying to guilt-trip her. You are guilt. I'm sure I can tell all of you for free. Nígbà tó lọ sí police station tó lọ ṣe kíní títí yẹn tó lọ kọ kí ló ń pè kíní tó máa lọ ṣe ní police station yẹn tó lọ kọ títí report títí yẹn she must have guilt-tripped them. Ó lè máa sunkún kó máa ní òun ọmọ kankan o ó máa jẹ́ kí àwọn pín yẹn náà ní fún bíkọ́ mọ̀ pé ìyàwó ilé ẹ̀ ni. That is what happened. Kọ́tàkọ́tà bá ní pípọ́ ka statement mú mi kọ́ ní station àti kọ́ tó sọ ní court. I can bet my life it is not the same thing. It's not the same thing. Story ẹ̀ will add up rárá mú mi. So fún Mohbad ògbà àní ò tí get ẹ̀wọ̀n mi. The problem is that Mohbad himself ògbà. He refused to sleep. His spirit is fighting. And until that boy gets justice, that boy will not rest. His spirit is fighting. If it takes him forever, Mumi, he's going to fight it forever. That's the truth. That's the truth. Until all of you make up your mind that you are only fighting a lost battle because this guy is not accepting it. She is not busy lonely. They fear Shosi, they fear everything, they fear for money. Don't be jade after a couple of days. Is he not telling you something? That thing is spiritual. It's so spiritual. And what is sink? He came. How many people do they bury? Maybe centuries ago. Mohbad has entered history for life. As far as I'm concerned, this is the first time I'm saying all over the world that they will bury somebody and they will assume that body. They will assume that body. That boy has made history for himself. And you are still fighting it. You are still fighting it. I only feel for you because Omode near in body. But in the real sense of it, and like one sister said, up to today, he did not come out to say a word. Whether one jalabe, àwọn bloggers no number, àwọn fracas bloggers ma me number, don't find information they go in, don't find nǹkan tó máa fi bẹ́ẹ̀ gún ẹja. Does it not tell you something? Does it not tell you something that is the people that is actually destroying you? They are the one that is saying you man down. You want to go down, I won't come. You want to go down on me? I really feel for you because that boy refused it. He doesn't want to. He doesn't want to rest because he felt you guys killed him unjustly. Then you want to now sit on his money. To back and shake our money. Then back to Shadun Koto yẹn tó wá fẹ́ jókòó lógún ẹ̀ ó tún gbé bọ́ọ̀ yìí in his debt ó gbé ọwọ́ ẹ̀ ó Tom Prince mo mi hard you are hardened. That is the height of for a wọ́n ti deny pé kò ṣe wíìlì wọn. Wọn ò ní deny ẹ̀ kò possible okay gbogbo ilẹ̀ tá à ń fi tí tó rà yẹn kọ́. Kí ni lọ́ọ̀yà wá ṣe? Probate lawyer máa handle yẹn. Ẹjọ́ mọ́mí jókè ẹjọ́ àbí èmi ni o àbí èmi lọ́pọlọ mi ò jẹ́ kí ni lọ́ọ̀yà wá ṣe ní ilé ìgbà tí Mohbad kú lọ́ọ̀yà. Ìyẹn máa wá sọ ní Inquest. Ẹ bá mi wá sọ ní Inquest. Wọ́n ní pé ilẹ̀ yẹn ẹ mọ̀ kó tí lọ́ọ̀yà sọ ṣé wọ́n ti deny yẹn pé kò kọ will because tó bá fẹ́ kọ ṣe wọn pé will ló ń ṣe kan tó kàn lè sọ kọ ó máa go through a lot of process àṣírí ti tú wọ́n wá ní ilẹ̀ yẹn tọ́pìtì yẹn ṣe mọ̀ pé tó bá tọ́pìtì tó ṣe mọ̀ pé wọ́n máa gbé lọ sí high court láti sign láti sílẹ̀ so wọ́n ti rí pé yẹn àṣírí tú síbẹ̀ yẹn wọ́n wá ní ilẹ̀ yẹn pé ó ti rà lórúkọ Liam kó tó kú pé so máa rè mí lórúkọ Liam nǹkan táwọn tí wọ́n mi public yẹn gbà tó fẹ́ deny ìwé ilẹ̀ yẹn. Okay, nǹkan tó publish nìyẹn. Ọmọ ti wá deny ìwé yẹn sìn.
But okay, if that is the case, kí ló tí wọ́n mi ṣe mú death certificate sí Mohbad àní tó kún bá wọ́n ti deny will yẹn. Death certificate up to this moment lọ́ọ̀yà yìí náà bóyá death certificate ti wà lọ́wọ́. wọ́n mi nightbed ẹ jẹ́ mọ̀ pé láàyè náà wọ́n pè sí court ẹ get ready ó máa kó ọmọ bàbá ó máa kó ọmọ bàbá. But bàbá ló máa mọ̀ káwọn náà wá dákẹ́ kó má dààmú. Bàbá ò lè sọ̀rọ̀ legal team bàbá ló máa dáhùn. Problem ta ní nìyẹn. Nígbà tí Darusha sọ òṣì tó sọ lọ́jọ́ ìṣe àwọn legal team sọ̀rọ̀. Weak lawyers. They didn't talk now. Let's be honest. No, it's just an ordinary inquest. It's just an ordinary. No, it's not an ordinary inquest. Èèyàn apárọ́mọ́ mi tí mo wà ń bẹ̀ kò ní bẹ́ṣọ́ fún lọ́ọ̀yà tí mo gbà. Màá dìde, màá sọ tẹnu mi. Tọ́ba lè ní ọ̀dà, màá ní ọ̀dà bíi ti báwo èèyàn apárọ́mọ́ mi ní kí n ọ̀dà. Màá sọ fún wọn straight, he's lying. I cannot keep quiet on it. He is lying. Màá dìde, màá lọ gbà, màá ní kó wojú mi kó sọ kó tún kó tó sọ kó tún sọ. Let's be honest. This is really, really, really unfair. It is not right. Lágbára Ọlọ́run Mohbad, wọ́n gba justice so tó sick o, because I know you really want it. You really want justice, and you will get that justice. You will get it. You're fighting it. Boy, you buy everybody fago. He really wants it. All over the world, what it is 13 sorry for over a year. Korewa, that's why every mommy joking. Let me tell you, the reason why they didn't prepare deeply was that they thought, but she's singing. She will be whatever number so bear no ni. So what he already sells stories Twitter. To be changing that story, it was like Oba Neo Gigi. It's now difficult for them. That's why their story did not align. Can you want if you want enough time? Okay, Darusha had time to prepare, right? But why did he get to the court and he was still blabbing nonsense? He was still blabbing nonsense. Mohbad, we'll get justice to your face. I want to tell you, let's disclose our kids so that everything to man don't need even in their marriages. Kò sí bó ṣe rí ìyá gangan ló yẹ kó jẹ́ sólọmọ ìyá ni. Ìyá ní tọ́mọ bá sọ gbè fún bàbá á sọ fún màmá. Ó máa sọ ṣáá ni ṣáá. Ìyá ò sí bẹ́ẹ̀ fún bàbá ò sí bẹ́ẹ̀ fún ó sad gan. Omi ò dẹ̀ take over everything ó dẹ̀ kọ ẹ̀yìn ẹ̀ sí everybody. Ìwọ náà jẹ́ tiẹ̀ ṣe bí kò yìí. Wọ́n rí bó ṣe rí. Thank you, ma. Thank you. That's submission. Thank you. Matron Brown, unmute your mic. Ekalema. Yes, ma. Yeah. Ó fẹ́ sọ nǹkan nípa ọ̀rọ̀ ìyàwó mi. Wùmí ò mọ nǹkan tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Ìyàwó mi ò dẹ̀ mọ nǹkan tó ń bọ̀ lọ́jọ́ iwájú. The only person tó bá gba Ọlọ́run sínú ayé òun nìkan ni Kàrímọ́. Tí ó bá rìn nípasẹ̀ ìyẹ́. Number one, ìyá Wùmí ó ti mú Wùmí ṣe awọ ọ̀dájú. Wùmí ti mú ẹ̀jẹ̀ èèyàn. Gbogbo nǹkan tá à ń sọ yìí kò wọlé tí. Ó ti mú ẹ̀jẹ̀ èèyàn. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ everybody ń sọ. Kò mú òfin kò ní mínì. Ó ti mú forward. Nítorí pé ibi tí ìyẹ́ tó fi ẹsẹ̀ lé òun ló ń tọ̀. But èmi wá fi dá ní ojú. Àmọ́ nǹkan tí Ṣàgàrí ṣe àná tún ní àwọn top people tó ṣe nǹkan secretly tí Ọlọ́run padà wá tú wọn ní àṣírí. Ọmọ bíi 4 lọ́lọ́run gbà lọ́wọ́ Ṣàgàrí lọ́jọ́ kan ṣoṣo. There is a man again ní just of recent l'Amẹ́ríkà tó lọ pẹ̀lú family. Ṣáà mọ nǹkan tó ṣe ni. Nígbà tí that is the reason gbogbo wa tá a wà láàbọ̀d kọ́lọ́run kó bò wá láṣìírí kọ́lọ́run lédùmarè jẹ́ kí àṣírí wa kó bò ká má gbọ́jọ́ lọ́jọ́ lọ ká má gba irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad kó má ṣẹlẹ̀ sí ìdílé ẹnì kọ̀ọ̀kan wa. Wà á láti wà extraordinary careful. Tá a bá ń dáwó ká mọ orú owó tá a máa dá ọ̀pọ̀lọpọ̀ ń dá owó sínú ibi tó ti máa rí problem nínú àwọn tó wà ní Europe.
nítorí pé a lot of àfọwọ́fà ó pọ̀ nínú àwọn ìṣẹ̀mí ìtẹ́lómi ń dá tó máa gbé wá tó máa ní kán dáwó irú àwọn tó ń dáwó fún mi nísìn tó ń dáwó fún nísìn nígbà tí ààrẹ lù ìgbà tí ìyá yẹn bá máa dé gbogbo wọn lọ́jọ́ máa pẹ́ that is the reason a ń láti wà extraordinary careful ká mọ owó tá a fẹ́ dá fún yàn because ọ̀pọ̀lọpọ̀ àfọwọ́fà ló pọ̀ jù nǹkan tó ń ṣe ó ṣe síbi tó dáa ó ṣe sí àwọn fámìlì tí wọ́n lápọn tó bá ṣe sí ìdílé tán pè ilé yẹn lásán wọn á ti kọ́kọ́ bàbá yẹn máa kọ́kọ́ sọ́ọ̀dì náà ni níjọ́ tó débẹ̀ yẹn even kó má tẹ̀ ní tẹ́ńkọ̀bọ̀ tó bá jẹ́ àwọn èèyàn tó jẹ́ alẹ́ akọ èèyàn because kò sí bó ṣe lè ṣe iná ọmọ òníjọ́ wa mo fẹ́ gba 26 years lọ́wọ́ èèyàn kó wá gbé wọ́n 5 months lé lọ́wọ́ ni ó gba 26 years age year old lọ́wọ́ èèyàn ó wá ń fi 5 months ó fi ń pesperize fún bàbá Mohbad number 1 tó bá jẹ́ pé ọmọ tó bí ó belong to Mohbad kò lè lọ gba Mohbad ò lè lọ máa gba ọmọ ọ̀dọ̀ kó wá máa tọ́jú ọmọ tí ẹ ò kú number 2 ìgbà tí ìyá yẹn ìgbà tí bàbá tó bímọ kí ló dé tí ò gbé placenta fún ok ìgbà tó fẹ́ ṣèkó mọ kí ló dé tí wọ́n agree tó arrange ibi tí tó ṣe ìkómọ dáyé kan tó máa gbé fọ́tò ó lé wọn jáde. wọ́n gba fíksọ̀ lọ́wọ́ bàbá wọn lórúkọ ti pé. àní mò ń sọ ibi tán tó ń ṣe tíya Mohbad wà ń bẹ gan wọn ò jẹ́ kán ṣe sẹrímọ́nì dáyé kan tán ní àwọn lọ́bì kan tán tó lọ tó jẹ́ pé bóyá bàbá ọmọ padà wá síbẹ̀. so ẹ worú gbogbo nǹkan bẹ́yẹn reflection yẹn ti wà pé ọmọ yẹn kò belong to Mohbad ọmọ yẹn dẹ́ sọ ó ní Mohbad ti accept yẹ even tó bá ó accept ó dẹ̀ bó láṣìírí ṣé òun ló máa wá pa lẹ́ni tó bó láṣìírí ìyàwó mi ló sọ bẹ́ẹ̀ ó wà nù ọ̀rọ̀ tó sọ nígbà tó sọ̀rọ̀ so Kàrímọ́ náà dẹ̀ sọ ó lọ ń swap ọmọ ní hospital ó di méjì so gbogbo nǹkan tí Wùmí ń ṣe ó mọ nǹkan tó ń ṣe ó dẹ̀ mọ ibi tó ń lọ ṣé ẹ mọ̀ kó kọ́kọ́ gbé jáde pé bàbá fẹ́ jogún ni bàbá ti ń wọṣọ ta ló ń jogún nísìn bàbá yẹn kò bá wọn do anything gbogbo owó Mohbad gbogbo jewelries Mohbad gbogbo nǹkan tó ní ilé yẹn wọ́n tètè evacuate ẹ̀ kọ́ má bàa mọ̀ pé Mohbad lòún ní. àwọn ilé ó sọ jáde àbú ẹ̀bẹ̀ àbí àbáyé jẹ́ náà porúkọ Kùbánà àbí nǹkan àbí ta ló ń ádà pé Kùbánà àbí nǹkan ó mọ̀ mọ́ nípa ọ̀rọ̀ lẹ́yìn. presidential. àbú ẹ̀bẹ̀ náà nígbà tó bá sọ̀rọ̀ ó ló ti sọ fún ó jẹ́wọ́ fún mi ó wà nù rẹ́kọ̀dẹ̀ ọ̀rọ̀ wo ni ó jẹ́wọ́ fún nǹkan tí ò tí yé wù mí ni pé gbogbo wa tá à ń jà yìí gbogbo wàhálà wa kò lè já sásán nítorí pé ẹni tá a mọ̀ rí tí gbogbo wa fi ń gbìyànjú abiyamọ ni wá òun náà dẹ̀ ti go through bóyá ó bí ọmọ ni o bóyá wọ́n bá gbé ọmọ ni o bóyá ó di aṣọ sínú ni o bóyá ó rẹ́ǹtì ọmọ tó gbé lọ́wọ́ ni o bẹ́ẹ̀ tó bá jẹ́ pé òun ló bí ọmọ yẹn lóòótọ́ àti ní òdodo tí ìṣe kó tó pretend wọn tó lọ rẹ́ǹtì wọn tó lọ ra ọmọ. àwọn tó máa ṣiṣẹ́ fún wọ́n ti dúró dé ń tà ṣe bí òbò ẹ̀ transformer ni kò lè ṣe kó má dòkó nǹkan tí ó mọ̀ pé ilé ayé small world ni tọ́ba tó àfi kó má jáde àfi kó má rìn ṣé ọmọ yẹn ṣé wọ́n máa dì mọ́ kiri ni nígbà tó bá tó bẹ̀rẹ̀ school bọ́ọ̀ bá ṣe nǹkan fún ọmọ yẹn fọmọ yẹn tó bá padà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook ọmọ lásán tó ń búlì ní Europe ṣé ẹ mọ̀ pẹ̀lú mí commit suicide abẹ́mọ̀ tó bá rí history ààrẹ tí ṣe pẹ́ ní bọ́ọ̀lù ló lọ pa o á wo gbogbo history life ẹ̀ níbo lòun ti ń bọ̀ níbo lòun ti rẹ́lì so lè stand gbogbo nǹkan tó kọ nípa òun á dẹ̀ parẹ́
parí kò mọ nǹkan kò mọ wéètì nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí àtẹni tó ń tì àtòun tó ń tirẹ̀ àti ìyá tó bí àti bàbá tó bí gbogbo wọn ẹ̀rí kọ́lọ́run lédùmarè jẹ́ kí ẹ̀mí gbogbo akógùn history ní láìfò yìí wọ́n máa ṣe wẹ́ẹ̀ wọ́n máa ṣe rẹ́kọ̀dì ẹ̀ ètò wọn gan á padà wá rí ẹ wo gbogbo àwọn tó ti ṣèjọba ní àìdá láìdá ẹ wo history ó ń sọ nípa wọn náà àbí bẹ́ẹ̀ kọ́ ṣé gọ́ọ̀mẹ̀ntì wa ó fẹ́ sọ pé òun gbọ́ngàn tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣẹjọ́ wọn níwọ̀nba mo fẹ́ sọ lẹ́ni níwọ̀nba tí wọ́n ti ṣe election tí wọ́n gbé gọ́ọ̀mẹ̀ntì lọ sí court tí nàìjíríà ò rí nǹkan kan ṣe sí kò sí nǹkan kan tó lè dán ní nàìjíríà mọ́ I bet it with you tá a respond tá a set gbogbo wàhálà tó ṣe ń gbà yẹn wọ́n ti believe pé kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe fún wọn wọ́n ti ìkúùpù gbogbo àwọn ọmọ tọ́ọ̀gì yẹn pátápátá ẹni tó lu Mohbad péré àìmọye àwọn èèyàn dákẹ́ wọn sọ̀rọ̀ ni àìmọye àwọn èèyàn tó pa tó ti lọ jù sí ojú omi tá a pa wọn tó máa wọ klọ́ọ̀bù tó máa rà sí wọn tó máa gbagun wọn tó máa ní kó máa rìkọ́dù pé àwọn ló jalè á rìkọ́dù wọn máa gbé fọlọ́pàá many like that many àwọn èèyàn dákẹ́ ni wọ́n sọ̀rọ̀ ni a lot ló ń ṣẹlẹ̀ ní bábíṣe wọn Ẹlẹ́gùṣí side yẹn so ọlọ́run Elédùmarè kó máa ṣàánú wa ṣé can we continue like this ká máa bá lọ bá ṣe ń bá lóyè ká má lè rìn lọ́sàn-án ká má lè rìn lóru káwọn ọmọ wa kọ́ má lè ṣe eré ìfẹ́ láàrin ara wọn ó jẹ́ pé wọ́n máa gorí wọn lẹ̀ ní bọ́n gorí wọn máa gba property wọn can we continue like this at 22 tí wọ́n eléyìí bá dàgbà tó dàbí igi tó ní gbòǹgbò ni tó spread kí lẹ fi kó máa dánwò wọn á di pé wọ́n ní club wọ́n bẹ̀rẹ̀ sí ní club ṣé gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá lẹ ti ń rí là ń rí nísìnyí ṣé kéèyàn ṣé ó kó wá di pé ọmọ ò ní lè fẹ́yàwó àbọ̀mọ ò ní lè fọkọ because of all this bad character Ọlọ́run Elédùmarè á tu bàbá Mohbad nínú ọmọ kan tuntun tí Ọlọ́run fi tó kògbó tí Ọlọ́run gbé fún òun ni Wùmí gbàdánù yẹn bí Ọlọ́run dẹ̀ ṣe gbé ògo fún bàbá yìí tó wá gba ògo yẹn dànù gbogbo nǹkan tó ń mí nínú ayé Wùmí lọ́lọ́run máa gbà dànù kó tó jáde láyé kò ní survive lágbára Ọlọ́run ẹ ṣe tó dára. Thank you so much. Yes, ma'am. Luka, unmute your mic. Luka. Depending on time zone. Anyway, inú mi dùn pé gbogbo nǹkan rẹ̀ ti ń quiet díẹ̀díẹ̀ lórí internet because the beginning of this week a whole lot of confusion, and because of any suffering pé lè fi kíní ilé mọ́ ẹ ti enter ẹ̀dẹ̀ máa ṣe lọ ẹ kàn lè take a break àwọn regular panelists bí àwọn mama Yétúndé mama Adúfẹ́ àti mama TB Kenny àti God first mama ṣe lọ ní ọ̀tẹ́bá bẹ́ẹ̀ tó bá fi pé ó ti gbọ́ ẹ kàn take a break for some couple of days ètò padà because àwọn èèyàn ti depend lórí information àti bẹ́ẹ̀ máa ń debate àti analyse gbogbo issues so lè get out of it more ẹ ti wà committed to it ẹ máa rí to the end. No retreat, no surrender. Exactly. Gbogbo glory tẹ̀tí ṣiṣẹ́ sílẹ̀ fún ẹlòmíì ò lè wá gbà torí àwọn kan wà tó fẹ́ rí àwọn tó ti wà ń bẹ̀ láti bẹ̀rẹ̀ káwọn wá take over kò lè happen bẹ́ẹ̀ ẹ̀ tẹ̀ bẹ̀rẹ̀. No competition nínú eléyìí o, we are just doing our own thing. Lọ́dún pa competition sẹ́ẹ̀ mo ní àwọn kan wà tó jẹ́ pé tán bá ti rí
the handwriting on the wall. Somebody rí pé ó dàbí pé kìíní ti fẹ́ máa dé òpin. Káwọn jumping inside, káwọn take glory yẹn. Àwọn náà máa lọ káàkiri tó máa wá bọ́n ṣe máa dá confusion sílẹ̀ tọkọ máa dá. Ìjà máa ṣẹlẹ̀. Exactly. Last week, there was a lady tó wá sórí platform yìí. Ṣé mo bá wa ta jẹ́ ta máa wà nísàlẹ̀ yìí, a máa ń rí oríṣiríṣi, a máa ń lọ, a máa ń rí gbogbo àwọn tó máa ń bíbá, a máa ń rí nǹkan tó máa sọ níbòmí, tó máa wá bíbá, wọ́n á change, wọ́n á máa sọ nǹkan míì. This is a person tó jẹ́ pé kò ń wá platform yẹn. Ọlọ́run sọ ọdún kan àbíyá ni ó lè wá bẹ̀rẹ̀ sí throw narrative ìlú nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ẹni mo gbé wọ́n rán wọn ni, wọ́n máa gbé wọn káàkiri bẹ́ẹ̀ pé kán lọ destabilize àbí kán lọ sell idea tiwọn láti fi change opinion ní ìbọn. Àwa gbọ́n. Wọ́n mọ̀ pé àtọ́ bá wá wọ́n mọ̀ pé àwọn náà máa bá yín bẹ́ẹ̀. Tó bá wá bẹ́ẹ̀ yẹn ẹ fún ọ lọ díẹ̀ wọ́n á sọ gbogbo nǹkan tó fẹ́ sọ tó bá dẹ̀ lọ gbogbo àwọn náà mọ̀ pé iná wà up to the game. Gbogbo ẹ̀ náà wọ́n mọ̀ àwọn ọmọ gbogbo quality àwọn tó wà ní panel yìí náà wọ́n mọ̀ gbogbo nǹkan tó ń gbọ́ wọn. Bọ̀jẹ́rì nígbà táwọn ti rí pé ẹni quality tó jẹ́ pé àwọn ò ní àbí kò sí any other platform bó ṣe máa bá group jẹ́ náà máa wá. And another advice ni pé tẹ́nìkan bá wá tó bá sọ fún pé òun gbọ́ kankan bu níbi kan ẹ má máa ẹ ti kọjá gbogbo yẹn. Àti lé wọn dànù. Èyí tó ń gbé bọ̀ lónìí gan-an sísá mi kan ti block ẹ̀ dànù kówó gbé níbi lọ má gbé wá bí àfẹ́ gbọ́. Àwọn tọ́lẹ̀ ti fi ilẹ̀ tó ti lọ darapọ̀ mọ́ àwọn tí ò yẹ kán darapọ̀ mọ́ tó bá tún padà wá. Ẹ̀yin lè máa take a very critical decision tẹ́ máa fi ọ̀bẹ ṣe máa treat wọn torí tí nǹkan bá ti ń da àwọn èèyàn máa fẹ́ bàjẹ́ tó bá lè rí pé àwọn ò lè bàjẹ́ wọ́n á tún wá bó ṣe máa wá padà síbẹ̀ yẹn kẹ̀lẹ́ rí. So ẹ wá wọ́ọ̀chì gbogbo ilé yẹn. Èmi kọ́ ni wọ́n wọ́ọ̀chì kíní tẹ̀ ń ṣe kíní yìí o. Mo pe àwọn èèyàn mi kankan tají tó dàgbà ní ilé. Mo ní irú èèyàn wo ni agbẹjọ́rò bàbá Wahab Shitu. One is one of the best criminal lawyers tó wà Nàìjíríà. Tọ́wọ́ máa ka mẹ́wàá ó máa wà láàárín wọn. Wọ́n yẹn ní gbogbo nǹkan tó ń ṣe ní corona yẹn. Ó ní àwa lè máa rà mọ́ nǹkan a fẹ́ máa bá ẹni tó ti ń ṣẹjọ́ kó tó bí màmá àwọn ẹlòmíì. Kẹ́yà máa sọ pé kò dáhùn kankan kò bí wọ́n ní kíní. Àwọn tó yẹ pé àmọ́ nǹkan kan nípa ẹjọ́ gbogbo ìtàsọ yìí náà lè máa ń kíní la kàn ń debate gbogbo àwọn tó analyse ya kàn ń debate kíní ni. Àwọn tó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ wọ́n ti go through so many cases náà mọ bó ṣe máa báwọn people yìí sọ̀rọ̀. So kí yẹn máa jẹ́ nǹkan tó máa dàbí pé ó yẹ kán bí báyìí ó yẹ kán sọ fún báyìí ó ń gbúrọ́. No gbogbo yẹn ọmọ ibi tán lọ. We are not look Mr. Lukasa Sherry, we are not saying he should ask him question concerning the lies tí Darusha sọ. Àwọn 5 points tí ó yẹ kí èèyàn tó bá lè máa win case fún èèyàn dìmú. CCTV ó make mention ẹ̀, phone ó make mention ẹ̀, time difference ó make mention ẹ̀, then ó sọ̀rọ̀ prime boy, ó sọ̀rọ̀ nurse. And if someone that has been fighting a criminal case and has been winning it, to me, I don't know, could only emphasize on that to establish Prime Boy fought with Mohbad at the show, 1. Then the fight, the wound is sustained, led to the calling of the nurse. 2. I'm done, my lord. No, let's be realistic with each other.
What about the CCTV tó sọ pé it's working for some times and it stop? I think we have 5 questions so you're putting in jáde like okay, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ìgbà wo ló stop ṣiṣẹ́, then where is the DVR? Yeah, níyẹn ò tí ní kọ́ má bèrè irú yẹn ní Corona Inquest. Where is the DVR? Because we try to read Adora's CTC, cross-examined by Baba's old lawyer, David Fadulin. He handled Adora as if they were in a criminal courts. And we have a son. He could not question Darusha about his CTC. And also about the phone. He said Mohbad has 2 phones. When the police came to the house, he gave them 1 phone and she kept the other one. Èmi ò tí rí nǹkan tó burú nínú láti inquest. Before they can charge case to any criminal court, they have to establish the cause of death. Tàbá sọ pé a fi ọ̀rọ̀ yẹn sílẹ̀ àsọ, à ń tanra wa ni. They have to establish the cause of the death. Àwọn obìnrin làwa ti wò wípé àwọn sọ pé kọ́ question ẹ̀ no. But at least níbi pé okay, he called him throughout Monday. No response. Not until Tuesday morning, 11:30. He still called him on Tuesday morning. No response from Mohbad. And not 11:30 a.m. he received a call from Adora. No, now, at least, he will calling, no response. No matter how to establish a to make it that Mohbad by on Monday. Ṣé bí entertainment lọ yà máa bẹ̀? Ẹ jẹ́ kémi náà tún fi kún. Ṣé rí ìgbà tí Darusha kò sí nǹkan tó kò sí bí ti ṣàṣẹ tó bá bí pé òkúta ẹni ó kú ní Tuesday ó ti wọ 2nd stage. Ó ti fẹ́ máa ò ní bàbá ṣe ní gbé ọ̀sì ṣe mọ̀ pa jábọ̀ bẹ̀. Ó dẹ̀ ń sọ pé gbé lọ sí hospital. Hospital yẹn ṣe máa wọ́n question bẹ́ẹ̀ yẹn ó yẹ kọ́ lè bí. Òkè ó náà pè títí ọjọ́ Monday. Ṣé fóònù ẹ̀ nìkan ló mọ̀ ni? Ṣé ó try láti pè ìyàwó ẹ̀? Ṣé ó try láti pa àbúrò ẹ̀? Àbò try. Because ẹni tó pè ọ́ títí ọjọ́ Monday kò pè ìyàwó, kò pa àbúrò, kò pa àwọn tó ń bá gbélé. Ẹ fẹ́ sọ fún mi pé Darusha kò kí mọ bó ṣe tó bá ti pè Mohbad tó bá gbágun gbà ní ṣe bó mọ bó ṣe máa pè àbúrò ẹ̀. Ó mọ bó ṣe máa pè ìyàwó ẹ̀. Bá kí ló ṣọ́kọ ẹ̀? Ṣọ́kọ ẹ̀ ti ju fóònù síbì kan ni. Kò pè ọ́ kankan. Ọ̀nkú. Ẹ fẹ́ sọ pé kò pè ọ́ kankan. Láti stress nǹkan tẹ́ sọ yìí. Irú alẹ́ yẹn ti alẹ́ tí Darusha máa lọ́lé because that's a very critical night. Mi ò believe kò lọ́lé. He must be somewhere there. He said that they were in the middle of the fight and he left them and go. Wọ́n ní ká má sọ̀rọ̀ yẹn ló ń dùn wá àwọn ọkùnrin ilé bá wà wò ó. Ẹ wo wọn kó ìṣọ̀kan fún yín. Àní màmá nọ́ọ̀sì ọ̀nkú ẹ̀dúró náà ọ̀nkú ẹ̀dúró fẹ́ sọ̀kan fún yín. Màmá nọ́ọ̀sì nígbà tí màmá nọ́ọ̀sì ṣe interview màmá nọ́ọ̀sì sọ pé ní ìgbà tí ọmọ òun débẹ̀ ní àárọ̀ Tuesday ó bá Darusha dẹ̀ fẹ́ wá gbé hospital òun ti lọ bá wọn. The Katuma debate Darusha was there all no, we are not debating it because that's not it. Why did he not? Why the man all of this? At the mama nípa law. At least he's supposed to have àwọn nǹkan yẹn tó bá establish ní Corona kí ló fẹ́. Are they trying to charge prime boy to only prime boy to high court? Listen sí interview yẹn now. So tó bá wá ti charge prime boy láti inquest sí high court. So lawyer prime boy ló máa lọ face. Kí ni lawyer ti bàbá ń ṣe? Prime boy is already free. Ẹ jẹ́ ká gbé ẹsẹ̀ gbé. It's already free.
lẹ́nu wa layman náà nìyẹn o layman talk náà nìyẹn o. Okay, layman talk me. Primeboy sorry. Ẹ jẹ́ kí n tún sọ kankan fún yín. Ṣé rí èmi o? Nígbà tí nọ́ọ̀sì débẹ̀, òkú ló bá ń bẹ̀. Ṣé gbọ́ mi? Òkú ló bá ń bẹ̀. Ta ló fẹ́ establish yẹn? Ẹni gbogbo ẹ máa fall down now. Uncle layman talk náà ní tẹ̀yìn náà sọ yìí o. Layman talk lélẹ́yìí náà. Ẹ máa gbọ́. Mo máa like discussion wa bí. Ẹni sùúrù. Ẹ jẹ́ kí n sọ tèmi, my own layman talk and my opinion. Yes, sir. Set-up ni. Mohbad ti kú Monday. Ìgbà tí nọ́ọ̀sì débẹ̀, kíní tó téèyàn kọ fún wọn, ẹni tó kọ kíní yẹn fún wọn, àgbàlagbà ló kọ kíní yẹn fún wọn. Pé okay, ẹgbẹ́ nọ́ọ̀sì wa kẹ́ni òkú ni nọ́ọ̀sì wa gún lábẹ́rẹ́. Ṣé ń gbọ́ mi? Bọ̀bọ́ ti kú. So láti lè fi follow gbogbo ẹ tún máa gbìyànjú ẹ bá yín délé sí i nígbà tí Darusha ní bàbá ló ní kó ń gbèsè sí ìyọsíláyà ó jẹ kí lọ́ọ̀yà lè ní kí ni wáyé tí bàbá ṣe ní kó gbé ètò ẹ ṣe mọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn because I don't know nǹkan tí sáà nìyẹn ṣe ṣá. Ti ẹgbọ́ ṣe bí gbogbo aláfọ́lò bàbá nígbà tí bàbá kúrò ní ibi tó ń gbé ní Kòròdú tó wọ ọ̀kadà tó débi tó wọ ọkọ̀ ojú omi tó débi tó gbogbo timeline yẹn náà. So kẹ́nìkan wá sọ pé bàbá tí ẹ má jẹ́ ká máa dìbẹ́tì yẹn àwọn yẹn. Èmi ò tiẹ̀ fẹ́ wá bá yín dìbẹ́tì bàbá ló ní kọ́ gbé yọ̀ sí bàbá ló lọ ra pósí mo pe bàbá mi ìfẹ́ bá yín gbèsè. Nǹkan tẹ́mi sọ sílẹ̀ yẹn ni kẹ́yìn CCTV tí gbogbo wọn wá tí wọn ló ń ṣiṣẹ́. Darusha now came ó sọ pé ó ṣiṣẹ́ for some times. Then I expected our own son láti bèrè pé okay if the CCTV work for some times when did it stop working? Where is the DVR? Ẹ lè sọ fún mi pé question yẹn pọ̀ jù ní question. Ṣé mi ò ní pé àwọn question tó béèrè ó yẹ kó béèrè ẹ̀ but ibi tó bá béèrè dé àwọn náà lè ṣe some mistake tó jẹ́ pé wọ́n sì lè rectify ẹ̀. Uncle Luka ṣé àwọn nǹkan tó ṣẹlẹ̀ with all due respect to Sam Shitu kò ká gbogbo CCC gbogbo àwọn tó ti interview sẹ́yìn. He didn't read it. Thank you. He was not aware about this case. Maybe he knows nothing about this case. Honestly speaking. Halfway. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni Lanson. He didn't read any of them. If you had read it, no facts with him. Láti mọ̀ bóyá dẹ̀ ẹ má ti lò mọ́ mi tó kẹ̀mẹ́tẹ̀ ẹṣẹ́ tún call attention wọn sí kan. Tó àbá tiẹ̀ ká gbogbo ìkú ṣe Sashitu was there nígbà tí Spending sọ̀rọ̀. Ọwọ́ tí Spending sọ ó yàtọ̀ síbẹ̀. So Sashitu tí wọ́n ti kàn tí Spending sọ mọ́ pé etiquette kan tí mo sọ. So it's like ìkan tẹ̀mí Sashitu tó ṣe ni pé tó bá tún ti gbọ́ ìtọ́ gbà ní on the 13 àbọ̀ǹdì 11 wọ́n tún ti jù sẹ́gbẹ̀ẹ́ kan wọ́n tún lọ gbọ́ mi ní. Èmi ò mọ̀ wọ́n ṣe. Bí a bàbá ti ń dàgbà. Ó láwọn lawyers wọ́n wá pàṣẹ tó jẹ́ pé note náà ń tè kì í ṣe òun nìkan ló dá bẹ́ẹ̀ ó lè dọ́gbọ́n ní àwọn bíi lawyers bíi 6. Okay, thank you. Ṣé rí bí tẹ́lọ̀ yẹn gan ni mo wá fẹ́ lọ? Ṣé rí àwọn SAN wọ́n máa káwọn lọ́yà tó wà ní ṣémbà wọn dání. Àwọn lọ́yà tó wà ní ṣémbà wọn máa jọ́ ti question point sílẹ̀ wọ́n máa mú fún SAN tó máa béèrè àbí? Yeah, okay. There is a guy Bíntílayé lọ́jọ́ yẹn. He was writing some question on the paper. Tó ní kọ́ bá òun fún wọn níwájú. Wọ́n ń rò lẹ́sọ̀ wọ́n sọ sílẹ̀ ni. Okay, that one is by the way. Ẹ jẹ́ ká jù sẹ́gbẹ̀ẹ́ kan. When you as a son and you have your boys with you, ṣé question méjì yẹn nìkan làwọn boys yẹn kọ sílẹ̀ pé kí wọ́n béèrè ni? No now, ẹ wò ó ṣe tá a bá ń tọrọ ara wa pé it's just an inquest. It's just an inquest. And he came out and granted interview. Anyway, Mr. Wala, ẹ wọn tó ṣẹlẹ̀.
lọ́gà tí bàbá Mohbad ni wọ́n dẹ̀ ti sanwó ọ̀jẹ̀bí sí so no stress. lọ́ọ̀yà Wùmí ṣẹgbọ́n interview tó sọ ó dá gbogbo ẹ̀ sórí bàbá ni lọ́ọ̀yà Wùmí nìyẹn o. bẹ́ẹ̀ ni o lọ́ọ̀yà Wùmí dá gbogbo ẹ̀ sórí bàbá ni. ó dá sórí bàbá ni ikọ̀ gbogbo nǹkan yòókù ẹ náà wò náà Sanṣítù wá sọ pé prime boy mo lọ́ọ̀yà ní lórí bàbá wa ń sọ̀rọ̀ fún oníṣègbè ẹ jẹ́ àkọlọ́gbọ́n ẹ ti máa rí different láàrin àwọn méjèèjì pé nǹkan ṣiṣẹ́ jù kan lọ. Anybody lè wá bẹ́ẹ̀ kó sọ. àwọn ò sọ pé àwọn ọba yín sọ̀rọ̀ irọ́ tó pamọ́ bàbá. Sanṣítù disappoint wa. àròṣẹ́ṣẹ́ tẹ bá fi láìpẹ́ pé ká má kọ ìta àti mistake wọn. tẹ bá fi ibi tẹ́mi fi ojú wò wọ́n sí ibi tẹ́mi gbé wọn sí ni pé so bí Darusha ṣe wọlé wọ́n máa crush ẹ̀. wọ́n máa crush ẹ̀. so gbogbo question yẹn ẹ fẹ́ kó síkùn dé high court. so tí magistrate káwa ṣáàjì kẹ̀kẹ́ ká sọ̀rọ̀ fún wa. ṣẹ́ẹ́rì ló ta fàdé ó ṣe excellent job máa fi sentiment sínú nǹkan náà mi mọ bẹ́ẹ̀ ìyẹn ṣe pa lọ́ọ̀fù bàbá Mohbad o. tàbá lọ́ọ̀fù bàbá Mohbad látẹ̀lé wọn ṣe Sanṣítù ṣe justice sí inquest tó kọjá o. tàbá lọ́ọ̀fù bàbá Mohbad truly if you love bàbá Mohbad truly Sanṣítù ṣe justice sí inquest tó kọjá o. mo ní ẹ wà right ṣé gbọ́ mi mo ní ẹ wà right bàbá Mohbad ló mẹ́mi wà ní interest fún kéèsì nítorí mo farabalẹ̀ láti bẹ̀rẹ̀ nígbà tí bàbá yẹn sọ life story ẹ̀ pẹ̀lú Mohbad at everything nígbà tó sọ gbogbo ẹ̀ títí dé bó ṣe débẹ̀ yẹn gbogbo ẹ̀ láwọn ìyẹn ló mẹ́mi wà interested nípa bàbá yẹn nítorí irú bàbá bíi bàbá Mohbad yẹn kò pọ̀ ní Nàìjíríà náà nítorí tó bá jẹ́ bàbá mi ni nígbà tí màmá yẹn lọ ló máa ní tẹ̀lé màmá yẹn máa lọ máa dà wọ́n ó máa ní kó tẹ̀lé màmá yẹn bóyá ó máa lọ máa sùn títì ní kò ní kíá but bàbá yẹn is one of the father of tọ́ba father of the year or father of the century kò yẹ kó wọ̀ nítorí ní Èkó yẹn bàbá tó jẹ́ pé bóbìnrin ṣe pọ̀tàdé àwọn tó máa fẹ́ kó wọlé bí màmá yẹn ṣe lọ ó máa ní kàn máa lọ pẹ̀lú màmá wọn ni pé kò ní fresh table bàbá yẹn dẹ̀ refuse according to his story ó ti torí àwọn ọmọ ẹ̀ ó ti torí ẹ̀ ó break a relationship pẹ̀lú another lady gbogbo ẹ̀ la gbọ́ náà ṣé ẹ̀ gbọ́ mi gbogbo ẹ̀ la gbọ́ so nǹkan tẹ́mi kan sọ ni pé ẹ má yẹ ká máa lose hope I need very good chances of going to the court and ẹ jẹ́ kí fún yín ní kankan tó ṣẹlẹ̀ very recently bóyá èèyàn púpọ̀ take notice of it the present Attorney General or Chief Justice of the Federation American Embassy refuse ní visa láti lọ bá wọn ṣe conference kan tó fẹ́ wá ṣe ní US béèrè pé kí wọ́n fi refuse because judgment to give nínú election trial gbogbo àwọn ọmọ tó ń ṣiṣẹ́ fún gbogbo other lawyers wọ́n fún wọn visa but wọ́n dìde màmá lédi yẹn òun náà ṣe yàn sí ọmọ Èkó ni bàbá I believe the parent the bàbá ẹ̀ bóyá Chief Justice náà ni bàbá ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀mọ ẹni tí mò ń sọ àwọn orúkọ mi wà téèyàn lè máa dárúkọ ọmọ Èkó gidi gan ni òun ni obìnrin ni òun ni Chief Justice wọ́n sẹ̀ ní Abuja wọ́n refuse ẹ̀ so gbogbo kéèsì yìí àwọn other foreign embassies ó láwọn kéèsì tó jẹ́ pé àwọn náà máa ń follow ní embassy wọn máa ń follow ẹ̀ láti bẹ àwọn human rights àti gbogbo àwọn non-government organization tó wà ní court yẹn tó report for different agencies Amnesty International gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn wọ́n take note kí ni wọ́n wo wọ́n ti mọ ibi tí kéèsì ń lọ wọ́n ti mọ̀ pé Nigerian police ti mess up now and kill and then I expect anything from our police now ẹni tí àtàní ọmọdún mẹ́wàá tó bí ní Nàìjíríà ó mọ orú ọlọ́pàá ta ní ẹni tó bá gẹ́gẹ́ bí madam tó sọ̀rọ̀ ní the last time night something nígbà tó ń sọ̀rọ̀ yẹn wọ́n mọ̀ pé àwọn ọlọ́pàá àwọn tó bá fún wọn lówó ni o ìjọ tó bá tán wọ́n máa switch sí another distance ọmọdé yìí ní gbogbo tó wá tó fún lọ́nà ẹ̀rẹ̀ mọ àwọn connection tó ní pẹ̀lú ọlọ́pàá ọmọdé yìí náà ẹni tó ṣẹlẹ̀ àwọn politicians wọ́n dá sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wọ́n fi wọ́n lẹ̀ káwọn náà máa jẹ́ tiwọn so àwọn ọlọ́pàá yẹn nǹkan tó bá wọn náà ń ṣe gbogbo kìíní ìgbọ́ tí ó gbé ọmọ yẹn ní tó fún ní confidence àwọn ọlọ́pàá ní láti torí owó tó pump but ìyẹn ò mí pé kò ní get justice o ó máa get justice o
Bèrè ìjọ kan àkọ́gbọ́ pé wọ́n ti kó gbogbo wọn bẹ̀ yẹn. Tó máa lọ court pé àwọn ọ̀dẹ̀ ní padà. Wọ́n ní padà wálé. Ó dìgbà tá a bá dé trial ẹ̀ máa rí mi nù wọn. Èmi nù wọn máa sunkún. Tó bá wọ court bá wọn máa sunkún ni. Tó bá rí gbogbo àwọn adájọ́ yẹn. Tó bá rí wọn pé final kìíní náà wà yìí o. Gbogbo ìtàwọn ṣe ń ṣe ìdáwọn ọmọ. Ẹ tẹ̀ wúrú àwọn ọmọ tó ń dìlì pẹ̀lú náà. Àwọn ọmọ tó ẹ wò ó náà. Ṣé irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn? Ní society irú àwọn ọmọ wo nìyẹn? Ẹ wo irú àwọn ọmọ ìṣerú àwọn ọmọ level wo ni gbogbo tí bọ̀bọ̀ yẹn kó sọ̀rọ̀ àǹdà rẹ̀. Ẹni wo irú àwọn ọmọ yẹn náà? Ẹ wo ọmọ tó pa ọkọ ẹ̀ gangan. Ẹ wo life tiẹ̀ náà. Ẹ wo irúbi tó gbé ṣèbí prime boy ń sọ níjọ́sí. Ó ní face to face ni ọmọ yẹn ń gbé pẹ̀lú àǹtí ẹ̀. Yàrá kan ló gbé pẹ̀lú àǹtí ẹ̀ ní kìlọ́jẹ̀pẹ̀ ní Kòròdú. Ṣérú àwọn yẹn lè wọ́n máa sọ pé kíní tó bá tó tá àti gbogbo àkọ́kẹ́ kọ́ dé court kọ́ dé high court tó bá wọnú bẹ́ẹ̀ gan ẹ̀rú máa bà wọ́n àgbàlagbà gan ẹ̀rú ń bà. Ẹ wo bọ̀bọ̀ kí lórúkọ Sean àbí P Diddy ẹ wo sáyẹn. Mo ní kí ni DPP fẹ́ charge sí criminal court. Fẹ́ charge sí criminal court. DPP ló máa charge case yẹn sí criminal court. Inconsistency àbí. No. A lot of discrepancies in the statements. No. Ṣé mo pa brainstorm ni? Now, ẹ jọ̀ọ́ ṣé Inquest ló fẹ́ yọ prime boy? Ṣé Inquest yẹn wọn ò ní charge prime boy mọ́ àwọn tó fẹ́ charge lọ sí criminal court? To the high court, tó bá dé high court, tó bá ti demolish it. Ẹgbẹ́ high court ìyẹn wà feature. We are talking about the present now. We are talking about the present. Me, I will not deceive myself. Ṣẹ́tìrí bí inquest yẹn ṣe wà yẹn. My only prayer ni wípé kó case yẹn má kó sí inquest. And my second prayer ni wípé kí state pathologist kó wá defend the result tó ká. Kí wọ́n kán lè ka autopsy tiwa. Third, autopsy wa kọ́ máa rí ọwọ́ fi tampai bó ti tán àdúrà tí mo gbà nìyẹn. But ṣe rí tó bá jẹ́ wípé prime boy ò ní good lawyer, tí ò bá ní good lawyer wọ́n máa pín ọ̀rọ̀ yẹn sórí prime boy. But ẹ ní láti rí bí prime boy lawyer ṣe dúró as if wípé wà ní high court tó ṣe ń drill Darusha ní ọjọ́ yẹn. In fact, he went to the length of print the Prado Jeep, print ẹ̀wà diagram, gbélé lọ́wọ́ pé kó identify specific points tí punch yẹn wà tí Mohbad hit. Ó ṣe justice sí ọ̀rọ̀ tí Darusha sọ lọ́jọ́ yẹn and entertainment lawyer Sherry. Tẹ́ bá ń fi sentiments and emotion sí ọ̀rọ̀ Sani wa, we are deceiving ourselves. Performance wọn lọ́jọ́ yẹn is like wọn ò go through case yẹn. It's like gbogbo àwọn tó give testimony lójú wọn ní ọjọ́ yẹn. At least spend it fún ṣe testimony lójú wọn. Bible ti ṣe testimony ní ojú wọn. At least wọ́n ti gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn yẹn. Báwo ló ṣe máa kọ̀kọ́ sọ wípé I put it to you. Ẹ jọ náà ṣe èèyàn olódùn náà di lèèyàn náà ni. Kọ́ wọ́n nílò fún the last inquest ó sì pọ̀ tó máa kọ́mọ̀ gbogbo kìíní sì pọ̀ tó máa kọ́mọ̀. Darusha fẹ́ padà wá. Ṣé Darusha fẹ́ padà wá? Kí ló fún insurance pé Wùmí máa padà sọ pé CCTV ń ṣiṣẹ́? I mean, there's a whole lot of overwhelming evidences láti nail wọn. Evidences ti pọ̀ káàkiri. Ẹ kó pamọ́ sọ́wọ́ àbí? One thing about this platform, kò ní sú wa, kò ní eré wa. We dey follow the case. Ṣùgbọ́n àwa ní platform yìí. I'm a back up prime boy financially.
Cherry nínú àwọn 15 tó wà bẹ́ẹ̀ or whatever number. Kátó dé High Court, èèyàn bí méjì àbí mẹ́ta máa break down, tó máa come up with the whole truth and nothing but the truth. Ṣé ẹ̀gbọ́n mi? Ṣé bọ́ọ̀mù la lọ náà? They will break down now. Àwọn 15 yẹn tẹ̀ ń pariwo yìí o. Èèyàn kan ṣo tó kù tó fẹ́ wá láti bẹ̀ yẹn. Òun máa ní òun yìí. Wọ́n máa pe even Sam Larry na Amadi ten dúró dé. Secondary ni wọ́n. Àwọn èèyàn ò ní kankan pẹ̀lú kíkọ́ tá à ń sọ yìí. Àwọn èèyàn nǹkan míì náà ní nǹkan. À ń sọ all the people that were in that house that night. Tó fi kú yẹn. Gbogbo evidences tó ní gbogbo àwọn tó ṣojú ẹ̀ yẹn. Àwa tẹ̀sí káwá wa sókè ṣe bí public lawyer afẹ́fẹ́ ran kéèsì lọ́wọ́ ní tẹ́lẹ̀. Àwa ti káwọ́ wa sókè. Prime boy ló dẹ̀ jẹ́ wa lógún. Kò sẹ́ni tí ò lè gba public lawyer. Ajá àti àgbàmú Prime boy ló jẹ́ wa lógún. Èyí tí àwọn ọmọ sọ pé public lawyer lẹ ṣe ń defend legal team yín. Prime boy ló jẹ́ wa lógún. We can have 100 lawyers that will work for one santi to. Because I support anything tó bá máa mú justice wá. Àwọn lawyers kan wọn kì í reject pé tẹ́ bá fẹ́ add the lawyer. They will add them. Tẹ́ bá mú lawyer wá. Ó máa tó stage tó jẹ́ pé there are so many people tó wà Nàìjíríà yẹn tó ní deep pocket tó máa wo pé mo máa sanwó fún yẹn lọ join ní Sanshitu. Nídìí àwọn ọ̀tẹ̀ nídìí láti bá wọn ṣe yẹn mọ́. Lọ́yà mẹ́ta ni Prime Boy ní. So Prime Boy la dẹ̀ fẹ́ support. Ẹ wo tẹ́ bá ní mo ní sentiment àbí mo ní emotion mo ò dín ní. You are not being straightforward. Dáhùn question yẹn dára. We are ṣẹ́ mọ̀ pé báṣọ ayé. We love Baba Mohbad gbàgbé bó ṣe lọ. Era ò lè ra Baba Mohbad lẹ́gbẹ̀ẹ́ wa. Baba Mohbad ò lè dìde láti defend ara ẹ̀ náà. Nítorí kí ló ṣe ní lọ́ọ̀yà. Nítorí kí ló ṣe gbowó. Nítorí kí ló ṣe sanwó fún lọ́ọ̀yà. Now, tẹ́ bá wá sọ wípé òbí náà. Mọ̀mí Dókè, ẹ ṣe ń là ara yín báyìí. Ẹ ṣe ń wà lára yín báyìí. Ẹ fi Sanshitu wọn sílẹ̀ fún wọn. Ẹ jẹ́ kí Sanshitu máa ṣiṣẹ́ ẹ̀ máa bá ara yín. Ṣẹ́ni tó bá jẹ́ pé mọ̀ pé tó bá jẹ́ pé tájọ agree pé wọ́n ṣe ó kù díẹ̀ káàtó ń jọ yẹn o. Ó yẹ kí wọ́n ṣe irú nǹkan báyìí. Ṣé nítorí pé gbogbo wa ọjọ́ agree nífẹ̀ẹ́ Baba Mohbad Ọlọ́run. Ṣẹlá ẹni sùúrù mi sọ pé yìí o. Ṣé rí àwa tá à ń point out pé ibì kan mẹ́ẹ̀ nítorí kọ́ lè di ibi tó mẹ́ẹ̀ yẹn la ṣe ń point out nítorí pé àwa nífẹ̀ẹ́ Baba Mohbad tinútinú. Bó ṣe ń tẹ́ bá sọ pé is this an inquest? Is this a criminal case? Àwa ti sọ pé o ṣebí public lawyer táwa rèézì ló fogun tó fòde aláàtì fi gbogbo yẹn legal team Baba Mohbad kudos to you go ahead. Prime boy ló jẹ àwa lógún. Ṣé mo pé mo support private lawyer àti Yẹmi kí lórúkọ mi tí máa ń gbàgbọ́ orúkọ ọ̀pọ̀ tó ń ṣe múmi yẹn mi kí lórúkọ Yẹmi Fábíyì èèyàn wa ni. Mo support ẹ. Àwa náà support ẹ bí. Ẹ máa gbọ́ ẹ bá mi it's towards láti gba justice yìí ni everybody will support it. Àwa ò ṣàfẹ́ kí ẹni tí ò lọ́wọ́ ní kú Mohbad go down ní táwa wá fún ni. Ṣé rí Baba Mohbad bàbá mi fún mi ní nǹkan kan ó ṣe gbọ́ everything fún mi ó tún fi nǹkan sílẹ̀ fún mi. That's why the fact pé anyway èmi láìkí Baba Mohbad ju bàbá mi lọ. Ṣé ẹ gbọ́? Kò sí nǹkan tí bàbá mi ò ṣe fún gbogbo wa tí ò ṣe fẹ́ everything ló fún ràn wá lọ kúrò nílùú láti lọ kàwé ní outside gbogbo ẹ̀ ó di gbàtà ṣe tọ́ àtún benefit lára nǹkan tó filẹ̀. But èmi láìkí Baba Mohbad because relationship tí Baba Mohbad ní pẹ̀lú ọmọ ẹ̀
kí orúkọ Mohbad bàbá mi ò ní pẹ̀lú mi owó kọ́ ni gbogbo nǹkan relationship tí bàbá Mohbad ní pẹ̀lú bàbá Mohbad èèyàn mélòó ló lè fọwọ́ sọ̀yà pé òun láàánú trade tí bàbá òun ṣe àwọn méjèèjì jíjọ. àwọn nǹkan táwa fi fẹ́ràn bàbá Mohbad nìyẹn ìgbà tó yẹ kó máa lé obìnrin kiri ó ń tọ́mọ àwọn táwa fi fẹ́ràn bàbá Mohbad dénúdénú nìyẹn. ní òun pẹ̀lú Mohbad àwọn máa ń jìjọ máa ń brainstorm nípa àṣẹ ó ní ìgbà táwọn búrọ́kù gan tí ò ṣiṣẹ́ typical contractor ní Nàìjíríà pé kò ṣiṣẹ́ kankan ó ní ọmọ kékeré Mohbad yẹn ló wá mọ́ wá pé bàbá òun ẹ jẹ́ ká kan kóló ẹ ń gbọ́ rẹ ẹ jẹ́ ká kan kóló bàbá ẹ̀ dẹ́ wo pé kí ni ọmọdé kékeré yìí sọ bàbá àgbàlagbà tó ti ń ṣe kápẹ́ntà kò ọgbọ́n yẹn ò wá sí lórí ọmọ kékeré ọmọ ìlú àti ọgbẹ́ bàbá ẹ jẹ́ ká kan kóló tó ń bá tábà kan kóló òun á kó wọn á lọ tà wọ́n lè kọ́ bàbá yẹn dẹ́ wo pé wẹ́ẹ́ ó jẹ́ ọmọ tóun láì òun lọ́fẹ̀ẹ́. ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí náà làwa náà mọ̀ ṣérú bàbá bẹ́ẹ̀ ni lọ́ọ̀yà máa represent bẹ́ẹ̀ yẹn tẹ̀ máa wá ní pé ká má point out kùdìẹ̀kùdìẹ̀ tó kù nínú nǹkan tó ṣẹlẹ̀ ní Inquest lọ́jọ́ yẹn. Darusha ó pọ̀ nǹkan tó yẹn kalẹ̀ and kì í ṣe wípé magistrate ń kọ gbogbo ọ̀rọ̀ yẹn o àwọn court clerk ló máa kọ gba àwọn ọ̀rọ̀ yẹn sílẹ̀. Now mo wá ń try láti jẹ́ kí understand wípé èèyàn ta nífẹ̀ẹ́ ó látẹ̀jẹ̀ tá a mọ̀ wípé bàbá Mohbad ò la pọ̀ débi tó máa dìde pé ó dẹ̀ ń parọ́ mọ́ mi lójú mi no èmi ò wá lọ síbi irọ́ yẹn o tí Mohbad ò bá kú wọn ṣáà ní rapósí wọn ṣáà ní ẹ̀bámu àní ikú tó kú yẹn òkè CCTV wà nínú ilé ara tó máa léèdì wọn sí ibi tó ti máa mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ó ló ń ṣiṣẹ́ nígbà tó kó débẹ̀ for sometimes kò ṣiṣẹ́ mọ́ okay another lawyer ló bí ní question yẹn pé how many months that is fine boy lawyer ni Mohbad fi kó délé yẹn entertainment lawyer and one lady and there is a guy too tó béèrè àwọn question yẹn lọ́wọ́ ẹ̀ àwa sọ wípé ẹni tó represent ẹni tá a nífẹ̀ẹ́ tá a fẹ́ kí kéèsì yìí rámọ́ lára ẹ̀dẹ̀ ń fi sẹ́ńtímẹ́ǹtì sí wípé a ní òkú lúpọ̀ọ̀sì ń bì kan kọ́ bá wa dé ibẹ̀ yẹn tó bá jẹ́ pé wọn ò stọ́dì kéèsì yìí dáadáa kọ́ bá wa stọ́dì ẹ̀ kọ́ bá lè mọ̀ wípé irú nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Darusha wà yẹn ṣé àwọn tó ń dìrìlì Darusha ń jọ yẹn ṣé wọn mọ̀ báwọn ṣe lọ sí higher court náà. No. Mi ní any sentiment abẹ́ motion mo ti bá àwọn èèyàn lọ sí criminal court débi bá àwọn nephews àti neighbors mo ti bá wọn lọ sí criminal court àti rí so many things tó jẹ́ pé gbogbo àwọn tá à ń wò yìí ọdíjọ́ tí wọ́n bá dé court gangan ìmínú wọn máa yàgbẹ́ sára ni. Kẹ̀kẹ́ ká dúró dé ìgbà tó máa yàgbẹ́ ńgbà yẹn. Tó bá dé court náà wọ́n bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ gan ẹ̀rú máa bá wọn máa sọ. Kò sí wàhálà àwọn tó fẹ́ charge sí cause at least fact finding lọ́wọ́ yẹn fact finding. Ẹ wo autopsy ọ̀nà autopsy àìmọye àwọn tó jẹ́ pé wọ́n commit murder tó jẹ́ pé wọ́n rí body yẹn láti fi lè ṣe autopsy tó jẹ́ pé circumstantial evidence náà fi gbé gbogbo wọn lọ sí court. Àti àwa ti èmi mo nígbàgbọ́ pé conclusive part autopsy tó sọnù láwa ni àwa lọ mú wá yẹn. Wọ́n á reveal àwọn yẹ ká ti mọ̀ náà àwọn pípọ̀ yẹn gbúrọ́ ni wọ́n ò ṣe gbogbo nǹkan náà wọ́n ò ṣe anything pẹ̀lú autopsy yẹn. Àwọn ò lè sọ pé àwa náà lè ní wọ́n ń parọ́ tó ráàsì ń bẹ̀ o. Wọ́n ní ojú èèyàn máa àbí báwo ló ṣe sọ pé àásì ń bẹ̀ autopsy yẹn sì tó bá ká autopsy èmi gbàdúrà kó ṣàbáwá rí autopsy yẹn kàkọ́dún yìí tó ń parí. Ó yẹ àwọn tó bá rí autopsy kà á gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ìgbésí ayé ọmọ kan bí 1 million wa. Àtẹ̀síwò wípé wípé kì í ṣe ọwọ́ tó wọnú Prado glass tí nọ́gù òun tí ọba palm òun
tí ó jẹ́ wípé lower arm gan ò ní scratch kò ní injury tó wá jẹ́ upper arm yẹn ni gíláàsì yẹn wá gé wá jẹ́ ojú kan ṣo ló gé ìrúnrún gíláàsì yẹn ibì kan ṣo ló gé tó dẹ̀ jẹ́ pé tá a bá wo position upper arm yẹn defensive position ni kéèyàn fẹ́ mú nǹkan fi gbá kéèyàn sáré fi gbà bá ṣe táwa fi rí sí nìyẹn o àwọn illiterate làwa ń bíbà iná but díẹ̀díẹ̀ náà ṣá ibi tó yé wa dé làwa ń tá à ń sọ yẹn. ẹ wọ́n mọ̀ sọ pé illiterate. àwa illiterate àwa táwọn kọ̀. mọ́tò yẹn ẹ wo inconsistency ẹ wo. wọ́n là mọ̀ kọ̀ọ̀kan rìn tí ó rẹ̀. orúkọ tó pè wá bí nù. èèyàn kan ló jókòó sẹ́yìn ṣe ń gbọ́ mi prime boy sọ pé èèyàn kan ló jókòó sẹ́yìn àwọn ẹnìkan tó sọ pé èèyàn méjì ẹni tí ò sí lẹ́yìn wọn tún àdé mọ́ ẹ̀yìn yẹn ṣe ń gbọ́ mi àbẹ́ nọ́tìsì yẹn ẹ̀jẹ̀ nọ́tìsì yẹn láti ìbẹ̀rẹ̀ tí prime boy ti sọ fún wa pé ẹnìkan ló jókòó sẹ́yìn àwọn yòókù prime boy ò tiẹ̀ rojọ́ lọ pé èèyàn kan jókòó sẹ́yìn o. spending. ẹni tó sọ̀rọ̀ àwọn tó jókòó nìyẹn prime boy tiẹ̀ sọ̀rọ̀ lọ pé èèyàn kan jókòó sẹ́yìn. ó kárí àwọn táwọn wọnú first of ìtọ́ àdìsí yẹn kò sí nínú àwọn tó kà pé àwọn náà wọ. èèyàn kan jókòó sẹ́yìn that is the photographer so Darusha nìkan ṣo ló sọ̀rọ̀ pé èèyàn kan jókòó sẹ́yìn kì í ṣe pé èèyàn méjì ló wà lẹ́yìn kò sẹ́ni tó sọ̀rọ̀ lọ́bẹ̀ inú gbogbo pátápátá even ìyàwó gan ò ka gbogbo àwọn tó wà nínú mọ́tò bí Darusha ló wá sọ oyè àwọn tó wà nínú mọ́tò. bó a ṣe kọ ṣẹ́ni gbogbo ọ̀rọ̀ tẹ́sán mi kò dànù àdúró dé ìgbà tí gbogbo máa yàgbé sára ní high court. àwo gbogbo máa pọ̀ sí gbogbo wọn. ṣẹ́ni tó bá mi bí mo ṣe wà yìí kọ́ka autopsy àti prime boy tó bá pílátífọ́ọ̀mù yìí nìyẹn kọ́ka autopsy àti prime boy bàbá Mohbad ó lè wọ ẹnu sí lára lójú àwa ń bí o àgbáyé náà láyé. láìpẹ́ yẹn tó máa gbé tó máa fẹ́ purọ́ tó máa fẹ́ sọ tòótọ́. kí wọ́n máa mú yàn kan tó máa sọ tòótọ́ jáde àbí. no nǹkan tí mo sọ ni pé nínú gbogbo wọn tó wà lájọ yẹn ẹnìkan máa ní ìwẹ̀ kó ń sáré lọ sọ tòótọ́ bóyá wọ́n lè reduce ìyà tó máa jẹ. tóun máa jẹ wẹ́rọ̀ lọ́hùn-ún yẹ́sì ni ó tọ́ lè sọ òótọ́ irú àdúrà ń sìn tó ti gbé ṣù mí. bá yára ẹ wò ẹ tó bá yára lògùn gbé nínú gbogbo wọn tó tètè ya ronú pìwàdà pé tó bá máa di pé tí kéèsì yìí bá máa dé high court tí kéèsì bá máa dé high court tó máa di pé wọn máa yàgbẹ́ nínú kóòtù káwọn ya tètè ya lọ jẹ́wọ́ ń sìn òótọ́ dẹ̀ lè sọ èèyàn kan wà six rings náà ti sọ fún wa náà ó ní one particular person òun ló máa wá sọ òtítọ́ tó ṣẹlẹ̀ nílé yẹn àti ìmọ̀ ẹni yẹn àti ìmọ̀. not too long ago bóyá a day or two ago tíṣe Amẹ́ríkà náà ti bẹ̀rẹ̀ bọ̀tí eléyìí yàtọ̀ ṣe rí àwọn tó bá bọ̀ yìí ní gbogbo nǹkan tó ṣe tó hàn jáde nígbà tó ń ṣe investigation wọ́n ṣẹ̀ṣẹ̀ mú láìpẹ́ yìí ni ṣe wá rí ọ̀nà ti close fún wọn sàn láti wá the only person tó lè wá sàn tó bá ló fẹ́ ṣe star witness pé òun wà lára àwọn tó bá wọ bẹ́ẹ̀ ṣe some of the things tó ló ṣe tó bá wá wò pé àfẹ́ mọ́ pé àti náà ta fẹ́ lù ó ti jẹ gbò nìyẹn torí kò tètè jáde the same thing náà ló máa pọ̀ sáwọn bọ́ọ̀sì. I hope so. ẹni tó mú yìí o ó ní connection pẹ̀lú Nàìjíríà because he was in Nigeria maybe 2 or 3 years ago. kéèsì tó wà ní tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bíbá he's a very popular producer and everything. ó ní connection ó wá sí Nàìjíríà 2-3 years ago ẹni tó host there is a very popular Nigerian òun náà nínú entertainment ló wà so connection tó ní pẹ̀lú ilé yẹn
That's another thing. The same way, àwọn èèyàn fi wà lórí platform lórí internet àwọn náà ti wà bí bàyá ṣe case and everybody discuss the same thing táwa náà ń ṣe ní Nàìjíríà àwọn náà ti bẹ̀rẹ̀ sí ṣe ẹni tó bá ní kí wọ́n ti pè tó bá log on sí gbogbo American àbí site wọn yà máa rí pé àwọn náà ti bẹ̀rẹ̀ sí debate gbogbo fíṣe gẹ́gẹ́ báwa náà ṣe ó kàn jẹ́ pé báwọn lórí TikTok mo ti ráwọn kan lórí TikTok táwọn náà ti ń debate lé lórí àti ìdílé ní àwọn ọmọ ń pè àwọn ọmọ ń pè àwọn ọmọ ń pè gbogbo. ọ̀rọ̀ Mohbad gan nítorí pé family member wà nínú ilé wọn bọ́ ta sòótọ́ ọ̀rọ̀ ló dàbí èpè fi wọn náà kò níbi èpè Mohbad ti gégùn lẹ̀ egun tó gélẹ̀ kì í ṣe ti Wùnmí nìkan àtàwọn tó wà nílé tó jáde sòótọ́. ìpè tó wà bẹ́ẹ̀ ni pé nǹkan tí Wùnmí lọ ṣe tó lọ bá àwọn blọ́gà síta kọ́ máa bú bàbá Mohbad kọ́ máa parọ́ mọ́ bàbá Mohbad ìyẹn náà ó rí ìpáyà ìpè. nígbà táwa bá ń lè máa sọ wípé àwọn èèyàn ń parọ́ mọ́ bàbá Mohbad ànígbà àní ṣe dáàdẹ̀ mọ́ bàbá Mohbad tá a gbéjà yẹn jà sórí. I wan try láti point out to pé mistake wáyé ní Inquest. Ẹ tẹ̀ wá sọ wípé àní right ẹ wá sọ wá di ọ̀tá. Ẹ change opinion yẹn nípa mi mistake wáyé. Mo ò ṣe mistake o. Ẹ mọ̀ pé ti yẹn ọ̀tọ̀. A ní tí èèyàn bá sọ̀rọ̀ òdì sí bàbá Mohbad àlègbà tó bá parọ́ mọ́ bàbá Mohbad mọ̀ bá kì í ṣe lọ́ọ̀yà a máa bẹ̀rẹ̀ sí ní defend bàbá Mohbad pèsè ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ ìrọ̀lẹ́ pamọ́ àlègbà àbúlóṣì ní a máa bẹ̀rẹ̀ now kí ilé wa jẹ́ under the oath èmi ò wá sọ̀rọ̀ lọ irọ́ tí Darusha pa important thing tá a ti ń discuss CCTV àti fóònù àti ọjọ́ tí Mohbad kú mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ farahàn afẹ́ni tó bá máa tanra ẹ̀ ló máa sọ wípé nínú nǹkan testimony Darusha pé mẹ́tẹ̀ẹ̀ta tá à ń tí ń discuss látijọ́ yóò farahàn nínú testimony Darusha ẹni yẹn ń tanra ẹ̀ ni o mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló farahàn. So ẹni tó wá ń dìfẹ́ tó wá dúró as prosecuting counsel bàbá Mohbad kó má wá rí question kankan nínú mẹ́tẹ̀ẹ̀ta tó farahàn yẹn àwa point it out kẹwàá sọ̀wádìí anti-justice nítorí pé a point it out so now àwa ti gbà pẹ̀lú yín àwa ti gbà pé òun ló perfect jù aláwa fẹ́ dúró dé high court tí gbogbo ọmọ máa yàgbẹ́ sára àkànní lájú kalẹ̀ kan di ẹrù pé prime boy lórí. nígbà tí mo gbọ́ Darusha mo lérò pé ọmọ kan tó smart ni but nígbà tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ mo wẹ́ àwọn ọmọ agbèrò lélẹ́yìí kẹ́ bó ṣe ń sọ̀rọ̀ òwe mo gbọ́ ọmọ agbèrò lélẹ́yìí prime boy. ẹ mọ kéèyàn máa parọ́ confidently. With boldness. Confidently with boldness. I was so happy that Sashitu my pieces ọmọ yìí pẹ̀lú boldness tó wà lára yìí. Òṣèré àwọn boys yẹn, they all came from me. Àfìgbà tí ó dúró lódìndín bọ́tà. My age kò yẹ kí n máa sọ ọ̀rọ̀ nǹkan báyìí. Ṣé gbogbo àwọn boys tó wà nílé yẹn? They are poverty striking boys from very poor homes. The parents were going lara she posting a dash our parents one. So exposure one, they were so happy and it was just like Mwani, cloud nine, nígbà one moves to Lake. And the question come why be that in the byline? In country family member bá ní kí legacy mò ń ṣe ló máa ṣe, yes or no? Ṣé pé nǹkan tí family member bá rí pé kàn ṣe náà máa ṣe? Yes or no? Oníṣà ìgbà mélòó ni family member? Ẹ kọ́kọ́ dá mi lóhùn. Yes or no? Ṣé mo pé bàbá Mohbad ni ó dúró gẹ́gẹ́ bí. That's the only family member.
ní gẹ́gẹ́ bí ẹbí àbí Múyìwá ó wà ń bẹ àṣẹbí àbí but now wọ́n gba lọ́ọ̀yà wọ́n gba lọ́ọ̀yà tí ẹni tó gba lọ́ọ̀yà tó dẹ̀ mọ̀ wípé ẹbí òun wà nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí because ṣẹ́rí gbogbo bí ta ti ń wo kinní yìí ojú táwa fi ń wò ó yàtọ̀ sí èyí tẹ́yìn fi ń wò ojú tẹ́yìn fi ń wò ó right o ojú táwa náà fi ń wò á right pẹ̀lú ẹ̀ o but at the end of the day ṣẹ́rí bàbá Mohbad ó ṣe wáyé bàbá Mohbad ò lè compromise but ọwọ́ bàbá Mohbad ti tight ẹni sùúrù calm down kò sí wàhálà ẹ̀jẹ̀ ká jọ máa wò. Bàbá Mohbad ò lè compromise mi náà rí 100%. More than 100% yọ. Bàbá tó ti sọ fún wa. Orí tó bá jọ pọ̀. Okay. Mo ti gbọ́ yìí bàbá Mohbad kò lè compromise láìláyé. Òun ni the only person tó wá justice fún Mohbad tó fẹ́ mọ irú òkú tó pa Mohbad. At the end of the day, tí ọ̀rọ̀ wá dénú ẹbí wọn, ìyá Mohbad ń protect Darusha àtàdúrà, àbí ìyá Mohbad máa dúró wípé àdúrà nìkan lọkùnrin tó kù nínú ọmọ tó ń bí, àbí bàbá Mohbad lọ́kùnrin rẹpẹtẹ, àbí tó lórí ẹbí wọn tó ju bàbá Mohbad lọ bá wá jókòó wípé ṣé wàá fẹ́fẹ́ mi eléyìí náà tún títẹ̀lé ti Mohbad, àbí tí bàbá Mohbad ń yarí wípé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ní délẹ̀ tí bàbá Mohbad ń yarí wípé kò sí nǹkan tó jọ òun ò lè gbà never kò lè ṣeé ṣe ṣé ẹ mọ̀ pé public lawyer ló máa help bàbá Mohbad out ń bẹ̀. Yes. Ibi táwa fi ń ta gbèrò ta gbèsèrò lé nìyẹn. No, Sanṣítù wọn ló máa ẹ̀kún wọn public lawyer kẹ ìgbìlẹ̀ tó ń gbọ́rọ̀ lọ ìmọ̀nìjú kẹ ẹ fẹ́ràn wàhálà Sanṣítù tó jẹ́ lọ́ọ̀yà wọn ló máa ẹ̀kún wọn. Ṣẹ́rí fún bàbá Mohbad àdúrà is already dead àdúrà òṣọmọ bàbá mọ́ àdúrà ti sọ fún bàbá ó ti ní òun kò bàbá òun ṣe bàbá àwọn. Tẹ bá dẹ̀ wo bàbá yẹn ń tọ́ lára òun náà ti sọ fọ́lọ́hún pé ọmọ tó fún tó jẹ́ Darusha àdúrà lórúkẹ pé ó ti gbà padà kì í ṣọmọ òun mọ́. Òkè bàbá pé yín ó sọ bẹ́ẹ̀ fún yín. Àlẹ́ mi mọ̀ bàbá yẹn ò lè gba àdúrà mọ́. Bàbá ò lè gbàdúrà. Bàbá ò lè gbàdúrà mọ́ kọ́ ẹ̀wò ẹ̀jẹ̀ sọ. Bàbá ò lè gbàdúrà mọ́ ẹ tó ti di sóònù ẹ̀ mọ̀ tí wọ́n kí wọ́n di sóònù bá kó bọ́ sí public domain kó máa di sóònù bàbá tó bí ẹ lọ́mọ. Bàbá yóò lè gbàdúrà mọ́. Èmi ti gbà sí yín, mo ti gbà sí yín. Bàbá yóò lè gbàdúrà mọ́. Bú àdúrà ti gbà sí yín. Ọmọ burúkú ni àdúrà ẹ tán wọ́n lè pè kìdí lọ́mọ yẹn. Àní mo ti gbọ́ ti yín ṣẹ́wọ̀n pé ilẹ̀ bá dá ṣe. Ó máa ṣẹ̀wọ̀n. Omi jókè ṣé mo nǹkan tó wá sí mi lọ́kàn báyìí ẹ má bínú everybody mo nǹkan tó wá sí mi lọ́kàn báyìí kí ló lè fà á tí àdúrà ṣe máa jáde tó máa lóhun dí sóun bàbá òun ẹ máa tó the reason is because in fact bá ṣe ń sọ̀rọ̀ ṣe ló pọ̀ ta sí mi lọ́kàn pé hold on ìdí ẹ̀ wípé Darusha mọ òótọ́ nǹkan tó ṣẹlẹ̀ and because bàbá yìí sí àdúrà lẹ́fẹ̀ẹ́ sọ àdúrà ó mọ̀ pé bàbá mú òótọ́ nǹkan tó ṣẹlẹ̀ àwọn tẹ̀lé bàbá fẹ́ ràn lọ sẹ́wọ̀n the annoyance ló ṣe ń jáde ló ṣe denounce bàbá ẹ̀ pé how can my father be insisting on this thing ẹ̀rù ń bà because it is a lot of people wey be so bàbá àdúrà lọ́wọ́ nú ẹ̀ sígbà tí wọ́n tó jẹ́ Mohbad ni. Ó tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ó tó ṣẹlẹ̀ nìyẹn. Olójẹ́ kọ́ ọmọ yẹn bọ́ olójẹ́ kó bọ́ta. Olójẹ́ kó bọ́ta kó ṣe é lọ́kọ̀ bẹ́ẹ̀. Ó di sóun bàbẹ́. Ókè nǹkan tẹ̀sán ni pé ókè bàbá mọ̀ pàdúrà lọ́wọ́ nù ẹ̀ so àdúrà wa ń wò pé ṣé bàbá òun wá tún fẹ́ rán òun lẹ́wọ̀n ni. Kí nǹkan tẹ̀sán ni.
ló ṣe àdúrà tún believe pé if at the end of the day táṣírí bá tú tí bàbá òun bá mọ̀ pé òun ní ọwọ́ ń bẹ̀ bàbá òun máa kọ òun lọ́mọ òun ló ṣe tètè ya jáde tó fi kọ bàbá ẹ̀ lọ́mọ ó kọ bàbá ẹ̀ ní bàbá ẹ̀. ẹ ṣáà gbogbo yín oríṣiríṣi kalẹ̀ èmi kọ́ ọ̀rọ̀ tẹ́sán láìpẹ́ ẹ̀ right mo bá yọ̀rọ̀ mo gba ọ̀rọ̀ tẹ́sán wọlé. ọmọ kò lè jáde kókò dédé sọ pé òun kọ̀ wá jáde kókò dédé sọ bàbá ẹ̀ tí kò ní kọ́ tí bàbá ṣe fún. kí ni yẹn jọ lójú kò believe pé bàbá òun lè go this far. o believe ẹ̀ kó tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn in fact. tẹwárí ìyàwó wá tó jáde ṣẹ́rí ìyàwó bá tó jáde mọ́mí jókè ṣẹ́rí ìyàwó bá tó gbórí jáde èmi ṣe wàá mọ nǹkan tí ìyàwó bá tó ṣe sọ pé òun wá òun àti jòsí káwọn jọ sẹ́tù nǹkan tó ṣe wá pé òun káwọn jọ sẹ́tù ọ̀rọ̀ àdúrà yìí ni lórí ọ̀rọ̀ àdúrà yìí ni. láti sì ẹgbàá láti àbúrò màmá Mohbad òun náà fẹ́ freestyle ló fẹ́ nú àbúrò tiẹ̀ náà sínú ẹ̀. Yes, exactly. wọ́n ti jókòó wọ́n ti bára wọn sọ wọ́n ti sọ fún wọn pé ọwọ́ táwọn public ń gbé yìí àṣírí máa tú. nítorí bàbá òkè bá wọn tẹ̀lé narrative Naira Marley. tẹ́rí lọ́wọ́lọ́wọ́ yìí èmi gan 100% support fún bàbá Mohbad gbọ́dọ̀ báyà Mohbad sọ̀rọ̀ kò gbọ́dọ̀ bá sọ̀rọ̀. owó in fact ṣé yín bá ṣe ń sọ lálẹ́ owó tí Mohbad gbé wá nìyẹn o owó tó gbé wá nìyẹn fún bàbá ò gbọ́dọ̀ bá sọ̀rọ̀. àdúrà ni kò kí n ṣe kí bóyá justice fún Mohbad àdúrà ni. àdúrà ò wá justice fún Mohbad ẹ̀yin social media tẹ̀ ń sọ yẹn family meeting lọ. kó máa ṣe kó máa ṣe family meeting yẹn o àwa public kí máa ṣe náà let them do it àdúrà máa ṣe wọn ní òkú sáì náà ní kankan bẹ́ẹ̀ àdúrà máa ṣe wọn. ẹ mọ̀ kí bàbá ti sọ̀rọ̀ bàbá ti bọ́ tó sọ̀rọ̀ afẹ́fẹ́ náà ó ní tó bá jẹ́ pé ìyá òun ládé símọ́ lórí ó ní kí àwọn go down for it kí lè sọ ìmọ̀ mi jókè. àdúrà máa ṣe wọn. a ní bàbá ò lè compromise láìláì bàbá ò lè compromise láìláì. àwọn kan lè dọ́jà àdúrà kò síbi kan lè lọ àìjà àdúrà pé kò ní ṣe wọn ó máa ṣe wọn. ìyẹn ò tiẹ̀ ṣe dọ́jì ìgbà tí gbogbo wọn ń borúkọ prime boy sẹ́nu èèyàn kan náà ló bí. ó máa ṣe wọn torí èèyàn kan ló bí prime boy so ó máa ṣe wọn. tó bá ti tọ́yẹ àdúrà bá ti ṣe wọn ṣẹ́rí nǹkan tó fẹ́ dà lórí pẹ́. kẹ́yìn ò rí wípé Darusha ti jẹ́ ká mọ̀ pé wọ́n bẹ̀rẹ̀ ìjà kóhun tó kúrò nílé. ó ti jẹ́ ká mọ̀ kò kúrò lé. Darusha wà ń bẹ̀ Darusha wà. Ó wà bẹ́ẹ̀. a ní kẹ̀kẹ́ ká èmi ṣàgbà narrative wọn ìjà ṣàṣẹlẹ̀. Darusha wà bẹ́ẹ̀. alo Karimọ ní Darusha bá wọn nínú ìjà ó fi wọ́n sílẹ̀ nínú ìjà yẹn lọ bí. ẹ ní sùúrù mọ̀mí Yétúndé ẹ jẹ́ ká gbà pé Darusha fi wọ́n sínú ìjà lọ lé lọ sùn but Darusha ti establish pé Monday ni Mohbad kú kò sí nǹkan tẹ́nibọ̀dì lè fẹ́ ṣe ìyá Mohbad fún ara ẹ̀ ti sọ pé Monday ni Mohbad kú ọjọ́ tí wọ́n rí ẹ̀jẹ̀ nínú ilé tẹ̀jẹ̀ pọ̀ wọ́n dẹ̀ ti jẹ́ ká understand pé ẹ̀jẹ̀ show court yẹn first layer ni kò ń ṣe deep court ẹ dẹ̀ mọ̀ pé first layer máa funfun ara ṣẹ̀dẹ̀ tó bá dẹ̀ yà stop. So yẹn ti yàtọ̀ sí èyí tó tọ̀nù dúfèdú Kampala. nígbà tó bá di pé gbogbo wọn jẹ́wọ́ one by one wọ́n máa sọ̀rọ̀ dé ọ̀dọ̀ Darusha ẹ jẹ́ ká ní sùúrù di high court èmi mọ̀ pé high court yẹn ó máa mì tìtìtìtì ó máa mì tìtìtì mímọ̀
Èmi náà ti jókòó di high court sí tó máa mì títí next year àṣà títí next year àwọ̀ high court. Àṣà àwọ̀ ọbẹ̀ lọ́jọ́ kan. Àwọ̀ high court lọ́jọ́ kan. Àwọ̀ ọbẹ̀ lọ́jọ́ kan ẹ jẹ́ ká máa bá lọ. Kò ní sún wa kò ní rẹwà àṣẹ ló máa give up. Ẹ káàárọ̀ ẹ̀ ní ìbálò máa bá bọ̀ náà ni. Olóyè nípa làákà ẹ̀yìn ìyá rẹ̀. Ẹ wo ẹni kan ló máa dùn mọ́ wa gangan. Wọ́n mi jókè. Láyé ló ti ṣe rẹ̀. Olóyè nípa làákà ẹ̀yìn. Máa yan fandafanda. Mọ̀mí Yétúndé ẹ̀jọ̀ jẹ́ ká gbọ́ nǹkan tí kún ìfẹ́ sọ ìjọba. Olóyè nípa làákà ẹ̀yìn. Kẹ́rí mo ti tẹ̀lé yín bọ̀ láti Mọ́mí Yétúndé àti mo ti tẹ̀lé yín bọ̀ láti ọjọ́ bùdá láti kò sí kọ́ ìlú. Ẹni tó sọ̀rọ̀ ikú ìlú ń jẹ́ ẹ̀rọ orúkọ ẹni tó sọ̀rọ̀ ni. Ṣé lórí panelist? Ẹ nà án. Bẹ́ẹ̀ ni mà. Èmi ò rí ẹ̀kọ́ kan lórí panelist yìí o. Ẹ̀yin nìkan lẹ dá ríra yín ẹ mute ń gbà yẹn. Ẹ rí mi ẹ rí gbogbo wa. Ẹ káàárọ̀ mà. Jàre ìyá mi ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ màámi ẹ kú iṣẹ́ takuntakun. In fact ẹ̀yin gan ló yẹ ká sọ ní iron lady. Èmi kẹ̀ mi ò wọlé o ẹjọ́ ẹ wá gbọ́ yé wa o. Iron lady ní in fact. Jẹ́rí narrative yín mo máa ń farabalẹ̀ gan ó máa ń wọ inú akínyẹmí ara mi tẹ́ bá ń sọ̀rọ̀. Because thank you for that. Mo kọ oyè yẹn. Jẹ́rí àti gbàtẹ́ tí máa wà ní ọ̀dọ̀ bùdá láti àti Mọ́mí Yétúndé àti Mọ́mí Àdùnní Àdè. Ṣẹ́rí ẹ̀yin ìyá ẹ̀ Ọlọ́run ní bá mi pa làákà ẹ̀yin. Gbogbo àwọn ọmọ yín pátápátá wọn ò ní ṣìyàn wọn ò ní gbẹ̀gbọ́ eléegun lágbára. Ṣé wá rí gbogbo wa pátápátá a máa kórè oko délé àní kú sáyé. Ṣé rí Mọ́mí Jókè mo sọ fún ẹ̀kan tí mo grab ẹni pé corona inquest kí ni wọ́n establish tí wọ́n fẹ́ gbé lọ sí criminal court. Àwa tí a wà lórí panelist view nǹkan tí Mọ́mí Jókè mú sọ as a point. Kí ni wọ́n ti bracket? Kí ni Sam? Kí ni wọ́n ti bracket? Ṣé murdering case ni o? Àbí kí ni wọ́n gbé case Mohbad lé lórí gangan? Wọ́n ò establish anything ní corona inquest. So wọ́n ti pè ní murder case ń bẹ̀ o. Wọ́n ti pè ní murder case ń bẹ̀. Ẹ jọ kí ni wọ́n wá fẹ́ lọ tender ní criminal court, high court. Ṣé wọ́n kàn lọ gbé lẹ́tà síbẹ̀ ni pé ókè o kéèsì yìí o ìta conclude lé lórí nìyí? No, it's not like that. No, it's not like that. Mọ́mí Jókè fẹ́ sọ yí pé kíní yìí ò tí wà good established, kò tí wà concrete. Kí ni sáànù ń ṣe? Kí ni iṣẹ́ wọn? Mo wà lórí platform bùdá láti lọ́sàn-án. Ìgbà tí ẹ wò ó, there's a man tó ṣe kíní yẹn, is it not titles àbí nǹkan? May God bless that man. May God bless that man. Ìgbà tí ó dórí mẹ́ta ni wọ́n repeat kíní Wùmí. Wọ́n dẹ̀ sọ yí pé Wùmí ó dẹ̀ implicate rẹ̀, ó dẹ̀ rán rẹ̀ lọ sẹ́wọ̀n. Wọ́n bí question 1. Wọ́n ní pé ṣé ó ní CCTV camera? Ó ní yes, àwọn ní. But nípasẹ̀ yí pé ó ṣàfẹ́ cover rẹ̀, ó wá ń turn around káàkiri. Number 2, lọ́yà tún bí pé
bruise ara ẹ̀ cut ara ẹ̀ kí ló cause ẹ̀. Don't forget old lawyer nìyẹn o. Old lawyer ni o Falade ló question ẹ o. Kí ló dé tí wọ́n fi yọ máa yẹn láti jẹ́ yí pé because máa yẹn ṣiṣẹ́ takuntakun. He's a very good lawyer. Very good lawyer. Bó ṣe ń tọwọ́ bọ̀ wọ́n lọ́fun ni wọ́n ń pọ̀tọ̀ fún wọn jáde síta. Agbára náà yọ wọ́n ní kò ṣiṣẹ́. Iṣẹ́ wo ni bọ́mà yẹn ò ṣe? Ẹ wo àwọn points. Màmí, ẹ wo àwọn points tí lọ́ọ̀yà yẹn ń kóòtù jáde síta. Fàṣítù ló máa ṣiṣẹ́ ńsìn, ẹ fi wọ́n lẹ̀. Ṣẹ́rí, Mọ́mí Yétúndé, mo fẹ́ sọ kọ́kọ́ fún yín. Ṣẹ́rí, time tá a wà yìí. Just cross your hand. Kẹ wá fọwọ́ bùkẹ́, kẹ máa wòran. Àwọn náà ni o. Ara popcorn. Jọ̀rọ̀ mi yé yín. Ẹ fi owó dìtẹ̀ báyìí. Ẹ máa wò ó. Tí wọ́n bá dẹ̀ rí àdúrẹ́rù sí. Jerry, lórí flat cap yìí, mo notice nǹkan kankan yìí pé ẹ̀yin tẹ́ bá ń ṣe òtítọ́, wọ́n máa ń attack yín. Wọn ò kí ń fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Wọn ò kí ń fẹ́ kẹ́ ẹ sọ opinion yín jáde rárá. Àfi ní títí wọn, ó máa ṣẹlẹ̀ yín lórí. It's not done. Wọ́n ní pé ká fi ọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Wọ́n ní olórí tó bá fẹ́ tún ìlú ṣe, ó máa gba ìmọ̀ràn àwọn ọmọ lẹ́yìn rẹ̀. Á wá jókòó, á digest ẹ̀. Àwọn ò fẹ́ o. Ẹ má jẹ́ tàn yín, gbogbo àwọn pípù yìí, èmi ni Fálànà ni o, èmi ni San ni o. Wọ́n láwọn clerk tí wọ́n máa ń send sí orí platform láti jẹ́ pé kí wọ́n lọ máa gbọ́ gbogbo nǹkan tó ń kálukú sọ. Kí wọ́n dẹ̀ lọ máa feed wọn back pé sà nǹkan báyìí. Báládé yẹn gbà tó ń ṣiṣẹ́ nǹkan tó ṣe nìyẹn. Èyí tó yẹ kí ẹni tó pọlọ ẹ̀ tó bá tó ṣe rí kéèsì tẹ́ ìrora tí wọ́n ń fojú wò yìí tí wọ́n wò pé kinní kan tí action bá tẹ̀lé kéèsì yìí ẹ má jẹ́ kí n sọ negative things o. Àbá sọ negative ló. Bá sọ negative o. Torí pé màmí Mọ́mí Yétúndé Awólọ́wọ̀ kú wọ́n assassinate ẹ̀ nínú ilé. Àmọ́ àgbọ̀n kankan lórí ẹ̀ díẹ̀ níyì ó dẹ̀ mọ àwọn tó ṣiṣẹ́ yẹn. Wọ́n mọ̀ ọ́ dèní eléyìí yìí ò ṣiṣẹ́ kankan lé lórí. Awólọ́wọ̀ kẹ̀ Bọ́lá Ìgè ló fẹ́ sọ. Bọ́lá Ìgè sorry Bọ́lá Ìgè wọ́n assassinate n'Íbàdàn. Wọ́n dẹ̀ mọ àwọn tó ṣiṣẹ́ yẹn wọn ò jẹ́ ṣe kéèsì yẹn ó dẹ̀ die down. Màmí ẹ ṣáájú wa dáyé ẹ tó mi bí lọ́mọ. Bóyá ọmọ yín gan ni màá tiẹ̀ jẹ́. Ẹ jẹ́ kí n tún wá sọ kéèsì kan fún yín. Kéèsì Aláàfin Ọ̀yọ́. Òun àti close friend ẹ̀ tí wọ́n da acid lé lórí. Ẹ tó wà ní in charge kéèsì yẹn lọ́dún yẹn lọ. Ó jẹ́ bíi tenant dáàdi wa. Àwọn méjì ni. Wọ́n fẹ́ lọ arrest Aláàfin lọ́dún náà. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n máa pè látòkè màní ìpẹ́ ẹ̀yin ọlọ́pàá ẹ máa lọ lé yín kò sí nǹkan kan ẹ fi sílẹ̀ a máa yanjú ẹ̀. That case máa yẹn tó jẹ́ tenant wa lọ́dún náà tó jẹ́ investigation lọ́dún náà ó rẹ́kọ̀dù gbogbo nǹkan tí wọ́n sọ látòkè àti ẹnu Aláàfin ó rẹ́kọ̀dù ẹ̀ sílẹ̀. Ìgbà tó wà bẹ́ẹ̀ ni mo sọ fún yín ìgbà tó wà àti Aláàfin tó kú yẹn bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí mi kéré lọ́dún yẹn o. Máa ta dẹ̀ sọ yìí tẹ́nẹ̀ǹtì wa ni ó gbalé ní ọwọ́ dádì wa.
ìbínú yẹn ó ní partner rẹ̀ fi resign tó dẹ̀ travel out ó ní Nàìjíríà ò lè dá mọ́. Imagine that. Ó ní Nàìjíríà ò lè dá mọ́. Wọ́n pè látòkè. Wọ́n pè ní àtòkè. Mo fi orúkọ bo president tí ń bẹ ní ọdún náà mo fi bò láṣìírí. Àwọn bàbá wa náà ló wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni ẹ ṣáà fàrọ̀ ògùn ẹ̀yin náà lẹni ká fọwọ́ lẹ́rọ̀ kára pọ̀. Mọ́tò jókè iṣẹ́ wá rí ibi tí kèsì wa ń lọ yìí ẹ jẹ́ wá fọwọ́ bu ẹ̀kẹ́ ẹ máa wo ibi fíìmù ṣẹ́rí fíìmù season fíìmù ni o prison break ni o àní wò tán o. Ogun gan Mọ́mì Jókè fíìmù tó gùn gan tó jẹ́ pé a lè wò tán ni. Ṣé wá rí ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi tẹ̀ ń bẹ ní orí platform Mọ́mì Jókè ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba mo fẹ́ jẹ́ ká lọ ní sùúrù la fi ń pàkútù pẹ̀lẹ́ ẹ jọ̀ọ́ gbogbo bí kíbi tá a bá wọ̀ gbogbo platform tá a bá wọ̀ ẹ̀yẹ ṣàjẹ́ ẹ jẹ́ ká silent ká máa wòran ká dẹ̀ máa pick point tá a bá fẹ́ lò ká máa pick ẹ̀ dání. Ṣé rí kéèsì kan ṣẹlẹ̀ lọ́dún kan ìyá yẹn tíṣà ni ọkọ àwọn tó ń gba kọ̀ǹtrátọ̀ ni ṣé àmọ́ pé àwọn tó máa ń gba kọ̀ǹtrátọ̀ yẹn wọ́n máa ń ṣe ṣìnà gan because the more bí wọ́n bá ṣe ń rí owó ó làwọn obìnrin máa ṣúgbà wọn. Bẹ́ẹ̀ ni màámi ó ṣàfún ọmọ kékeré kan lóyún ìgbà tó fún lóyún lọ́dún náà gọ́vnà tó wà ń bẹ̀ ó ti bìlífù pé ó máa wọlé second term kò wọlé gbogbo ẹ̀ ṣàṣe kí ni ó ṣàdáì down kò sí kankan mọ́ kò sówó mọ́ ìyàwó young lady kò rí owó fly kò rówó ṣe kíní kankan mọ́ ìyàwó wá gbé ọmọ méjì tó ti bí ó wá lọ gbé fún ìyálé wípé tó bá wù ẹ́ sún wọ́n jẹ o tó bá wù ẹ́ lọ dà wọ́n sódò o òun ń kọ̀ǹtínú pẹ̀lú láìfò òun o. Kò sówó mọ́. Bẹ́ẹ̀ ni kò sówó mọ́ ìyá yẹn wá wò pé báwo lèèyàn ṣe ń ṣe báyìí ó dẹ̀ lọ ìgbà tó kọ́ dé ìyá jókòó ìgbà tí ìyá jókòó ìyá pé ọkọ ẹ̀ pé baálé mi ìyàwó ẹ̀ ó kó àwọn ọmọ wa o báwo la ṣe fẹ́ ṣe o. Mọ́mì Yétúndé ìyálé ló máa ń tọ́jú àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ ni ìyàwó ti rìn lọ kò sí ẹ̀ bójú wẹ̀yìn tó fi tọ́ àwọn ọmọ yìí dé yunifásitì. Ṣé wàá rí ìgbà tí ibi tí mo máa mú point bọ̀ nìyí o ìgbà tí àwọn ọmọ yẹn wá dàgbà ìyá yìí náà ló èyí obìnrin ibi tó ti lọ sáf ó ṣàbá bàbá olówó kan ṣiṣẹ́ ọmọ bàbá olówó ṣàní pé òun fẹ́ ó ṣàjọ travel out ṣọ́rọ̀ mi yé yín ọmọ yẹn wá fẹ́ ṣe wedding ó wá wálé pẹ̀lú ọkọ tí wọ́n jọ múra wọn láti Nàìjíríà wọ́n jọ wálé. Àwọn ibi tí mo fẹ́ bọ́rọ̀ bọ̀ nìyí o nípa ọ̀rọ̀ ó ṣe family ìgbà tó kó àwọn ọmọ dálẹ̀ family ò mọ ìtí ìyálé yẹn go through àtọ̀tọ̀ o. Ìyá wọn gan máa yọjú ìyá olóògùn kú máa yọjú. Ó bá yọjú dé ìgbà tí ìyá yọjú dé ibi tí point ń bẹ nìyẹn o ìgbà tí ìyá yọjú dé wọ́n pe gbogbo family jọ wọ́n jókòó ọmọ yẹn náà jókòó síbẹ̀ ṣùgbọ́n wọ́n tẹ̀ tọ́mọ yẹn ṣe ni pé kò jẹ́ kọ́kọ́ rẹ̀ jókòó síbẹ̀ ó ní kọ́kọ́ òun máa wà wípé family meeting ni ṣé mọ̀ pé àwọn ọmọ yẹn ò dáyà wọn mọ̀ wọn ò mọ̀yá wọn wọ́n kéré èyí ọkùnrin bébì ló wà tó fi gbé jù sílẹ̀ èyí ọkùnrin yẹn náà wálé láti Canada pẹ̀lú white tó fẹ́ ó jókòó nígbà tí wọ́n wá jókòó wọ́n wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ológbó òpònú kọ́ ní òjò ọ̀rọ̀ náà àwọn ọmọ yìí wọ́n ti mature ìgbà tí wọ́n sọ̀rọ̀
wọ́n sọ̀rọ̀ dálẹ̀ ẹni kí ni point tọmọbìnrin yẹn kọ́kọ́ sọ fún ó ní pé tó bá lè sọ one reason tó fi kó àwọn dà sílẹ̀ tó fi lọ nígbà yẹn. That's right. Ìyá yẹn kò rí reason sọ o. Kò lè sọ kọ́kọ́ ó ń ká lòlò. Ọmọkùnrin yẹn wá sọ fún ìyá wọn yìí pé ọdún kan wà tó jẹ́ yìí pé òjò rọ̀ àgbàrá ń ṣàn. Ìyá yẹn dẹ̀ kó ọmọ 3 dání. Ọmọ ìyá yẹn òun àtẹ̀gbọ́n òun ó já wọn 3. Ẹni kí ni ìyáálé ṣe? Kàkà kí ìyáálé kó pọn ọmọ ẹ̀. Ọmọ ìyàwó rẹ̀ ló kọ́kọ́ pọ̀n sẹ́yìn èyí ọkùnrin yẹn. Ó wá gbé èyí obìnrin yẹn ó gbé sáyà. Ìyẹn ọmọ ìyàwó rẹ̀ làwọn méjèèjì ó wá fa títí ẹ̀ gangan. Ó wá fà sọ́wọ́. Ọmọkùnrin yẹn wá ní pé tí omi bá ru ọmọkùnrin ẹ̀ lọ́kọ́. Tó fi dáàbò bò wọ́n nígbà yẹn. Ìyá mi nìyẹn. Bẹ́ẹ̀ ni ó ní mò ń sọ fún yín. Story ẹ̀ ni mò ń sọ ibi tí story yẹn lọ ó ní mò ń sọ fún yín yẹn. So àwọn ọmọ yẹn wá ní sódà tó ìyá yìí ò lè jókòó níbi wẹ́ẹ́dì àwọn. Ó parí ló bá tán. Kó má tẹ̀ rò ó pé òun á fín ọlá àwọn àbí owó àwọn òun á tẹ̀sí ẹ̀. Àwọn ọmọ ẹ̀ yarí o wọ́n yarí to the extent yìí pé wọ́n cut off wedding yẹn. Wọ́n dẹ̀ lọ ṣe court wedding ní US. Ó ní tó bá jẹ́ pé torí nǹkan tó fi padà wá nìyẹn kò ṣeé ṣe ibẹ̀ ni ọ̀rọ̀ Mohbad. Àbí àwọn yẹn ti ń báyà wọn sọ̀rọ̀ lẹ́yìn bàbá wọn. Ibẹ̀ ni ọ̀rọ̀ Mohbad. Wọ́n ti jẹ́ kí bàbá wọn pe àwọn jókòó. Wọ́n ò jẹ́ kí wọ́n ti lọ ṣe fún ìyá wọn tí ó kó wọn dàálẹ̀ tí ó tọ́ wọn. Bẹ́ẹ̀ni ó ní ọ̀rọ̀ Mohbad àti àwọn àbúrò ẹ̀. Ṣebí ilé ọkọ kan níyá Mohbad wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó dẹ̀ tún fi ọkọ yẹn náà sílẹ̀. Tó tún padà sílé ọmọ ẹ̀. And shame for her kí ọ̀rẹ́ ọmọ rẹ̀ máa sọ pé òun rò pọ̀ ọmọ ọ̀dọ̀ ni ìyá ọ̀rẹ́ òun bó ṣe rírí ṣe. Màámi bó ṣe rírí ṣe. Queen ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ìtàn tó sọ yìí ìtàn tó jẹ́ pé ó mú ọgbọ́n dání gidi. Ká ní ṣe ni àwọn Mohbad àtàgbẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n jẹ́ pé ìyá Mohbad wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá wọn láti rí wọn ni. Tí wọ́n jọ realize mistake tó ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti rí wọn ni tí ò ń ṣe pé àwọn kan tiẹ̀ ti lọ ń ṣe fún ìyá wọn lẹ́yìn tí bàbá wọn bẹ́ẹ̀ ọ̀rọ̀ yẹn ò ní rí báyìí. Kò ní rí bẹ́ẹ̀ o. Màámi kò ní rí bẹ́ẹ̀ o. Kò ní rí bẹ́ẹ̀ o. It is well. Ṣé wá rí bàbá àwọn ọmọ tá a wá tún sọ yìí àti ìyáálé wọ́n bẹ àwọn ọmọ yẹn tì. Ó ní láyé kò sí nǹkan tó fẹ́ jọ́sẹ̀. Bàbá tó wá sọ yìí pé ṣe mọ̀ pé pásítọ̀ máa ń jókòó tí wọ́n bá fẹ́ parí ìjà àwọn ọmọ. Pásítọ̀ yẹn wá sọ yìí pé ṣó mọ̀ pé gìgísẹ̀ rẹ̀ ó ní ọ̀run ìyá rẹ̀ nǹkan ọkọ̀. Ó ní ṣùgbọ́n kí pásítọ̀ dájọ́ ìyá tó kọ́ mọ́lẹ̀ tó lọ tí ò bẹ̀rù wọn. Ọmọ yẹn máa yẹ o bóyá kò ní. Lọ́mọ bóyá ó máa yẹ o àbí kò ní yè. Ó wá sọ kọ́kọ́ kan ọmọ yẹn tún wá sọ pọ́ìntì kan ẹ wò kéèsì tí mo rọra ń sọ wẹ́rẹ́ yìí kì í ṣe kéèsì kékeré o. Ọmọ yẹn wá tún sọ kọ́kọ́ kan wípé táwọn bá kéré ìgbà táwọn kéré táwọn bá fẹ́ jẹun papọ̀ táwọn bá fẹ́ jẹun ṣe rí kinní yẹn tún wà most important láàrin ọmọ bàbá àbí ọmọ ìyá sí ìyá kí wọ́n máa jẹun papọ̀ ní àwọn kọ̀ọ̀kan náà. Ó máa ń jẹ́ kí ìfẹ́ kó wà láàrin wọn. Ṣé rí àwọn ọmọ ìyáálé àti àwọn ọmọ tá à ń sọ yìí ẹ lè sọ yí pé
ìgbà tí ìyá yẹn ń ṣe 60 years birthday wọ́n ra mọ́tò fún ìyá yẹn. Ìyá ẹni kí ni statement tí ìyá yẹn sọ? Ìyá yẹn ní kí n tún ti mọ̀ kí n tún ṣe dáadáa jù báyìí lọ sáwọn ọmọ ẹ̀. Ó try, ìyá yẹn try. Ó try débi wípé kò jẹ́ káwọn ará àdúgbò gan kò jáde lẹ́nu ẹ̀ rí wípé wọn ò ṣe àwọn ọmọ òun. Wọ́n máa ń fi wọ́n bú ni pé but yóò ṣe family planning ní ọmọ 7 tán. Báwo lẹ ṣe fẹ́ tọ́ wọn? Yóò ní Ọlọ́run bá mi tọ́ wọn. Kò ní sọ pé àwọn ọmọ ìyàwó òun ni o. Wọ́n ò ṣe ọmọ òun o. Rárá o, kò ní sọ bẹ́ẹ̀.